no get rubber na im lose rọ́bà tó fi ń gbọ́n epo ọ̀rọ̀ yìí gangan ni iná ọmọ rárá iná ajónirun ló ká mọ́ arábìnrin àti àwọn yòókù tọ́jọ́ ń gbọ́n epo níbi tí táǹkà ti dànù ọ̀rọ̀ yìí ló ká mọ́ lẹ́nu gbogbo wọn pátápátá náná jóná kéegun wọn jóná dèérú wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n tún ti rí ikú wọn lẹ́sẹ̀ ògbèjì níbi tí táǹkà ti dànù tán sì ń gbọ́n epo wọn ní Benin Auchi Road ní Ẹdó gangan ló ti ṣẹlẹ̀ o. ṣùgbọ́n ẹ tún wá wo àwọn ọlọ́kadà tán ń lọ tán ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dì lágbègbè ibẹ̀ mú ní àwọn ọmọ Nàìjíríà gan ò ká ẹ̀mí ara wọn sí wọn mọ̀ tún mọ̀ pé ẹ̀mí ò pé méjì ẹ̀mí ò láàrọ̀ kò ní spare táyà kò ní kí ló ẹ mọ̀ ara wọn ọlọ́kadà ní ìsìn tó fẹ́ kọjá nínú náà lérò ni tó ti gbàgbé wípé epo wà nínú táǹkà ọ̀kadà ọ̀hún irú náà sì ń jó báyẹn sì move ní ẹ̀ sí ẹ mọ̀ pé kò dìgbà téèyàn bá súnmọ́ ọrùn náà kó tó mú èèyàn lọ́mọdé àríjàmbá náà ìmọ̀ kọrin láì ò ní ìdí láti invite ẹ̀ àwọn èèyàn tó ń gbọ́n epo ládùúrú bí ikú ṣe ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Nàìjíríà wọ́n tó ń fẹ̀mí ara wọn wéwu tó bá wá yá á ní ìjọba ò ní kò mọ iye ẹ̀mí àwọn ọmọ aráàlú sáwọn ọmọ aráàlú gan mọ iye ẹ̀mí ara wọn báyìí. At the express road opposite NNPC filling station here in Auchi, as you can see, the city is in standstill. It's a black Wednesday for Auchi. You can see people are stopped. Ládùúrú bí iná ìjàmbá náà ṣe máa ń ṣẹlẹ̀ tí ròyìn máa ń gbé àwọn èèyàn sí wọ́n sì tún lọ́ọ́ máa ń gbọ́n epo. Ó dà Ọlọ́run ó kúkú fòfò rẹ̀ mí fún àwọn tó bá ìṣẹ̀lẹ̀ yìí ló bá sì já wọn kan náà ní èmi ò tiẹ̀ believe pé èèyàn kankan ni àfọwọ́fà lélẹ́yìí. Ẹ já wá dé Èkó níbi tí wọ́n ní ìwọ́de tún ti tẹ̀síwájú mo ní ṣé bí NSC àti ìjọba wọn ti fẹnu kò wọ́n ní kán dúró di ọdún tí ń bọ̀ January sòrẹ́ lóhùn ò gbà owó náà ti invite òun náà òun sì gbọ́dọ̀ sọ̀rọ̀ lábárí níbi tí ti ń nawọ́ sáwọn ọlọ́pàá bóyá yẹ̀yẹ̀ ní bọ́n ṣe bóyá wàdà ni kò yẹ a. I don't tell you, you wanna behave yourself today. Let them behave. Yes, sir. Police, we no go do Christmas. Una no go do Christmas, police. You know ever see police go do Christmas? Una no go do Christmas, police. Una no go do Christmas. Police go do Christmas. We no go do Christmas. We are here. Police go do Christmas. Christmas with this now. If you go Christmas, una no go feel what now. No go Christmas with this. I'm telling you. How is everything? Well done. Ó rà yá jẹ́ káwa náà tẹ̀ iwájú so rẹ tí kò lọ́dọ̀ wọn kí là ń dúró ṣe mọ́ ẹ jẹ́ wá fún yín ní update irọ́ ẹ jẹ́ sọ dínú àkójọpọ̀ ìròyìn ká lè fẹ́ lójú torí fọ́nrán tẹ̀ ń wò yìí ó fẹ́ tó bíi 3 minutes ẹ jẹ́ adínú àkójọpọ̀ ìròyìn ṣùgbọ́n lọ́rọ̀ kan confirmation wípé wọ́n ti fi àwọn ọmọ ológun 11 àti aircraft tán múlẹ̀ ní Wagadugu ní Burkina Faso wọ́n ti fi wọ́n lẹ̀ bó náà ṣe wá rìlíìsì wọn gbogbo ẹ̀ náà là ń mú bọ̀ lónìí nínú àkójọpọ̀ ìròyìn ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Ní báyìí ẹja fi fọ́nrán ìhàn yín arákùnrin ló mọ̀ ṣe bẹ̀bẹ̀ tẹ́ ẹ bá ń gbọ́ akíkanjú ọkùnrin 7 àbí 9 ní 7 àtààbọ̀ ọkùnrin 9 ní ẹja lọkùnrin 9 fún torí n tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin pẹ̀lú ọjọ́ náà máa fi sápò ń bẹ́ẹ̀. ṣùgbọ́n arákùnrin dúró ti rí ó ṣe bí ọkùnrin wọn lárábìnrin kan lórí tọmọ ń mú omi kọ́kọ́ jáde ó ní ìbí ti dé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn lójú títì gbangba báyìí ni arábìnrin bímọ sí o ọkùnrin yìí ló sì gbẹ̀bí rẹ̀. Mo wá rántí gbà táwọn mọ̀mọ́ wa tí ọmọ bá mú ẹlòmíì láàrin ìjà báyìí àwọn mọ̀mọ́ ó sì tẹ aṣọ lẹ̀ wọ́n yípo yíká wọ́n dò yíká táwọn èèyàn ò ní rí wọ́n sì gbẹ̀bí ẹ̀. táwa náà bá ní àlówó tá a fún ọ ṣùgbọ́n a gbé oríyìn fún arákùnrin ó ṣe bẹ̀bẹ̀ ní pariwo ẹran lọ́wọ́ àwọn èèyàn ń lọ wọ́n ń bọ̀ ó ní wọn ti ẹ̀wọ̀dọ̀ arábìnrin oníkálukú kọjú mọ́ ibi tí ń lọ ẹ̀mọ̀ Èkó nù ṣùgbọ́n òun náà ti kọ́kọ́ fẹ́ máa ń lọ òun kọ́kọ́ lòun tún padà yóò fẹ́ tó ẹ̀mẹ́fà tó ń pòyì ó nígbà tí òun wá fẹ́ make up mind ń pé òun ò lè ṣe léyìí ó ní ni arábìnrin yẹn wá wojú òun ló wá rawọ́ ẹ̀bẹ̀ sóhun ó ní kóun tó pẹ́yìn dà báyìí ó lóun rí tí omi dà lára rẹ̀. ó ní làwọn èèyàn bá pẹ́lé àwọn lórí níbi tóun ti bẹ̀rẹ̀ tí òun ò tiẹ̀ ti jú ọkùnrin lóhun ó ní àwọn tóun pè tẹ́lẹ̀ pé kán wá ràn lọ́wọ́ ó náà ti yọ kámẹ́rà jáde ó náà wọ́n sì yí àwọn ká bí ọgbà wọ́n sì bẹ̀rẹ̀ sí fídíò lòun á wò pé bí ṣé bí Nàìjíríà ṣe dárí. ó ní níṣẹ́jú náà ni ambulance
aládàáni ti kọ́kọ́ kọjá, ẹlẹ́ẹ̀kejì náà aládàáni ó kọjá wọn ti ẹ̀ wọ̀dọ̀ àwọn, ẹlẹ́ẹ̀kẹta jẹ́ ti gọ́ọ̀mẹ̀ntì ó ní wọn wọ̀dọ̀ àwọn lòun wá wòkè òun wọlẹ̀ pé ọmọ yìí ò lè kú ìyá rẹ̀ náà ò sì ní gbẹ́mìí mi ló ń bá wọnú pọ́ọ̀sì ẹ̀ ń rí pé kò sí nǹkan kan nínú pọ́ọ̀sì ẹ̀ ló ń bá tọwọ́ bàpò ló ń bá bẹ èèyàn kan wípé kó jọ kó bóun ra Sprite nǹkan mímu kó sì bóun ra ọtí onírọ́bà pẹlẹbẹ kóun lè fi fọwọ́ òun lọ́bẹ kan lápò mọ̀bí tó ti rọ́bẹ ò bóyá ọmọbìnrin rìn ní bóyá ó sá lọ́bẹ kan lápò ó ní ló ń bá fi fọ̀ ṣe mọ̀ pé wọ́n máa ń fi ọtí fọ̀ láti jẹ́ kó mọ dáadáa bí ìgbà téèyàn bá fi sanitizer ó ní ló ń bá kànràn mọ́ṣẹ́ ló ń bá gbé ìtàn sẹ́gbẹ̀ẹ́gbẹ̀ ló ń bá rí nǹkan kan bí irun òun rí pórí ọmọ nì ló ń bá gbọ́wọ́ sí i ó níbi tí wàhálà ti sọnù ló ń bá fíìlì pé ẹsẹ̀ nǹkan kan yí ẹsẹ̀ mọ́ ọrùn mo nírú ọmọ wo náà wọ́n pè bẹ́ẹ̀ olúgbòdì àbí ẹ mọ̀ bá ń wá ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn èèyàn náà tún ràn lọ́wọ́ nítorí lẹ́yìn ìgbà táwọn abiyamọ rí wọn lè gbójú kò ń bẹ̀. bẹ́ẹ̀ náà ló ní lápá kejì òun tún ń fọwọ́ kan ọwọ́ ọmọ yẹn kékeré báyìí ó ní sùnmọ́ kóun tó bẹ̀rẹ̀ òun gbé ẹnu sí etí ìyá wípé ò ní kú o ìwọ àtọmọ rẹ ó ní kó push ó ní gbòó yá kò tiẹ̀ lè push mọ́ mo rárábìnrin náà báyìí ó ti lọ lórí ilẹ̀ lẹ̀ ó ní kò lè gbin ó ní gbòó yá òun ṣàrọra fà ọmọ yẹn jáde ó lọ́mọ yẹn ọwọ́ kan lọ́mọ yẹn jáde ìyá ti wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run kó tó di páwọn abiyamọ yòókù náà wá hẹ́pù. ṣùgbọ́n ó nígbà tí ọmọ fi jáde ó ní ọmọ ti pajúdà ó ló ti pink pé òun wò pé gbogbo wàhálà òun lórí àti ṣèfù ọmọ yìí ṣé ìyá rẹ̀ sì mí ìkan ó sáyè nù wọn ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àwọn méjèèjì yé o. ó ní bí ọmọ tuntun yìí bó ṣe ká ọwọ́ méjèèjì ṣàyà rèé ó ní ẹsẹ̀ kan ó wáá gbé ti ọwọ́ bí ṣe ń ṣe inú fídíò yìí náà ni ó ní umbilical cord olúbi ọmọ ó wáá yí gbogbo ẹ̀ ó wé lọ́rùn mọ́ ọwọ́ òun á wò pé bóun lòun ó sì separate kìíní. ṣùgbọ́n wọ́n ń jọ bí ẹni pé arákùnrin gan ní experience nípa ètò ìlera torí ọ̀bẹ tó lóun mú jáde yẹn ó ń jọ bí ẹni pé ọ̀bẹ tán máa ń lò lọ́sibítù ni ó ní nígbà tóun wá rí i pé ọmọ yìí ti pink ó ní lòun wá ṣe compression bí ẹ̀mẹjọ ọwọ́ méjì ìka méjì báyìí lòun fi tẹ̀ níbi àyà ó ní gbòòyà òun gbẹ́nu sí lẹ́nu òun fẹ́nu kò lẹ́nu òun fún atẹ́gùn sí lẹ́nu òun mú imú rẹ̀ òun tẹ̀ òun ṣàṣe gbogbo tó mọ̀ alákọ̀ọ́kọ́ kò lọ ẹlẹ́ẹ̀kejì ó ní ìgbà tó dé lẹ́ẹ̀kẹjọ lọ́mọ ìṣẹ́ tó wá lajú ó wá rẹ́rìn sóhun ó láyọ̀ òun wá inú tèmi náà dùn. bóyá ẹni tí ó gba nàìjíríà náà ṣe bí yẹn ẹni bó mo tún mọ́rọ̀ lọ mo máa ń sọ pé wọn àti ìbí ẹni tí ó gba nàìjíríà là bóyá ẹni tí ó gba nàìjíríà náà ṣe bí òun olúwa ṣé o olùgbàlàdé. ẹ mọ yín mú ká ẹni mò ń ṣeré pàwàdà mi pọ̀ jù irú ibi tán bí ọmọ yẹn sí àti ipò tán fi bí ìkórìtà tán bí sí mírèkù ni ọlọ́run nílò ọmọ yẹn ni ọmọ ńlá ni irú ọmọ ẹlẹ́yà mọ̀ múra ọmọ bíbí ilẹ̀ mọ́rẹ̀ ìbímọ sáàrin jà ó dáa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ẹja kó bẹ́ẹ̀ ẹja wá dé ààfin ọba Ọọ̀ni of Ifẹ̀ níbi tá a gbọ́ pé wọ́n tún fi ẹlòmíì joyè mú níta ni wọ́n ní president mo ní olódòdẹ wọ́n ní sẹ́lẹ̀ ìjọ olódòdẹ lójú mi wọ́n ní president wọn ń Ghana mo ní oyè wo náà fi jẹ́ sóòdùà wà lẹ́yìn àbí Yorùbá ló wà lẹ́yìn rẹ̀ wọ́n lálábòsí ni mí. And so I was dispatched to come and keep him company. And so for several years I lived in Nigeria. I was in Lagos, I was in Offa, and I was even in Kano with our late brother Sharaf Balogun. May he rest in peace. And I was received very warmly, like family. wọ́n ní ṣe president Ghana náà rè eléyìí ti dọ̀ ọmọ Nàìjíríà tán o. ààrẹ Atáyétò Oòduà ló jẹ́ ń fẹ́ bóyá wá jẹ́ oyè tó ń fẹ́ yóò bọ́ọ̀dì sọ́yọ̀ yóò rè jẹ́ ààrẹ Atáyétò of Yorùbá ẹ sáàmọ̀ sí bó ṣe wù yín. àwa gan bẹ́ẹ̀ bá ṣe fẹ́ láti bá yín ṣe àmọ́ wò yín ràn ní ṣùgbọ́n gbogbo yín lẹ́bẹ̀rù yín bòde ẹ jẹ́ á kó ń bẹ́ jàre ẹ jẹ́ á wá dé orílẹ̀-èdè Brazil níbi tá a ti gbọ́ wọn ní eré kan tó ń pè ní replica Status of Liberty tó wà ní Amẹ́ríkà wọ́n náà ṣerú ẹ̀ náà ní Brazil wọ́n ní àfi bó ṣe wó lulẹ̀ lójijì mo ní sojoro ni mo ní séjìjà ni wọ́n lo wo ó bẹ́ǹdì náà ṣé bó ṣe bẹ́ǹdì tẹ́lẹ̀ rẹ̀ wò náà ní lọ́hùn ònù wàrà lẹ́lẹ̀ aṣáàdúpẹ́ wọn ní ó pa àyàn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ jẹ́ á kó ń bẹ́ o ẹ jẹ́ á wá fi fọ́nrán yìí ràn yín létí lórí ọ̀rọ̀ Yàyà Bello àti promise ìlérí tí
olórí àjọ EFCC ṣe fún wa lọ́jọ́ sí pé báwọn ò bá mú Yàyà Bello àwọn ò ní lójú oorun àwọn èèyàn wá rán wọn létí pé ṣé ẹ̀ tí ìtò mú Yàyà náà ni àbí Bello lẹ mú ẹ̀ tí mú Yàyà. Moral right to accuse anybody of corruption in Nigeria. I will resign. A sitting governor, because he knows he's going, move money directly from government to bring the change. Use it to pay the child school fee in advance. In advance. In dollars, yes. In dollars. $72,000. $720,000, sorry. $720,000 in advance. In that that he was going to leave government house. In a poor state like Kobe. And you want me to close my eyes to that? Under the guise of saying I'm being used. Used by who? At this stage of my life, used by who? By who? For crying out loud. I assumed office here. I didn't initiate the case. I inherited the case file. I called for the case file. I called for the report. And I said, look, there are issues here. Do you know on my own, I put a call across to him, which ordinarily I'm not supposed to do. Just to honor him as a governor, as a immediate past governor. Sir, there are issues. I've seen this case file. Can you just come? Let us clarify these issues. He said, sir, thank you, my brother. I know, but I can't come. There's one lady, I don't know what her name is, that she learned she had set, she has surrounded the EFCC with over 100 journalists, to come and embarrass him and intimidate him and all kind of stuff. I said, okay, if that is your fear, I'm going to pass you through my own gate, special man's gate. You will come to my floor. We will accord you that respect. I will invite my operatives. They will come and interrogate you or interview you in my own office. ẹ wo ìròyìn tá a ti gbọ́ tẹ́lẹ̀ rí ni akọni ká fi refresh brain ara wa ní kẹ́ẹ̀tún lè mọ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ Nàìjíríà. The fear of Natasha, mo gbọ́ wọn ní àǹtí Natasha ní bẹ̀rù ń gbà náà ń gbò jẹ́ wípé n tó ṣe fún Natasha náà láti Kogi tó rè gé títì ọlọ́dà bíi 3 sí 4 tí ò fẹ́ kí Natasha dé ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ nílùú rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí olórí àjọ EFCC wá sọ lẹ́yìn wọ́n ní atẹ́gùn ti fẹ́ ọ̀rọ̀ yín dà sátẹ́gùn gbé ọ̀rọ̀ yín lọ nì pé ní èèyàn kankan ò lò yín èèyàn kankan ò tì yín gbọ̀ngbọ̀n pé lẹ́yìn ẹ̀rí ti case file ẹ̀ ní àwọn ọmọ Nàìjíríà wa ni ó ṣeé ṣe kó jẹ́ wípé bọ́n náà bá pò lórí oyè tán ẹlòmíì ó tún yín ẹ̀rí ti case file ẹ̀ náà pé àìmọye irú wọn náà túlẹ̀ àbí àìmọye irú wọn náà ti bá ṣe kéèsì báyìí tán ti túlẹ̀ bóyá Yàyà ti ya mọ́ wọn lọ́wọ́ nù. Nàìjíríà ẹ ń bá wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀. Ìkànnù wọn náà tún rèé ẹ̀ mọ́ ó fẹ́ jọ Gumi yìí lògò dúdú àmẹ́sílẹ̀ ń wò yìí ló múra bíi sheik tí wọ́n bá ti fẹ́ ṣe rí wọ́n ní gbogbo ọgbọ́n tí ológbò ń dá tí ń ṣàlùwàlà ọgbọ́n àti kẹrànjẹ ni ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ó tún gọ̀ sí wọn lọ́wọ́ ẹjẹ́ àpò mẹ́jọ adélẹ́gbẹ̀ẹ́ aṣòfin ṣókíṣókí lọ́bẹ̀ ó gé tòní níbi tá a ti gbọ́ tán ní àṣírí ti tú ẹ wo ìròyìn tòní. Ìròyìn kan wà ń bẹ̀ òun gangan lóyin òun ní ice sugar ròyìn tòní níbi tí kan nú àwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ aṣòfin tó ti tú àṣírí lórí ọ̀rọ̀ tax. ẹ jẹ́ mọ̀ wípé ṣe ń bẹ́ speaker ẹ jẹ́ mọ̀ wípé wọ́n náà ti ṣéǹjì wọn ò sí ń bẹ̀ wọ́n náà ti ṣéǹjì gbogbo nǹkan fi approve tax nílé ìgbìmọ̀ asòfin tax tó lódò fẹ́ bẹ̀rẹ̀ ní 2026 bó ní gbogbo pépà tàn mú wá dọ́kúmẹ́ǹtì tàn present nílé ìgbìmọ̀ asòfin àti green chamber àti red chamber wọ́n náà ti ṣe ọ̀pàpà parada eléyìí tán ló ń ta ọ̀tọ̀ eléyìí tán approve ọ̀tọ̀. Tẹ́ ẹ bá gbọ́n tó wà nínú ẹ̀ àgbárakùnrin kan bọ̀ àwọn tó yeye wọn ṣàlàyé àwa náà ṣàtótónu díẹ̀ sí ẹ jẹ́ á fi ìpàdé sínú àkójọpọ̀ ìròyìn àfẹ́gbà táìmù yín l'Abala Lerefe. ọ̀rọ̀ ajé akọ̀wé ẹja lórílẹ̀‐èdè UK lọ́dọ̀ Kẹ́mi Badenoch níbi tó náà ti gbóhùn sókè lórí ọ̀rọ̀ àwọn jihadisi ó ní tó ṣẹlẹ̀ ní beach tán ti lọ wẹ̀ lọ́jọ́ sí tán ti pa àwọn èèyàn níbi táwọn Júù ti kóra jọpọ̀ tí wọ́n ń ṣe ọdún wọn. Ó ní ó kọjá kankan bá àwọn Kristẹni kẹ́dùn ó kọjá kankan bá àwọn Júù kẹ́dùn tàbí àwọn Australia. Ó ní káwọn gbégbèsè ó ní gbogbo àwọn jihadisi kàn fojú wọn gbolẹ̀. Ó ní gbogbo ìwà burúkú ìwà jàgídíjàgan ó ní kò sí ní ìbámu pẹ̀lú àṣà àti ìṣe àwọn ní Britain. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ èbó rẹ̀ ẹ lè máa ka àkọlé tàbí kẹ́ ẹ lọ sórí channel kẹ́ lọ gbé ìbò rẹ̀ gangan ó gùn jù báyìí lọ a kàn mú bí tá a nílò ń bẹ̀ ni. Ó náà ó protect àwọn Júù ó ní àwọn ó sì gbé òfin dìde ní inú ẹgbẹ́ conservative láti protect wọn. Ó làákò tí wàá tó báyìí láti lé gbogbo àwọn Islamic jihadists kúrò nílùú àwọn. Samu karban ko kuma na samu karban baki yan uwa abokanai makwabta
ó dáa jẹ́ fún yín ní rìjọ́ndà ilé lórí ìròyìn tá a mú wá fún yín lánàá update ẹ̀ lélẹ́yìí tí àwọn northern elders àwọn arẹwà gbogbo wọn náà lè ń wò yìí Professor Yusuf mò ń wò yìí Abba Baba Ahmed kọ́ ni mò ń wò yìí tí wọ́n ní wọ́n gbé kẹsẹ̀ lẹ́sẹ̀ wọ́n rìnrìn àjò lọ sọ́dọ̀ àjọ CAN àti Jama'atu Islamic nìkan wọ́n ṣàjọ ṣe mítìnì wọ́n náà ń wá àlàáfíà àwọn fẹ́ reconcile mú ní kílẹ̀ ń reconcile ó jẹ́ báńkì tó ti ń reconcile credit àti debit side pọ̀ mo ní rárá tẹ́ ẹ̀ bá tí ì mú ẹni tó ṣiṣẹ́ láabi tẹ́ ẹ̀ tí ì gbé ìdájọ́ lòdì sí wọn lọ́wọ́ mọ́ kìrìsìtẹ́nì nàìjíríà náà bá yarí wípé àwọn ò fọwọ́sẹ́lẹ̀ yìí o kí káànù ilẹ̀ haúsá mọ́ gbàbọ̀dé torí ti ilẹ̀ haúsá náà lọ́ọ́ bá ń tí káànù nàìjíríà lápapọ̀ bá sọ òun náà náà yẹn káwọn mọ́ gbọ́ lẹ́nu ti ilẹ̀ haúsá o pé kò tí ì tó àpò reconciliation wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ mú àwọn olùṣebí iná kan fìyà jẹ wọ́n ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe wá gbọ́ wọn ní olórí CAN náà lẹ́ haúsá wọn ni a ti gbé wọn wá dáadáa rí wọ́n ní wọn gbàbọ̀dé o wọ́n ní nǹkan sọ fún wọn náà ni wípé ẹ má wọ̀rí gbogbo ń tẹ́ wá ṣe àwọn ti gbọ́ àwọn ó fún àwọn tó ní àwọn lábọ̀ wípé ẹ̀ẹ́dìlé gbọ́ ẹ má wọ̀rí gbogbo ń tẹ́ bá fẹ́ reconcile náà ẹ kàn jẹ́ káwọn nàìjíríà mọ̀ wípé ẹ ti wá bá wọn o ṣùgbọ́n àwọn sọ fún yín pé àwọn ò dẹ́ kọta náà kàn tó jẹ yín lábọ̀ mo ló dáa bẹ́ẹ̀ kó sábọ̀ kankan tó fẹ́ jẹ́ wọn mọ́ nígbà tẹ́ wá rólùrànlọ́wọ́ tí ń ràn yín lọ́wọ́ ní ìsìn nígbà tẹ́ pariwo pọ́n fìyà jẹ yín náà ṣe wà ń wá reconciliation at this time ṣé bá ń halẹ̀ tẹ́lẹ̀ ni ebi Sàtáánì Sókótó gbogbo wọn ṣé bá ń halẹ̀ tẹ́lẹ̀ ni gbogbo wọn wá lè mọ ara wọ́ ẹ̀bẹ̀ ní ìsìn Gumi ńkọ́ sóun náà bẹ̀bẹ̀ só wà lára àwọn tí ń wá reconciliation kí lẹ̀ ń wá reconciliation fún ẹ̀ ń fapá kan ṣe negotiation pẹ̀lú àwọn ará bíi nínú igbó nínú jù ẹ̀ ń fapá kan ṣe reconciliation bíi so kán lè lọ sọ fún USA wípé ìjà ti parí kò sí jà mọ́ irọ́ o a ní kọrin òbélélè ìyá tó yìn ṣe ká wọlé irọ́ ẹ ṣeun ẹ padà US ò ní padà lórí ọ̀rọ̀ yìí. bẹ́ẹ̀ náà ni bàbá dénú àkójọpọ̀ ròyìn lónìí à ń gbé àwọn onímọ̀ bọ̀ wọ́n bá wa fẹ̀ lójú dáadáa ìgbésẹ̀ tí USA gbé lánàá bẹ́ẹ̀ náà ni chairman Nigerian Bar Association òun náà sọ̀rọ̀ lé lórí ẹ bá pàdé nínú àkójọpọ̀ ròyìn àfẹ́pẹ́ lábala lérèfé. Kódà ẹ jẹ́ sáré fi àwòrán yìí hàn yín compare and contrast please cite the difference. ẹnujọ́ mẹ́ta ni ìyàwó ààrẹ tí wọ́n gàùn sí máìkì tán ní orílẹ̀-èdè nàìjíríà àwọn proud of it pé àwọn ò tó mọ̀ ya kì í sàn gangan lápò wọn o wọ́n ń sàsọtẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè nàìjíríà tọkọ wọn jó lórí wípé nàìjíríà ò tó mọ̀ ya àwọn orílẹ̀-èdè míì ní owó bó tiẹ̀ jẹ́ pé wọ́n dárúkọ orílẹ̀-èdè tí nàìjíríà ò mọ̀ ya lówó ṣùgbọ́n sàdédé la gbọ́ tọkọ wọn tún wá gbé fáìlì kan lọ sílé ìgbìmọ̀ asòfin tán náà fẹ́ yáwó 2026 làyà bá ní déètì kí ni ìyàwó wọn sọ àsọtẹ́lẹ̀ mú ní 2026 náà ni wọ́n lásọtẹ́lẹ̀ ti conflict pẹ̀lú ìgbésí ọkọ wọn ò bọ́jẹ̀tì 2026 lẹ́fẹ́ yá owó lé lórí àmọ́ ṣe nǹkan ó pagídá rí gídá ẹ fẹ́ yáwó lé gbogbo bọ́jẹ̀tì ìṣúná nàìjíríà ẹ fẹ́ yáwó ni èsù ibo lẹ tí wàá fẹ́ mọ owó tẹ́ fẹ́ mọ yá àwọn èèyàn o wọn ló kọjá bẹ́ẹ̀. ìkànnì àwọn búrẹ́dà mi lórí ìkànnì náà ló sẹ́ndí ẹ̀sìn mi mo ní n ó lò n ó fìjọ́ rẹ̀ bọ̀dà Fábíò ẹ ṣeun o àbí fast bill ìkànnì ẹ̀sà ẹ ṣe yọ ìyẹn kò ní yẹ ẹ lẹ́ o wọ́n ní financial profession ni wọ́n ní kí n mọ yìrì ẹ̀ ó lẹ́jẹ́ kó ń bẹ́ ibẹ̀ láti wá arákùnrin kan tó ganu sí máìkì tó ní ètò òṣùná nàìjíríà ó ti di rádaràda. Nigeria's budget is a mess. Sadly, if you look at it, how can you project 40.8 trillion and then you're realizing just a quarter of that? Just a quarter. That's to tell you that your parameters were not rooted in reality, right? Even if you're making projections, I know we tend to be optimistic about the projections, about the parameters. And what they claim is that they want these government agencies, the revenue generating agencies, to try to up their game, to do better than before, to reach lofty heights. But consistently, it has shown not to work. And this one will be a call, it will be a wake-up call that it is not working. And I think in the 2026 budget, they tried to make some adjustments. If you look at in 2025, compared to 2024, they doubled the size of the budget. At least we can realize that the government is sobering up. They are realizing that all this, their optimism might not be what will give results. Because how can you project 40 trillion and you're realizing only 10 trillion? The difference is much. àyà ní kókúkú sọ wípé the difference is clear mo ní fídíò dídò 7up ní gẹ́gẹ́ ntarakùnrin gbìyànjú àti sọ léèbó náà ni wípé nínú 54 point kìíní kan trillion budget fún 2025 ó ní ó yẹ kan wọ́n làwọn máa wọ́n project
wọ́n forecast pé àwọn ò rí 40.8 trillion gẹ́gẹ́ bí revenue lórí revenue. Ó ní ṣùgbọ́n títí dìdáì ìjẹ́ December kí la wà iná ó ní ìlàrin ni wọ́n rí mú wọlé. Mo lọ́jọ́ wo la ààrẹ sì jáde tán sọ wípé wọ́n ti meet up gbogbo revenue non-oil revenue àwọn ti pawó wọlé pé káwọn sàbẹ́ àwọn kán mọ́ ronú ti Trump pé Trump ò lè dẹ́rù àwọn ẹ ti gbàgbé wọ́n sọ bẹ́ẹ̀ àṣé láàrin náà pa wọlé ó ní 10 point èmi kàn mú sọ bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu rẹ̀ ó ní nínú wọ́n bí ìgbà tán bá pín ọsàn sí mẹ́rin ìkànnú ẹ̀ náà ti pa wọlé ẹ sì lẹ́nu mọ́ Trump ẹ wá wo bí tí Trump bá yín dé ní ìsìn Trump tẹ lẹ́nu mọ́ lọ́jọ́ sí pé kán mọ́ dá lóhùn ṣé ẹ̀yin gan fúnra yín tẹ́ ẹ ní kán mọ́ dá lóhùn ṣé ẹ̀ dá lóhùn ní ìsìn ṣé ẹ rí Nàìjíríà ẹ lọ́mọdé kan fẹ́ tàn àwọn èèyàn pa ẹ́mbásì fẹ́ náà ni tó ń gan òun fẹ́ mú òótọ́ òun náà máa fẹ́ tán máa fi tàn pa. ó dáa ẹja fi ìròyìn eléyìí ṣe àìsí ṣúgà lórí Abala Lerefe ká tó wọnú àkójọpọ̀ ìròyìn lọ. wọ́n ní Ganduje sọ̀rọ̀ kan nígbà tó jẹ́ national chairman fún ẹgbẹ́ APC kó tó di pé wọ́n lé kó ń bẹ̀ lóòótọ́ ó sọ fún wa ó ní ẹ̀ẹ́tì wọn ní yọ̀ ń lẹ́nu ẹ̀ẹ́tì ń yọ̀ ń lẹ́nu ló tún lọ dá ẹgbẹ́ Hisbah lẹ́lẹ̀ nígbà tán lé ọkọ̀ ń bẹ̀ ni wọ́n sì tún fi ọjọ́ yìí ní aviation ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ló sọ̀rọ̀ kan tán wá ń dá lóhùn wọn náà ti rí èsì ọ̀rọ̀ rẹ̀ látijọ́ mú ló sì wá pẹ́ yín báyìí wọ́n ló sọ wípé kan orílẹ̀-èdè China wípé one party system ni wọ́n ń lò ń bẹ̀ ó sì work pé kí ló dé tán ń dún mọ̀ọ́rùmọ̀ olódòdẹ tán bá sọ wípé kò fẹ́ kí party yòókù work APC nìkan ló fẹ́ kó jẹ́ ń bẹ̀ kó máa jẹ gbogbo ẹ̀ lọ wípé kò sí ti fi ń ṣèyàn kan lọ sí China láwọn ẹ̀ wá rán létí wípé ó ti ẹ̀ dá China tó lọ náà òjìjẹ́ àwọn ń tẹ̀lé ọ lẹ́yìn wípé China also execute corrupt politicians and it works for them very well too pé bẹ́ẹ̀ bá ti ń ṣe compare and contrast ti China tàbí ìlú òyìnbó wọ́n ní ẹ máa ṣe comparison yín kó jiná kó délẹ̀ ẹ má kàn máa fi wé tó bá tẹ́ bá fẹ́ fi gbé ọ̀rọ̀ yín lẹ́yìn tàbí tẹ́ bá fẹ́ fi gbé ìgbésẹ̀ burúkú yín lẹ́yìn ẹ wà wá nǹkan kan single ẹ̀ mú jáde wọ́n ní ẹ máa dọ́ọ̀bù ẹ̀ wọ́n ní China náà wọ́n máa pa àwọn olóṣèlú tó ń kówó jẹ tó ń ba ayé jẹ́ ẹ̀sùn ìdájọ́ kú náà fún wọn téèyàn bá kówó jẹ tó jólóṣèlú tó yẹ kó fi owó òlù kó fi tún lù ṣe tó ń kó sápò bó ṣe kó dọ́là sápò lọ́jọ́ sí wọ́n ní tán bá ti lọ mú àwọn nǹkan tó fẹ́ fi gbé ọ̀rọ̀ wọn lẹ́yìn ní China kán máa mú ìdàkejì ẹ̀ náà mọ̀ mo ní yóò sì dáa fún ẹni tó bá ń fún ní salvage response yìí ó dùn mọ́ mi. ẹ fẹ́ sọ Nàìjíríà di one party political system ẹ wá lọ China ẹ wá lọ dáàmú irọ́ ẹ mú nǹkan mìíràn náà mọ̀ n tán ṣe fún àwọn politician àwọn tán fi lè rọ́ọ̀nù one party system láṣeyọrí ẹ̀yin náà ẹ rọ́ọ̀nù gbogbo ìyókù ẹ rọ́ọ̀nù ẹ̀ papọ̀ ẹ lè mọ́ exonerate ara yín tẹ́ ẹ bá kówó jẹ kí ẹ wá lẹ̀ tún fẹ́ rọ́ọ̀nù one party system kò ṣeé ṣe. Meanwhile nínú àkójọpọ̀ ròyìn lónìí ìwé tí bọ̀dá láyé kọ ó ti boomerang mọ́ lọ́wọ́ o níbi tó ti ń lọ́ǹchì ìwé yìí wọ́n sọ̀rọ̀ kò bá kún gbèsè láyé mo mọ̀ láìkí chairman this day newspaper yìí o àti bọ̀dá Ṣèyí Mákindé ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ á bọ̀dì sínú àkójọpọ̀ ròyìn ká mọ̀ pẹ̀mbí. Iṣẹ́ wa fúnlẹ̀ wá iṣẹ́ gidi iṣẹ́ akọ a ní iṣẹ́ ṣe gan lẹ̀ Yorùbá àbí ńlẹ̀ Oòduà ara iṣẹ́ tí mo ló wà nìyẹn ṣé ilẹ̀ Yorùbá ní kí n gbé àbílẹ̀ Oòduà. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ó ti kó bá wa ìgbàgbọ́ ta ni ó ti kó bá wa pé bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́ ṣé bá a ṣe wá bírú wa yìí la ṣe bírú àwọn àlùmọ̀jèrì kùnà àlùmọ̀jèrì ti wà nílẹ̀ Yorùbá in fact kì í ṣe ọmọ àlùmọ̀jèrì nìkan wọn bàbá wọn gan ti wà nílẹ̀ Yorùbá wọn ga ọ iṣẹ́ pọ̀ fún wa láti ṣe iṣẹ́ akọsìn ní lọ́tẹ̀ yìí tóra àti wòra wá ń ràn ju ẹni kọ́ délẹ̀ ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ stanza 2 náà
iṣẹ́ tún jẹ yóò ń bẹ̀. ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ń bò kò sí pínṣe ní báyìí kò sí ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa àlépa rẹ̀ nǹkan mi làwọn èèyàn ń lépa jojúmọ́ wọ́n ń jàjà èmi mo jù ọ lọ èmi mo tó yìí nú ẹgbẹ́ olómìnira gan wọ́n ń jà èmi mo ṣáájú rẹ dé èmi ni kinní kan èmi ló sọ̀rọ̀ sí báyìí bó ní ìṣọ̀kan ṣe wá fẹ́ wá èmi ò ní kò ní í sí jà Yorùbá ní ṣé bá a bá ń jà síbi kakú nì mo sì mọ́ sọ̀rọ̀ kan mo ní bá a bá ń jẹ ẹmọ́jà ajájà afọ́jú tó fọ́ lójú méjèèjì àtolójú kan ẹmọ́jà ajájà afọ́jú àtolójú kan ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára ọmọ Oòduà dìde wọ́n láwọn ò ní dìde nítorí ọmọ Oòduà náà ń ké sí nǹkan yan ńlẹ̀ Yorùbá abálájọ tá a sì lè fẹnu kù abálájọ tán ṣe ń ráàrin wá wọ̀ Fúlàní yìí ò tó nǹkan kan kò ságbára tán ni ẹ sì mọ́ gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ ń retí wípé ogun tó ṣẹlẹ̀ láàrin Yorùbá ogun gíríjì ogun kankan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn láàrin Yorùbá àti Fúlàní pé Yorùbá ló borí ìṣọ̀kan wà nígbà náà ni ò kì í sì ṣe ìṣọ̀kan tààràtààrà náà torí ká ní ìṣọ̀kan tààràtààrà wà ní wọn ní gba Ìlọrin wọn ní gbà wọn Yorùbá lọ́wọ́ rí bí Ṣeun Aníkúlápó wọn ní mọ̀ mú gbó ṣùgbọ́n eléyìí tó mú lọ́jọ́ tó sọ̀rọ̀ nípa Emir Ìlọrin igbó dáadáa ní igbó gidi ni igbó gidi ni ká ló mú gbó tán ló mọ̀ mú o eléyìí tó mú lọ́jọ́ tó sọ̀rọ̀ wípé kán dá Emir àwọn padà igbó gidi ló mú dá o àròyé mi ti ń pọ̀ jù mo rò láàárọ̀ yìí ibi tí mo ti ń ṣiṣẹ́ wípé ìwọ Ọlọ́run ṣàánú wa ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà yọ ọpẹ́ yọ nítorí sáà tá a wà àkó tá a wà gbogbo ẹ̀yin tẹ̀ ń bí mi pé kí ni next step náà ni pé ẹja sì mọ wòran wọn Ọlọ́run ló fún wa ràn wò Ọlọ́run ní ká fọwọ́ lẹ́ran báyìí ó ní mú wa lọ kì í ṣàwa ẹ mọ̀jà aṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ń jọ bẹ́ẹ̀ ni pé everybody relax ní ìsìn kì í ṣe relax àwọn òràn táìmù ran ni téèyàn ó bẹ̀lẹ̀ ń gọ wípé ọwọ́ ti ń dùn wọn Ọlọ́run ti ń gbèjà wa ọ̀tọ̀ ni kó o ṣàgídí oní ọ̀tọ̀ ni kọ́lọ́run lé ọ sẹ́yìn pé jẹ́ léwájú ogun rẹ̀ Ọlọ́run ló léwájú ogun mo fi mú yín lọ́kàn lé ni pé bó ni ó ṣe wá jẹ́ ẹ mọ́ rò bí ó ṣe jẹ́ o sẹ́yìn lẹ léwájú ni sẹ́yìn lẹ ń kó wa lọ ilẹ̀ òmìnira ni Sunday Igboho gan ó gbẹ́kẹ̀lé Ọlọ́run ni bẹ́ẹ̀ ni tọ́lọ́run ni ó fọkànbalẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á fọkànbalẹ̀ torí ẹ̀ làwa ṣe fayọ̀ kún bí nǹkan dédé joyè fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ayọ̀ làwọn ò fi gbà á mo sì ń tẹnu mọ́ yóò sì rí bẹ́ẹ̀ yóò sojú wa bẹ́ẹ̀ náà nítorí kò sí ní tí ayọ̀ ò lè ṣe béèyàn bá lọ wájú Ọlọ́run béèyàn méjì bá lọ wájú Ọlọ́run tí kan bá yọ̀ lọ tí ò béèrè nǹkan kan tó jẹ́ ó sì nídìí nǹkan inú ọkàn rẹ̀ ló wà ṣùgbọ́n kò lánàá béèrè nǹkan kan ṣùgbọ́n ayọ̀ ló bá déwájú Ọlọ́run tẹ́nì kejì náà tó ń béèrè tó ń ṣàròyé tó ń sunkún tó fi ìbànújẹ́ ọkàn torí ti ń là kọjá méjèèjì náà mẹ́jọ ń la nǹkan kọjá ṣùgbọ́n ó fi ìbànújẹ́ ọkàn ó gbé sójú owó ẹ̀mọ̀sán ó ń sunkún sọ́lọ́run lọ́rùn ń pariwo ìwọ Ọlọ́run tẹ́kùn ẹ mọ̀ jẹ́ ń tàn yàn méjèèjì lọ́lọ́run ó dá lóhùn ṣùgbọ́n priority láláyọ̀ nítorí wájú ẹni tẹ́ ń lọ ẹ̀ ayọ̀ ló kún bẹ́ẹ̀ ayọ̀ ló yí ká ojoojúmọ́ náà fi ń yìn bó o bá bẹ́kún débẹ̀ yóò dọ̀ lóhùn ṣùgbọ́n yóò kọ́kọ́ dá láyọ̀ lóhùn náà nítorí yóò kọ́kọ́ rí aláyọ̀ yóò kọ́kọ́ gbọ́ ohun ayọ̀ ni máa ń fojoojúmọ́ gbọ́ mi ò ní dẹ́lẹ́kún lóhùn o ṣùgbọ́n yóò kọ́kọ́ dá aláyọ̀ lóhùn náà ìwọ ńlá nǹkan kọjá ó sì tún fi ayọ̀ kọ́ tiẹ̀ ṣé mo láàlá nǹkan kọjá ni ẹ máa ń lọ ìrìn máa ń tètò ẹ ń bá pọ̀n lérìn àjò òmìnira yóò la nǹkan kọjá nǹkan ó là kọjá ṣùgbọ́n ní ó borí àádélẹ̀ ìlérí
ibà ròyìn náà ni ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn ayọ̀ mi kún èmi náà ni ibà múlùdùn yín bọ́lọ́run ṣe sẹ́nu o ibà tíngúmíọ̀ tíngúyù àmọ̀ tíngún ara wa ni àmọ̀ rinra wa ń gànígàní èmi náà ni ibà gbé wọn débẹ̀ ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé báyìí ni mo wá mú èèyàn pẹ̀kọ̀rọ̀ ṣùgbọ́n tí wọn náà bá ti kófìrí páwọn kan ò rìn sàn níwájú rẹ̀ wọ́n pé méjì wọ́n pé mẹ́ta ni wọn náà mọ̀ ṣe mistake rìn sàn níwájú wọn gbalé sí mọ́nà tán ládùúgbò mọ́nà tán ilé olókè méje ni orí gbalé sí kò wá kọ́ ọmọ bá gbalé sí mọ́níyà ni o àní gbalé sí mọ́níyà àní jìyà láti ọlọ́run Èdùmàrè mi náà ń pè ní ibọ̀ pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ò dáyà nu abala kọ́mẹ́sẹ̀ ṣàbẹ̀lẹ̀ yẹn lólùfẹ́ wa èmi náà ní ibọ̀ pàkà ọkọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sushi sìn ibà ẹlẹ́yà yín náà rèé ẹ̀mí ọ̀gá morogo lọ́wọ́ ẹlẹ́yà ó dá o ayọ̀ làwọn ọmọ bíbọ̀ tiẹ̀ gbogbo eléyìí tẹ́ ẹ bá pàdé tẹ́ ẹ fayọ̀ bá pàdé inú Abala Lerefe ayọ̀ ojú lójú fèrèsé ni ẹja àwọn tẹ́ra wa sí rẹpẹtẹ ṣùgbọ́n àkọ́kọ́ ju ibi tá à ń lọ náà juwé ẹlẹ́wọ̀n lé wa fújì náà ni ẹ mọ̀ sí mọ máìndì òyìnbó mi o yọ ọmọ tàṣé o èmi promise yín o yóò bá ní originality wa èèbó ni fanakula alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ti rìlíìsì àwọn ọmọ ogun yín o àwọn 11 tán múlẹ̀ ní Burkinafaso wọ́n ti pàpà rìlíìsì wọn a sì ti rí fọ́nrán ibi tí wọ́n ti rè bẹ̀bẹ̀ wọ́n ní diplomatic discussion ni bó ṣe lọ á fún yín gbọ́ akànyàn létí yín nítorí kò sí ròyìn púpọ̀ ń bẹ wọ́n sá ti rìlíìsì wọn ṣùgbọ́n àmú fọ́nrán rẹ̀ wá á ṣàtótónu díẹ̀ lé lórí bàbá tí wàá kó ń bẹ̀ tán á ń lọ ilé ìgbìmọ̀ asòfin kékeré ẹ wò nǹkan yan wọ́n ti gbá yín ọlọ́run ló lo arákùnrin kan fún yín àmọ́rọ̀ rẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ owó orí tó fẹ́ bẹ̀rẹ̀ 2026 wọ́n ní ọ̀tọ̀ ní tán buwọ́lù ilé ìgbìmọ̀ asòfin ọ̀tọ̀ ní tán gazette ní executive wọ́n ní ọ̀tọ̀ ni wọ́n buwọ́lù ilé ìgbìmọ̀ asòfin àṣírí ti tú arákùnrin kan náà àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Sókótó ló ti wá wọ́n lòun ló lọ Ministry of Information ló bá rèéra gazette ìjọba ló bá lọ sí péèjì chapter tí owó orí wà pèsè mọ́ ọ̀nà buwọ́lù owó orí jẹ́kùn tí ẹ̀wọ̀n táwọn buwọ́lù kò tó tún ta bóyá bẹ́ẹ̀ náà lórí àṣé ọ̀pàpá wọn ti paradà àṣé nǹkan mìíràn present àṣé dọ́kúmẹ́ǹtì pé méjì ìmí kan mú sọ bẹ́ẹ̀ o àmọ́rọ̀ rẹ̀ bọ́ o ló bá páláriwo pé wọ́n ti yan àwọn jẹ wọ́n fẹ́ gbá wọn ọ̀rọ̀ sí pọ̀ lórí ọ̀rọ̀ owó orí in fact mo gbọ́ wípé wọ́n ti mú lára àwọn bloggers Nàìjíríà wípé àwọn làwọn fẹ́ lò tán máa bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ owó orí ìkànnù wọn tán mú tí wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́ wọ́n jọ pé wọ́n sanwó fún wọn mi ò mọ̀ ó yẹ arákùnrin yẹn lẹ́nu pé ṣé tí ẹbẹ̀ ń lọ́wẹ̀ sí rèé kó wọn á parọ́ òun náà ti ṣe program lé lórí èmi náà wọn ò mú wá fún yín kẹ́ wá wò pé abálájọ tí Bíbélì ní òtítọ́ ní gbórílẹ̀-èdè lékè ibi tẹ́ ẹ bá ti fẹ́ lékè tàbí tẹ́ ẹ bá ti rí kọ́ńtírì tó lékè wọ́n lóòótọ́ ń bẹ ẹni sàn lóòótọ́ l'Amẹ́ríkà ṣé wọ́n lékè ìlú tó bá ti lékè Bíbélì ló sọ bẹ́ẹ̀ àwọn gómìnà yín àwọn aláṣẹ yín àwọn olórí yín pírẹsidó ni àwọn sàbẹ̀ wọn ebi lẹ́nu ọjọ́ mẹ́ta ìbọ̀lá láyé tẹ́lẹ̀ miss ṣebí lẹ́nu ọjọ́ mẹ́ta ìbọ̀dà láyé mọ́ náà wọ́n padà wá wọ́n lẹ́ àwọn dọ́pẹ́ mísì àwọn náà bá tún kọ̀wé yẹ wá kàwé àwọn mo ní bó àwọn ò ní karú ẹ̀ àṣírí tiwọn náà tú ibi tí wọ́n ti ń lọ́ǹchì ìwé wọ́n ṣe mistake pé Ṣèyí Mákindé wọ́n tún ṣe mistake pé chairman of this day ẹ mọ̀ pé Arise TV ló ní this day wọ́n tún ṣe mistake pé òun náà tẹ́ ẹ bá rí ọ̀rọ̀ tán sọ sí bọ̀dà láyé ẹ tí ì gbọ́ àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là ẹ̀rí pọ́ ń wọnú ara wọn ni a wà á tẹsẹ̀ kan láti bẹ̀ dé ọ̀dọ̀ rùbàdù lọ́dọ̀ NSA lórí ọ̀rọ̀ Kwara alọ́pdéètì fún yín wọn náà ti sọ̀rọ̀ wọ́n ní agbẹnusọ rùbàdù ń bẹ̀ ló sọ̀rọ̀ wípé òfin fààyè ẹ̀ lẹ̀ fáwọn wípé kàn rú àwọn cultural group mo ní sẹ́wọ́n náà fẹ́ jójó cultural fún yín ni jótà àwọn jógbà táwa kékeré pé àwa dé àwa máa tún dé àwa máa tún dé kí ni wọ́n bá ẹ gògòǹgò ọbẹ̀ ẹranko. mo ní ṣe ijó tí àwọn Miyett Allah jó dọ́dọ̀ yín rè tẹ́ fi kóbọn léèyàn lọ́wọ́ wọ́n láwọn láṣẹ láti kóbọn léèyàn lọ́wọ́. wọ́n ní torí kí ètò ààbò kó lè kógun já náà ni àlàyé wà lórí rẹ̀ wọ́n ti sọ̀rọ̀ kí náà sọ à ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kó mọ̀ tún di lọ́la kán mọ́ làwọn ò sọ bẹ́ẹ̀ mọ́ o
bàbá tí kò ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ bàbá ẹ̀dá onílé ọlá amúfíìmù wọn kan wá fún yín lánàá unreleased film níbi tí bàbá ti ké gbàjarè sọ́wọ́n ọmọ Nàìjíríà wọ́n ní kàn ràn àwọn lọ́wọ́ kán bá wọn dá sọ̀rọ̀ yìí wọ́n dárúkọ bàbá Adébóyè wípé kàn ràn àwọn lọ́wọ́ kán bá wọn fẹnu sí wọ́n dárúkọ ọba Ọ̀ní wípé wọ́n fẹ́ yan àwọn jẹ ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe project ti wá sọ̀rọ̀ wọ́n ní bàbá ò ní right lórí fíìmù yẹn mo ní bàbá tí gbogbo ayé mọ̀ wípé àwọn náà ṣe fíìmù Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ lẹ́ni wọn ní ráìtì kí ló bá dé mo náà ti fẹ́ yan bàbá ìjà ìyá ní ẹ fetí balẹ̀ gbọ́rọ̀ yìí ẹ mọ lọ́ọ̀ ọ̀gá mi pàápàá jùlọ lọ́ọ̀ tún yàtọ̀ sí lọ́ọ̀ ó ní nǹkan kan tó ń pè ní copyright law ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ èsì táwọn ilé iṣẹ́ ìfún wọn mo ní ṣe lóòótọ́ oṣù ọ̀ ìwọ ti gbọ́ ó lóun ti gbọ́ ó dà àyà fún wa lọ́kàn balẹ̀ ó ní ká gbọ́ ó ní wọn yan bàbá jẹ mo ní ó dà bàbá tí wàá kó mẹ́tàn federal government ní ajíṣẹ́ fún àwọn tí ń tagi tí ń lagi àwọn tó máa ń wọnú jù tán rè gégi pàápàá jùlọ mo gbọ́kàn Chinese kan náà pé kì í ṣe kùsà nìkan náà wọ́n wà Nàìjíríà wọ́n á máa gégi Nàìjíríà wọ́n ní kò sáàyè pé wọ́n ń gégi wọ́n ń export ẹ̀ mọ́ wọ́n ní throughout nationwide wọ́n náà ti báànù ẹ̀ wọ́n láwọn bọ́ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là lórí ọ̀rọ̀ ti Amẹ́ríkà tó gbé báànù lé Nàìjíríà wọ́n gbégi lé Nàìjíríà arákùnrin kan ọmọ Amẹ́ríkà tí ó ṣe marry about 1.5 years ago ló marry wà ńlá láṣẹ ó ń ronú mo ní mọ̀ ronú para rẹ̀ olóhùn lè mú ìyàwó òun wá mọ́ kí ni gbogbo eléyìí ó ní wọ́n ti mú ọjọ́ interview fáwọn láti 2024 àwọn ò tí ì lọ ṣe interview òun náà ni Trump tún ṣe léyìí mo ní àròyé rẹ yìí má fi discourage àwọn mi ó ní kì í sọ̀rọ̀ discouragement olóhùn mi ṣe ìyàwó òun ní ìwọ máa wá Nàìjíríà àbí kó kúkú kó wá ó ní kò ṣeé ṣe báwọn ó ní ìyàwó òun lòun fẹ́ kó wá join òun mo ní nǹkan yẹn ó bá àwọn èèyàn gan o kì í ṣe nǹkan kékeré o náà títí ń lórí òkè lọ sọ́ọ̀sì kí wá ṣe non-immigrant nìkan ló kó bá àwọn immigrant ní mi ò tí ẹ tètè mọ̀ kó tún kan àwọn immigrant náà láyá ní kí n advice ẹ̀ mo advice wo ló fẹ́ fún ó ní ṣe bí àwọn category kan wà tán exempt mo ní sáwọn athletics àwọn tí ń sáré oníbẹ̀rẹ̀ sí kíyàwó rẹ̀ wá rè mọ́ ọkọ̀ bọ́ sí scientist tí ì ṣe pé iṣẹ́ eré sísá ló yàn láàyò àjẹ́ irú advice wo rí à ń bọ̀ ń bẹ̀ náà àkójọpọ̀ ròyìn ó okòbá ojú okòbá imú bàbá ti wá kó ń bẹ̀ tán áyà lọ́dọ̀ Ọ̀gbẹ́ni Rufai Oseni nìkan náà mínísítà olódòdó bá ń pariwo lé lórí ó tán àbí ò tán lọ́jọ́ kìíní àná òun fóun ṣe yẹ̀yẹ̀ òun fi ń pawọ́ ẹ̀dẹ̀ níwájú kámẹ́rà pé òun gbóhùn lẹ́nu òun ò mọ tóun ṣe òun ní kó o mú calculator òun bí òun léèrè wípé èló ni àwọn fi ṣe títì per kìlómítà òun sì sọ fún ọ wípé kò sí calculate báwọn òun fi ń ṣe yẹ̀yẹ̀ òun sọ fún ọ pé professor of infrastructure lòun èèbó ìnáà ni infrastructure lòun òun gangan ni professor of infrastructure sọ́wọ́n ò ti prove wẹ́ right báyìí làwọn èèyàn bá ń wò pé kí ní í ṣe bọ̀dá yìí wọ́n ra tọ́ ìfúbọ̀dá yìí ni ilé ìgbọ́n bá ṣe ilé ìkòní tètè dárí jiyàn ó sì ní Rufai sínú Rufai ò ran ọmọ Rufai Oseni ti yàrá ìsìnkú ó ti move on ó sọ̀rọ̀ Rufai à ń bọ̀ ń bẹ́ẹ̀ kí ló sọ nípa ọ̀rọ̀ Rufai à ń bọ̀ ń bẹ́ẹ̀ bàbá tí kò ń bẹ̀ tán à ń lọ Ìjẹ̀bú ọmọ alárẹ̀ èsùn kírun lábàgbọ́ tán sọ wípé àwọn ìdílé Fìdípọ̀tẹ̀ wọn náà ti kọ lẹ́tà sí local government pọ́n náà ní interest láti jẹ Àwùjalẹ̀ mú ni bó ló ṣe jọra wọn ṣé bí ìdílé Fúsẹ́ndúà la gbọ́ wípé ọ̀nà lẹ́tọ̀ọ́ wọ́n ní táìmù tán fún wọn ti last 14 days náà ní kán produce ẹni tí ó jọba wọ́n ní wọ́n sì rí èèyàn produce wọ́n ní a sì sọ̀rọ̀ yìí o ibi tá a ti ń sọ lọ́wọ́ ni lára àwọn ìdílé Fúsẹ́ndúà ti ní ẹ mọ́ wulẹ̀ làlásì kò sí problem pé ìjọba ló withdraw ẹ̀ 14 days ò tí ì pé wọ́n ní àyà mi padà wá gbowó wá gbọ́n wọ́n ní lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ náà kí ló ká ọ láyà sókè mo ní mi ò mọ ọ̀rọ̀ bàdá Wasiu náà ni wọ́n ní ẹbí Wasiu lẹ̀ wọ́n ní gbogbo ìdílé Fìdípọ̀tẹ̀ tí ń pariwo wọ́n ní kò sí tó kàn wọ́n bẹ́ẹ̀ àwọn kọ́ lóye kàn wọ́n ní ọ̀rọ̀ òye wọn ní wípé àwọn lọ pàdé pẹ̀lú gọ́fmẹ̀ntì àwọn mọ̀ sí withdraw date pé wọ́n ṣẹ̀fẹ̀ àlàyé wà ń bẹ wọ́n ló wà ń bẹ káfọkàn balẹ̀ kí ló wá dé tí ìdílé Fìdípọ̀tẹ̀ náà wọ́n ń sáré àti wípé ṣé bàdá Wasiu gan ṣé ìdílé Fìdípọ̀tẹ̀ náà tún ti fẹ́ lọ jáde ní ìsìn ṣé bí wọ́n ní ọmọ ilé Fúsẹ́ndúà náà kí náà tún wá lọ ìdílé Fìdípọ̀tẹ̀ sọ wọnú ara wọn ni sọmọ ọba kan ni hàn ni àmọ́ ń bẹ́ àṣẹ láláyé lónìí náà ni
òní dọ́là bàbá ti wá kó bẹ́tà ìròyìn tòní dùn á dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ chairman fún NBA Nigerian Bar Association àmọ́ràn rẹ̀ wà lánàá tó ń tako àwọn ọlọ́pàá Nàìjíríà ó ti ẹ̀ní scam ní lórí ọ̀rọ̀ tinted glass ó ti wá gahùn sókè ní ìsinyìí ó ní ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé á fi sí ibi tí ọmọ Amẹ́ríkà ti ń lálàsí lórí ìyàwó rẹ̀ tó fẹ́ Nàìjíríà póun ò lè mú wá á fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rẹ̀ torí wọ́n súnmọ́ra wọn níbi tí NBA chairman ti ń sọ wípé ìgbésẹ̀ yìí máa kó bá Nàìjíríà o ẹ kàn ń fojú wo ni o mo ní ó dáa fún yín láì kẹ́ wá gbé wa débẹ̀ kẹ́ sọ bó ṣe jẹ́ gangan. Ó dáa nírìn jù báyìí lọ nínú gbogbo abala àkórí ìròyìn àfẹ́pẹ́jù bájú mọ́ báwọn ẹ̀mọ́ bánú bọ́dí ìròyìn ẹ̀jẹ̀ wa catapult sínú abala àfi pákápáká dọ́bùlà àfìyà lónìí ẹlẹ́yà ẹ̀rì ìdó sẹ́gbẹ̀ẹ́ bá mi orí ọlá òrìṣì ẹrù ọmọ gbogbo ẹrù ọmọ bá mi adé bá mi Emmanuel só ti wá sówó ẹrù ọmọ ti rẹ́dì ẹ̀yin ìyálé ẹ̀yin ní kẹ́ bọ́ síwájú ìfẹ́ mi ti padà sọ́dọ̀ ẹ̀yin ìyálé ìfẹ́ mi tó rìnrìn àrè lọ ó ti ọmọ onínàkúnà ó ti padà wálé lọ́dọ̀ yẹn lẹ́yà ti fẹ́ fojú mi hàn ìmọ̀ ó ń fojú mi hàn àbò ẹ sọ wípé máa bo ẹni ẹlẹ́à ó ní ká mọ̀ dárúkọ mú ẹ ní orí ìsorí ọ̀la orúkọ gbogbo yín láàdá màámi ẹjá pé màámi màámi rẹ́rìn ẹjá pé màámi moróhun ẹjá pé màámi Chibalógun ó yá ẹ pé màámi Lújẹ̀sà màámi rí ìníyà gbogbo yín náà ládàrúkọ lónìí àgbà time ó dẹ̀ ẹjá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni Ọlọ́run ò ṣe o àfi pákà àrùn fáyọ̀ bí ó sọ pé ẹja mọ́ dúpẹ́ tó dáa ó ń fẹ́ ọpẹ́ yìí sàdúrà nìkan àdúrà gan ọpẹ́ ni ọpẹ́ náà àdúrà ẹjẹ́ ó yí wọnú ara wọn tó dáa ó ń fẹ́ ọpẹ́ ní tó kù díẹ̀ káàtó náà ẹ fọpẹ́ pọ̀ tiẹ̀ yóò di tó dáa. alákọ̀ọ́kọ́ nù abala ti Sanawole abala àfi pàkà ibi ọ̀rọ̀ Rufai inú abala àfi pàkà láti lù Rufai àti Mr. Umahi wọ́n ní Rufai ẹ̀mẹ́ ló mọ̀ pé ọ ẹ̀mẹ́ta Mr. Umahi ní pé Rufai wípé ó tán bí ó tán tó ń fa wọn pa níwájú ọmọ Nàìjíríà lọ́jọ́ sí àwọn tí wá ṣe dáadáa ní ìsinyìí ò ṣé wàá ló gbọ́ àbóòrè èèyàn gbé sí ọ létí wípé títí mọ́rọ̀sẹ̀ Lagos Calabar Coastal Road àwọn ti bá débì kan sì ti inaugurate some part of it kí ló wá dé tó kí àwọn kú oríire kí ló dé tó sọ fún ọmọ Nàìjíríà wípé calculation tẹ́yàn jọ ṣe lọ́jọ́ sí tó fẹ́ dìjà wípé ire ló bá dé kí ló dé tó ń gbójú sẹ́gbẹ́ kan wọ́n ṣe dáadáa nígbà tán ẹ tẹ́ ń criticize àwọn ò sọ nǹkan kan ní ìsìn táwọn tún soríire nídìí criticism yín ẹ sọ nǹkan kan sí i mo ní bọ̀dá ìráàyè mo ní mínísítà ìráàyè títí tí ò tí ì parí mélòó lẹ tí ì ṣe ń bẹ̀ ó dá ibà ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn ká wá gbọ́n táwọn ọmọ Nàìjíríà sọ nítorí iléeṣẹ́ TVC àwọn jọ́nálìstì tó jẹ́ akẹgbẹ́ Rufai kì í ṣe iléeṣẹ́ kan náà ti jọ ń kàròyìn o ṣùgbọ́n wọ́n gbèsè lẹ́yìn gangan náà gbèrò yìí ẹ bá ń gbé sí ilé agbára Rufai gan mọ̀ pọ̀ gbèrò yìí o. I want, Rufai. Rufai doesn't see anything good in our government, but the more you don't see good things in our government, then you are making yourself cheap. Because if 2 + 2 gives you 4, and you are saying 3, and you are shouting, flexing muscles, spending a lot of energy to counter, a professor of infrastructure, there is a problem. Some people might be wondering, why am I talking about another journalist? It's because it raises a deeper question as always. It's very important that we hold the government accountable. It's also very important that we don't look at personalities, but we focus on policy. For a governor, instead of, some people might argue that you should be focusing on the actual infrastructure, seeing as you're a professor of infrastructure, as opposed to using your flaw, your voice, which is your asset, to criticize a journalist who's doing his job, arguably. Mr. Shomi, what do you make of this exchange? Honestly, I mean, it's a bit worrisome, given the fact that, yes, we are beginning to see adversarial journalism in addition to presenter, editorializing. Whether that is okay or not, it's up in the air for media practitioners to decide that. But what seems clear that I think Umar is referring to, the issue of
constant criticisms without even appreciating any progress made. That they're doing a lot of work all over the whole country, and then that is not being seen by stations that are very, very antagonistic to him. So I think that's the point he's trying to make. So he's actually calling for, maybe a kind of balanced journalism. Yes, that's very correct. I totally agree with your submission, Mr. Shomi. There is one thing to call for accountability. There's another thing about how you present that, or how that come across. Adversarial journalism, some way it's quite interesting. I used to be an adversarial journalist, but one thing is, when you're asking your question, you need to ensure that it's also based on facts. It is not out of place when you call for accountability, when you ask people to come and defend logically whatever they've done, because all these persons we're talking about, they're public servants, so they owe us a duty to give us, whatever is accountable. I saw the interview. I may not be comfortable with some of the ways the questions came across, but the beauty of journalism is when you know the facts, you have the fact, or you are presented with the fact, and you want to argue, you don't argue blindly. And those of us in government, we should ensure, I don't mean myself, we should ensure that we should be ready to logically defend whatever it is that we've done with facts and figures, rather than whipping up sentiments and saying that this person doesn't like me, this person doesn't appreciate. When we see something good done, let's appreciate it. But when we see questionable things, we should be able to ask questions, and we should be ready to give logical answers to that. Indeed, Tim, I couldn't agree more. Now, we know that one of the core values and the ethics of journalism is objectivity. And so if you're going to be objective, you'll see both the good and the bad, regardless of your sentiments towards any government. I know that earlier on this year, the president said that we should not censor any journalist. He called openly and said, criticize us, your voice matters. Thank you so much for your input, Tim. ó náà lẹ́tí bí ọ̀yẹ́ rí pé professor inauguration rí pé ó ráàyè ẹ jẹ́ àpò mbẹ́ ẹ jẹ́ adé Kwara àti ìlọsọ́dọ̀ ribadu NSA ẹ jẹ́ adé ọ̀dọ̀ àwọn ará Ìfẹ́lódùn gangan àwọn ti Kwara wọn náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí oní ẹ̀ bá ń tẹ̀sí inú abala àfipàkà láti ìlú kí lẹ rí sọ lórí ọ̀rọ̀ yìí. Lóòótọ́ èmi náà ń gbọ́ tán ní ìjọba Kwara ò mọ nǹkan kan sí o, wọ́n fẹ́ kó bá ìjọba Kwara ní o, ó tiẹ̀ ti dá táwọn NSA ti jáde báyìí pé àwọn ọmọ àwọn ará bíi àwọn nàrán wọn ń sẹ́ mo ní ẹ kúkú fẹnu ara yín sọ fún ọmọ Nàìjíríà. Ẹ bá ń tẹ̀sí àròjọ Mùsùlùkùn. Àwọn sọ lọ́wọ́ tàti jẹ tán náà wá rí mọ́tò tí wọ́n rí nílé ìtura Aládéwọlé wọ́n wá tún rí mọ́tò ní Edo State. ṣé mọ́tò tí wọ́n rí nílé ìtura Aládéwọlé Ìfẹ́lódùn mọ́tò local government Ìfẹ́lódùn tí Honorable Fẹ́mi Yusuf ń ṣalága lọ́wọ́ ń bẹ̀. ṣé òun náà ló tó wà ní Auchi. òun náà ló wà ní Auchi. mọ́tò yẹn wá rè gbogbo sí local government ní state government fún tẹ bá rí mọ́tò yẹn Hilux ní black ni wọ́n navy black ni navy blue ni colour yẹn Mr. Goose product ni so every local government náà fún wa pé àwọn fi ṣe àwọn support wọn fún security kini wọn so ti Ìfẹ́lódùn tán rí ní ilé ìtura tán níbẹ̀ ní gbé Ládéwọlé ni wọ́n tún rí ní Edo State ní Auchi. ìgbà tí wọ́n wá rí mọ́tò yìí wọ́n wá àwọn tó bá ń bẹ̀ Yorùbá ni wọ́n ń sọ ní Ìfẹ́lódùn Yorùbá là ń sọ ní Kwara State. àwọn tí wọ́n bọ́kọ̀ ìlọ́wọ́ wọn ò ṣèdè tí ó jọ èdè àwọn ará Kwara wọ́n wá pè lọ́wọ́ pé bílẹ̀ ti rọ́pọ̀ security pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn nínú rẹ̀ wọ́n ní Kwara State government ló fáwọn iṣẹ́ wo lẹ́yìn ṣe tó fi jẹ́ pé irú yìí ni ọkọ̀ security. èmi náà wo fọ́nrán ìjọba gbọ́gbọ́ bó ti jẹ́ pé ní wọn ò ọ̀jágere ṣùgbọ́n nínú tí mo gbọ́ ìgbọ́ Kwara State government èyí tí a gbọ́ ní Ìlọrin government. Ìlọrin government ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nu ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nu tẹ́ bá wà outside this country tẹ̀ sí ní Nàìjíríà tẹ́ bá lẹ̀ wá láti Nàìjíríà ìsídà kan máa bẹ̀rẹ̀ rẹ̀ bá dàkọ̀ Nàìjíríà wọn pé sí Lagos. ológbàjúmọ̀jà. tẹ́ máa pé Nàìjíríà wọn pé sábà that is to say pé Ìlọrin is the state capital fún Kwara State and àwọn tí ìkan wá wà lọ́wọ́ wọn tẹ́ fi mọ̀ pé kì í ṣe àwọn ara wa tí wọ́n bá pọ̀ mọ́ Ìfẹ́lódùn náà bọ́kọ̀ ìlọ́wọ́ rẹ̀ yóò lọ kọ́ Kwara State government ní Kwara State government là ń ṣiṣẹ́ fún Ìfẹ́lódùn local government là ń ṣiṣẹ́ fún so tí yóò bá lè sọ ọ̀rọ̀ tí ò lè dákọ̀ Kwara tí ò mọ̀ Kwara pé tí fi lọ ní pé gọ́fìmẹ̀ntì ẹ ti mọ̀ pé ó ní ọwọ́ àwa ará alé nínú nìyẹn so àyíká bá wá pé ìjọba àpapọ̀ àwọn tó lọ bá wa kó àwọn èèyàn ọgbọ̀n tó lé ní mẹ́jọ ìjọba àpapọ̀ ló lọ gbà wọ́n lẹ̀ àwọn tó mú àwọn èèyàn ní Edo State pẹ̀lú ọkọ̀ wa nísìn ìjọba àpapọ̀ ló láwọn security tó mú wọn. torí àwọn ọmọ ológun ni. àwọn ọmọ ológun ló mú wọn that is to say pé ìjọba ìpínlẹ̀ Kwara agbára wọn ò ká ọ̀rọ̀ ètò ààbò mọ́ à ń sọ̀rọ̀ yìí lọ́wọ́ nísìn àrí ọba àlú tó wà lọ́wọ́ àwọn agbésùnmọ̀ bí bá a ṣe sọ̀rọ̀ bàbá gàdúgbìlẹ̀ àbíkínà pé àrí ọba ìlú ní Kwara State yìí ní Kwara South Central District bá a ga àbíkínà pé bàbá yẹn wà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí táwọn ọ̀ràn rẹ̀ ò rí owó àwọn ìlú yẹn ò rí owó odidi ọba ìlú àrí ìran kan ní Ọ̀rà tí wọ́n mú kó ìran mẹ́rin tí wọ́n sì ń béèrè over 400 million naira táwọn ọ̀ràn yẹn sì sọ pé àwọn ò mọ̀ báwọn èèyàn wọn kú ni wọ́n wà láàyè títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní àná alánà ìlú kan bẹ tán pè ní Òréké àwọn ènìyàn ń bọ̀ láti baba ńlá wọn lọ sílùú wọn gbogbo wọn yẹn náà pa sórí títí sójú ọ̀nà so tínú kaba ìbá wa ń ṣẹlẹ̀ a ní council chairman ní gbogbo local government à ń sọ yìí àwa ní state government a ti admit pé ntọ́lọ́hún òfin yẹn ọ̀ lè sọpọ̀ ní
so tọ́lọ́wọ́ bá sì fún yàn á bẹ ẹni tó ní kó wá fi ràn wá lọ́wọ́ ni kì í ṣe dandan ni pé Malam Abrahamu Abrazak ẹ gbọ́dọ̀ wojú tó àdàmú wọn mọ́ tó bá yẹ kó ojútùú wà lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe tí ìbá sì ṣe pé wọ́n mọ̀ sí ti ṣẹlẹ̀ ó yẹ ká ti lójútùú sí bọ̀ àwa wá fún wọn ní condition méjì condition àkọ́kọ́ ni pé lágbára àti ṣe gẹ́gẹ́ bíi pé olóṣèlú condition kejì ni pé mọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí ni tó bá jẹ́ pé mọ̀ sí brother former governor Ekiti state Ayọ̀délé Fáyọ̀sé bọ̀bọ̀ kan bẹ Peter Fáyọ̀sé àgbélùkọ́ máa yẹn lórí social media ló ti ń condemn Kwara state government ló ti ń condemn Kwara state citizen pé irú àsìkò wo lẹ wá nírú gómìnà báyìí but tí táwọn rò ń jọ yẹn ní táwọn rò ní pé no sẹ́mi pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí omi lè yàn òun náà ò ní ìràn níbi Èkìtì ní Labour state wa ní so wọ́n sọ pé wọ́n kó yẹn lẹ́kìtì local government a sì lẹ́kìtì state jọ́pọ̀ àjọ sí abọ́ndúrì ni so bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà làwọn ìran kọ̀ọ̀kan tán ń gbé náà ń káàkiri bí wọ́n ti gbé wa àwọn owó wọ́n ti gbé wa àwọn owó so ibi tọ́rọ̀ Kwara dé tó bá yẹ pé Kwara state government ò mọ̀ sí ká jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over tó bá yẹ pé ìṣèjọba Malam Abrahamu Abrazak tí wọn ò bá mọ̀ sí pé torí sẹ́rí bí mọ̀ sí wáyé kí n jẹ́ káwọn aráàlú gbọ́n sìn bí mọ̀ sí ni pé ìlú tí ò bá ti rọgbọ báyìí bí àwọn ẹ̀bọ̀nú ìkankan yẹn owó security vote ìlú yẹn máa ń pọ̀ tó bá jẹ́ pé ìjọba Malam Abrahamu Abrazak wọn ò bá fẹ́ fi pípààyàn yìí kì í ṣe pé wọ́n fẹ́ fi gbà lékún security vote sí state kí wọ́n dákun torí tọ́lọ́run kí wọ́n jẹ́ kí ìjọba àpapọ̀ take over. à ń bẹ̀ wọ́n ni o a sọ fún wọn allegation là ń fún wọn a ní o súnmọ́ kán mọ̀ sí because n tó lè mú wọn mọ̀ sí ni pé bí ìkan ṣe ń lọ tí òòrùn ajájá yìí o àwọn ìlú tó ti rí bẹ́ẹ̀ nílẹ̀ àríwá owó tí ń wọ̀lú ń pọ̀ lóṣooṣù bọ̀ kán máa fi aráàlú wa pawó torí èyí tí ń wá náà tẹ́lẹ̀ ẹ̀kúkú kó kalẹ̀ nílùú so kán jẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n take over. ẹ gbọ́ wọn náà fa allegation kan ìjọba ìpínlẹ̀ Kwara àwọn ti fẹ́ lódùn ló sì ń fi allegation kan wọ́n wípé ó ń jọ bẹ́ẹ̀ ni kán mọ̀ síṣẹ́ tán bá mọ̀ sí kán jọ̀wọ́ rẹ̀ lẹ̀ kán mọ̀ fi àwọn pa owó kán mọ̀ fi ẹ̀mí àwọn kán mọ̀ fi tàfàlà nítorí owó security vote tán fẹ́ gba àlékún rẹ̀ pé ara àṣírí tó tún tú sí àwọn lọ́wọ́ nìyẹn wípé ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ fẹ́ kí wàhálà mọ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ àwọn kán lè mọ̀ fi gba owó àlékún owó nípa security vote mo ní this is wickedness. Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ni wọ́n ń bi gómìnà wọn léèrè bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè question wípé bó ni ọkọ̀ àwọn ṣe dé Auchi bó ló ṣe rìn tí ìbá ṣe pẹ́ lọ́wọ́ rẹ̀ mo ló ti ẹ̀ dá ojú àwo làwọn fi gbọ́ bẹ̀ ẹ̀yin náà ni ó yẹ kẹ́ ẹ bí wọ́n léèrè ẹ gbọ́ lẹ́nu wọn tààràtàrà tán ní allegation táwọn fi ń kàn wọ́n. èmi tí ẹ kọ́kọ́ rò wípé bóyá chairman wọn ló fẹ́ sọ̀rọ̀ àyà ló wá ń já mi sí wípé chairman kọ́ o pé ṣùgbọ́n aláṣẹ kan lára àwọn aláṣẹ local government ni arákùnrin tó sọ̀rọ̀ yẹn náà. ìyẹn ní Ìfẹ́lódún local government ní Kwara mo ló tiẹ̀ dá ó dá bá nà ọ̀rọ̀ yẹn ka lára inú mi sì dùn sí àwọn ọ̀rọ̀ tó sọ wọ́n ń fura sí àwọn olórí wọn ń Kwara. ó dá ẹ káàbọ̀ padà o náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o ó dá bá a ṣe gbọ́ lẹ́nu wọn yẹn ẹ já wa lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná níbi tó ti sọ wípé àti fi iná mọ̀nàmọ́ná sọdún yóò mẹ́ẹ̀ díẹ̀ o fáwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun Ògùn àti Kwara wọn ló ní reason iléeṣẹ́ apínnáká IBEDC ti ṣàlàyé ìdí abájọ tí iná ọba fi ń ṣe ségesège lọ́wọ́ yìí nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun Ògùn àti ìpínlẹ̀ Kwara o wọ́n ní èyí kò sẹ́yìn àdínkù tó dé bá ìwọ̀n iná tí iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná ń fún iléeṣẹ́ apínnáká ọ̀hún lẹ́nu lọ́lọ́ yìí nínú àtẹ̀jáde kan tí iléeṣẹ́ náà fi síta kò kan Èkó àbí lọ́jọ́rú ẹ̀yìn ará Èkó kò kan yìí ẹ̀mọ́ gbádùn wọ́n ní lọ́jọ́rú ni ó ti ṣàlàyé pé àdínkù tó bá iná táwọn rí gbà láti ìpín náà ló ṣàkóbá fún ìpínlẹ̀ Ọ̀yọ́ Ògùn Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara ó sì wá jẹ́ ìpínlẹ̀ Yorùbá náà mẹ́rẹ̀ẹ̀rin wà wọ́n ní wọ́n tọrọ àforíjì lọ́wọ́ àwọn oníbàárà wọn lórí iná ọba tó ń ṣe ségesège káàkiri ìpínlẹ̀ mẹ́rin tọ́rọ̀ náà kàn iléeṣẹ́ náà sọ nínú àtẹ̀jáde tó fi síta wípé àwọn tí ń bá iléeṣẹ́ amúnáwá TCN àti NISO sọ̀rọ̀ láti wá ojútùú sí nǹkan tó ṣokùnfà àdínkù tó bá iná tí wọ́n ń fáwọn ìpínlẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin náà tó bá dé ṣùgbọ́n ẹjọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe dín iná kù náà ẹ dín owó wọn kù o ẹ mọ̀ rè wọ́n gbé estimated bill tí ò commensurate pẹ̀lú iná tẹ̀ mùsùlùmí ńlá tí ò commensurate pẹ̀lú iná tẹ̀ ń fún ọ ẹjọ́ o iléeṣẹ́ náà ní déédéé làwọn ń pín owó iná táwọn rí gbà láìṣe gbèlẹ́yìn àdúgbò tàbí ìpínlẹ̀ kan wọ́n ní IBEDC wá rọ àwọn oníbàárà wọn láti ṣe sùúrù títí tí iléeṣẹ́ TCN yóò fi wá ojútùú sí ìṣòro tí wọ́n ń kojú lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ iná ọba wọn fi táìmù sí
wọn fi déètì sí wọ́n ní sùúrù tó lọ́jọ́ ni ṣùgbọ́n wọn fi táìmù sí o. ẹjẹ́ àtẹ̀síwájú nínú Abala Sanawole. ó lè jáwádé ọ̀dọ̀ àjọ EFCC níbi tá a ti gbọ́dọ̀ sọ wípé wọ́n ti mú àwọn kan tó jẹ́ herbalist, àwọn oníṣègùn tí wọ́n sọ wípé wọ́n bá owó tààbùà lọ́wọ́ wọn náà ń ṣe money doubling, wọ́n náà ń pe àwọn èèyàn wá wípé àwọn lè ṣe àṣejẹ tí owó fi di dọ́bù mọ́ wọn lápò, pé tó bá ká 1000 mọ́ wọn lápò yóò di 2000. wọ́n ní ọwọ́ EFCC ti bà wọ́n ní Ọ̀ṣun náà wà o, wọ́n ní wọ́n sì bá fake notes àti dọ́là ní o, wọ́n ní wọ́n bá fake dollars tó ń run into millions, wọ́n sì bá fake euro tó run into thousands of thousands. Euro yẹn jẹ́ 280,000 euro. mo ní àwọn bá ṣẹ̀ sówó Nàìjíríà owó ńlá. Bẹ́ẹ̀ náà ni dọ́là jẹ́ $3.4 million, gbogbo ẹ̀ jẹ́ fake notes. Olúwọlé ló bá dé wọ́n print ẹ̀ ní mo ní sógúndogójì. mo rántí ìgbà kan kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní láyé ìgbà táwọn wà kékeré, wọ́n máa ń gbé omi kan kiri ńgbà náà, wọ́n á ní wọ́n á fomi fọ̀ ọ́, wọ́n á fọ pépà báyìí ó sì di owó, àṣé àbámọ́dá ni. lójú rẹ̀ ó pò yìí báyìí, wọ́n ń lọ tán kí èrè ó tó sọ. mo ló ga o Nàìjíríà ẹ̀ ń wá fà ó ń wúfò ní. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wá dé Kogi o. n ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Kogi yóò yé mi mọ́ o. wọ́n ní ilẹ̀ mọ́ bá àwọn ajínigbé méjì o, wọ́n sì ti pa wọ́n. mo ló ti ẹ̀dá abẹ́ ìròyìn ńlá, ìròyìn gidi lélẹ́yìí. wọ́n ní wọ́n kojú àwọn ọmọ iléeṣẹ́ ológun orí omi. mo ní ṣé omi dé Kwara ni wọ́n ní mọ́ bí àwọn ọmọ iléeṣẹ́ ológun sá ni wọ́n, ṣùgbọ́n navy ni wọ́n ní ìjà ilé girigiri gan, wọ́n ní ìjà ìgbóná láàrin wọn, ìbọn ń lọ tako. wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọwọ́ iléeṣẹ́ ológun navy ká àwọn ará bí àwọn báńdíìtì, wọ́n sápa méjì nínú wọn. wọ́n nígbà tán máa yẹ òkú wọn o, ẹ̀mọ́ tán bá lára wọn ID card Miyett Allah. mo ní Amẹ́ríkà ò lè mọ̀ rí kán tó sọ pé àwọn fẹ́ sanction wọn, wọ́n fẹ́ proscribe wọn, a sì ń retí kán wá proscribe wọn, kán àti Miyett Allah tẹnu wọn ń lé bebebebebebebe lọ́jọ́ sí kán wá defend wọn. wọ́n kú lè ní àwọn èèyàn ló fi ID card Miyett Allah sí wọn lápò àbọ̀ ó ní agbára ní Kogi ni o. ibi tá a ti ń sàn ẹ́ lọ́wọ́ lárákùnrin kan náà ti wá pàkíyèsí wá sí wípé ẹ wá wo ìlú òun o, òun náà ló ṣe fídíò, òun náà ní sọ̀rọ̀ nú ẹ̀ pé àná òun wò yìí nígbà tẹ́ ń gbé fọ́nrán gómìnà àwọn tẹ́ ń gbé ta tí ó kó bọ̀ tán náà gbàgbọ́n lọ́wọ́ àwọn kan, wọ́n gbàgbọ́n lọ́wọ́ àwọn kan. wọ́n ní security, wọ́n ní ó ti fẹ́ ṣe àwọn léṣe, ó ní ìlú ti dahoro kì í ṣe Kwara nìkan. mo nílùú wo rèé ẹ bá ń tẹ̀sí ilé agbẹ̀rẹ̀ jẹ́ àgbọ̀ lẹ́nu rẹ̀ ní Kogi tí gómìnà wọn sì ń lérí lẹ́ka lánàá pé kò ní í ṣéwu. ẹ tẹ̀sí ẹjẹ́ àjọ wò. Una see am like this. See, no one. All of us don't park comot for village. See, you see all this door. Everywhere don't close. See, you see. So we don't tired though. We don't know what you gonna do. All these bandits, they don't fire our village. See, everywhere. See, see. All people don't park comot. You don't know what you want to do again. See, just was. Now Sunday, 14th of December, they enter our village. See everywhere. See, people don't park comot too. They don't carry people go inside bush. Like almost close to 40 people. They don't park them go. So we don't know what you want to do. We not help us. See our village. Now only far see. Now only far you can see. See, everybody don't go. See this place. So we don't tired though. See everywhere. No people again though. Everybody don't park on. See, everywhere is locked. So when I help us, they don't scatter our village. They don't scatter our village. We don't know what you want to do again. See everywhere. See how they break all those windows. See.
òun náà lẹ ti rí yẹn o kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ ni o kó ní kálukú kó sọ ara rẹ̀ kọ́lọ́run lè sọ mọ́ gbójúlé gbogbo ọ̀rọ̀ tán ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa jáde wọ́n wá act script fún yín ni o àwọn èèyàn náà láwọn rí ìbọn tán lélẹ̀ lánàá báyìí wọ́n náà ń wò pé ọwọ́ àwọn tẹ́ ẹ ti gbàdá ẹ̀ tí èrè èèyàn kan mú ó dé ajá kó bẹ́ẹ̀ jáfẹ́lẹ́ ìpalẹ̀mọ́ nínú abala àfipáká ẹjẹ́ adélé ìgbìmọ̀ asòfin House of Rep ó ń jọ bí ẹni pé ojúlówó iṣẹ́ akọni wọ́n ń ṣe ń bẹ̀ báyìí kò láfiwé pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wọn àbí akẹgbẹ́ wọn ní Red Chamber ó ń jọ bí ẹni pé eré làwọn wá ṣe ń tiwọn ní Senate ṣùgbọ́n àwọn House of Rep wọ́n ń ṣiṣẹ́ takuntakun wọ́n ní àríyànjiyàn kan ló wá bẹ́ẹ̀lẹ̀ nípa penalty ìjìyà fún gbogbo ẹnikẹ́ni tán bá ká ìdìbò tó bá jẹ́ àpótí ìbò tàbí àwọn ọmọ àjọ INEC àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n bá lò tó ti gbowó láti máa tẹ ìka lẹ́yìn láti kó àwọn èèyàn máa tẹ̀ka instead káwọn èèyàn dìbò wọ́n ní ó kéré ju ọdún 10 ni ó lò nínú ẹ̀wọ̀n. The presiding officer shall electronically transmit the results from each unit to the RF portal in real time and transmission shall be done simultaneously with the physical collation of results to the world level. INEC did not object to the provisions of the original act. I think INEC must have seen the reason for this not less than 90 days. There should be a sanction because when you go through this, no sanction was written for whoever that led the physically in-place person, maybe the blind man or anybody that is not okay to cast his or her vote. Person that comes second does not necessarily need to be made the winning party. They should conduct your elections and omit that political party that could not conduct proper screening. Attempt to go outside the parameters of that duty should be punishable. If not so, we'll go in a cycle of repeated incompetence being recycled over and over again, and that will cost INEC more. Ó rẹ káàbọ̀ padà ẹjá wa tẹ̀wájú sínú abala èyí olólùfẹ́ wa abala comment section bá wa reduce ìkíní yìí o 5 lines láfẹnu kò sí o ó dà yá gbé wa rìn síwájú à ń padà wá àti ìdè. Mo máa tún kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín abala comment section mọ́ mi Adésọlá Ọládèjì láfi bẹ̀rẹ̀ wọ́n ní tí ò bá jẹ́ wípé orílẹ̀-èdè burúkú tí ò lóòótọ́ wọ́n ní irú gómìnà Kwara yẹn ó yẹ kó resign fún ara rẹ̀ ni wọ́n ní aráàlú náà ṣé kò yẹ kí wọ́n jáde fún un kí ni ó dé tí àwọn ọmọ Yorùbá bẹ̀rù Fúlàní náà níjọ́ tí a bá pinnu lórí àwọn Fúlàní yìí ní ọjọ́ náà ni a gba òmìnira. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rẹ̀ wọ́n ní ọdẹ làwọn fanatics yìí even Saudi have allowed people to drink alcoholic when they come for World Cup bẹ́ẹ̀ ní àṣejù nírun àyà lọ́rọ̀ àwọn Haúsá ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Àjẹkẹ́mi Balógun wọ́n ní hello and happy midweek to you Uncle Bobby. Mọ́mí èmi náà kì í I used to be a silent watcher for a very long time until a couple of days now that I decided to come out because I get detailed news from your platform and your unique way of presentations. Èmi nìkan tán kùndùsì to you mo gbé fọlọ́run ọlọ́run lónìí. I'm watching from New York, USA. I'm a chief Mrs. Ajekemi Balogun Iyamokun. Wọ́n èèyàn ńlá wà ń bí mọ́ mi ọ̀dà fún wọn ní silent watcher làwọn tẹ́lẹ̀ wọ́n pọ̀ ń bí mọ́ mi rí Scott Adigun náà wọ́n ló lójú ibi táwọn ó lọ táwọn ó rè kọ́ comment àwọn ìṣe àwọn ìpẹ́ ń bẹ̀ gan pé wọn ò wá mọ tó mú àwọn lẹ́ǹbí mo ní nǹkan kan ò mú yín lẹ̀ ọlọ́run ní ibi kì í mọ̀ sí ìròyìn lásán mọ́ mi yóò dáa fún yín tí ó sì pọ̀ sí ni yóò dáa fún yín tí ó pọ̀ bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ bá mi Akínyẹmí òní wọ́n ní òbí àti gbogbo ilé aláyọ̀ wa yìí ẹ kú ọjọ́ mẹ́ta bá mi ń rọ́wọ́ yín lóòótọ́ ní bí ọjọ́ mẹ́ta sẹ́yìn wọ́n ní ọ̀rọ̀ ọba Aláàfin yìí máa lágbára o ọba yìí kò dúró fún àlàáfíà ilẹ̀ Yorùbá rárá ìjà àti owú ìlara wọ́n lòun làwọn rí tó gbé wá sí orí oyè ọba wọ́n ní kò fi àlàáfíà fún gbogbo Yorùbá ẹni tó bá mọ̀ kó bá sọ̀rọ̀ gbogbo ilé ire o bá mi Akínyẹmí òní from USA bẹ́ẹ̀ náà ẹ̀sìn bá mi bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Stella Ògúnbàjò wọ́n ní mufti òní bọ́ nínú ẹ̀ ṣé bí ó sọ pé kò sí ẹni tí ó lè mú àwọn DSS mú ṣé ó tán tàbí kò tán ìwọ òpònú rádaràdà oníbẹ̀ lẹ́nu ẹlẹ́nu rírùn ẹlẹ́nu wọ́yọ̀wọ́yọ̀ ṣé ó ti rí i pé ẹni tí Ọlọ́run kò lè mú kò tí ì dáa mọ́ mi Stella Ògúnbàjò mo jíṣẹ́ yín yóò sì gbọ́.
mọ́ọ̀mí Dorcas Jálò bó ní Greece ṣe ń lọ sẹ́ń gbádùn àtẹ̀gùn bẹ̀ wọ́n ní ibà allegedly reportedly gbé wa débẹ̀ Sanawole ibà bọ́ Ganusi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìmìlẹ̀ ń ké sí. bá mi fọlọ́n sọ́ta nímọ̀ọ́lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló dé tí ààrẹ Tinubu kò sí tí ìyọ Ribado àti Mẹ́tàwálé lẹ́nu iṣẹ́ tí gbogbo ayé ń pariwo sẹ́nitọ̀ second time. ṣé ó dìgbà tí wọ́n bá da ìjọba rú wọn lórí pátápátá ààrẹ pé Nàìjíríà kí àlàáfíà lè jọba bá mi kò sí tó kàn wá nínú kan pé Nàìjíríà kàn jẹ́ káwa máa lọ ni ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pínpín ọ̀nà òpinpin wàhálà tí wọ́n nìyẹn wọ́n lè dá dúró wọ́n lè ní ó dẹ̀ yín Yorùbá tẹ́ẹ̀ tí ẹ ń pariwo ìyẹn mọ́ lọ́ntì ìyẹn kì í ṣe pínpín o wọ́n fún gáfárà wa nù ìyún ò dáa ju ká mọ̀ béèrè pé kán pin lọ kò ní ìdí ẹ fún wa ní ẹ mọ̀ wulẹ̀ pin ẹ sáfàwọ̀ wa ní tiwa ó yàtọ̀ síra gédégédé bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby nú Ribado náà pẹ̀lú àwọn tó ba ìjẹ́ ọ̀bàyéjẹ́ ní Nàìjíríà òun ni wọ́n sọ wípé ó kó AK-47 fún àwọn Miyett Allah ní Kwara láti pa àwọn ará Ìfẹ́ lódùn ta la fẹ́ gbẹ̀rí rẹ̀ jẹ́ báyìí gbogbo àwọn tí Tinubu kó sínú ìjọba rẹ̀ ìka ọwọ́ Tinubu fara rẹ̀ kò mọ́ mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájìmọ́lú mo jíṣẹ́ yín o. At Isaac Strong Tower, when Dangote don't talk much, he has the proofs. A reporter in Europe exposed the full video of all the schools and the cost, highly superior to the official income of the man, that the oil chieftain put his children. Mọ́ọ̀mí tó iná rí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé Christmas carol wà ní tó bá yókò panu bẹ́ẹ̀ ni èmi kàn mú fi kọrin bàbá wa king of music àwọn náà fi kọrin wọ́n ní kó o má ṣe kun bọ́ńbọ́ abẹ́ẹ̀rí Saheed Òṣùpá pẹ̀lú àwọn ọ̀rọ̀ ńlá. mọ́ọ̀mí Ramat Títílayọ̀ wọ́n ní smile mufti òní bọ́ńbẹ́ ọpẹlẹ́ ọlọ́run òní jẹ́ kẹ́ pa wá ìrẹ́hùn òní pa yín ẹ̀rìn lẹ́mọ̀ọ́rin yóò dáa fún gbogbo wa wà mí o. at comfort Demokun wọ́n ní ọlọ́run ti kọjú ìjà síra wọn a máa fi ojú wọn pa wẹ̀ẹ́dẹ́ áńgẹ́lì olúwa ti bẹ̀rẹ̀ sí ilé wọn. mọ́ọ̀mí Títílayọ̀ bá ń jí wọ́n ní ọkọ wa mo sọ fún yín pé kí ẹ yé wo obìnrin mọ́ n ò wo obìnrin bó lẹ ti rí mi tí mò ń wo obìnrin ọkọ wa ó ń dùn mí gan ni o 76 is just a number orí tí mo fi ṣèwé mi ò gé kúrò ọyàn ní àyà ń wò àbó lẹ̀ ṣe rojọ́ àyà sẹ́nu ẹ̀yìn ijó àyà lẹ̀ ti rí tí ń wò ni. báàmí òkè ńlá adédọ̀tí wọ́n ní Olùkùnmi Bobby bí àwọn security agent yẹn kò bá interrogate and prosecute Mufti Ìwò jẹ́ wípé they could be likened to barking dogs that cannot bite. Ajanuwe ṣé Mufti náà ti wá di Gumi Southwest ni àbí ó dìgbà tí ó bá ba ayé àwọn ọmọ kéékèèké tí ó kójọ jẹ́ ó ga òwe sùn kírun jàre bá mi ẹ mọ̀ wo Mufti o àwọn tó wà lẹ́yìn rẹ̀ ni ẹ mọ̀ wo àwọn tó wà lẹ́yìn Gumi náà ló wà lẹ́yìn Mufti o ó ti di rántó mọ̀ yín lọ́wọ́ ńlẹ̀ Yorùbá. mọ́ọ̀mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wọn débẹ̀ ibà ìkéde fún Yorùbá Nation káfàtà we love CSI bẹ́ẹ̀ ni Obi a máa fi orílẹ̀-èdè 419 ipa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ ọ̀rọ̀ ara wọn kò yẹra wọn mọ́ àánú Olúwa kò ní fi gbogbo wa sílẹ̀ wà mí ẹ bá mi kí bàbá wa Akínyẹmí Òní sí ẹlẹ́yà ti wà lọ́dọ̀ wọn tí ì sọ fún mi kán wà lọ́dọ̀ àwọn o ṣùgbọ́n mi mọ̀ pé ẹlẹ́yà sá ti dágbére àwọn ọmọ wa kò ní sílé ìyàwó arábìnrin Ọlọ́run á pèsè ọkọ alálùbáríkà fún ẹ o obìnrin tá a gbé wá lánàá mi kí àyà love you we love you tí èmi àtàyà àrí nǹkan panu tẹ́ fi sọ́wọ́ sí a ẹ bá mú àgbàdo òbẹ́ òní tó wà ń bẹ àyà ní ice cream ló ń fẹ́ lanton. mọ́mí Victoria Bàdéjọ wọn ní ibà 30 December mi lẹ̀ ń ké sí oríṣiríṣi ọbẹ̀ là ń rí lọ́jọ́ kú erin o ṣe Tinubu di ọ̀kan lọ́mọ of Yorùbá land kí ni wọ́n máa fi Tinubu jẹ in fact kálẹ̀ mi ni ọba kínní ni Ọ̀ní màá ní kí ṣèyí Tinubu tún wá jẹ ọ̀kan lọ́mọ of Oòduà yóò wá mọ́ gbé ọ̀kan lọ́mọ méjì kiri òtàn bí òtàn ó do níbejì nù wọ́n ní Nàìjíríà ti wọ many chances lọ́wọ́ àwọn jẹgúdújẹrà gọ́ọ̀mẹ̀ntì tí a wà yìí o I can't wait to be home this Christmas ẹ bá wa kílé Oòduà nation no going back ẹ sá ojúlala kan fi sọrí o ká sún láyọ̀ wáìnì mẹ́rin ó dá ìṣeun mo rọ́wọ́ yín bẹ́ẹ̀ náà ni at Isaac Strong Tower wọ́n ní how many illegal gold miners did you pursue? Pay the worth of cannabis legally, allow to the owners. The planting is allowed in Europe and Canada. At Miami wọ́n ní ibà àyàpé ibà fi pàkà ibà inú mi dùn ibà dùn mí nínú ibà ìdùnnú ibà àrídùnnú bẹ́ẹ̀ ni Mọ́mí Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ ibà ọkọ̀ ẹlẹ́yà àyà orúkọ rẹ̀ ló ń ro Sheikh ọmọ lásán tí Sàtáánì Sókótó àti àṣetánì Gumi pláǹtì sí ìlú Ìwó láti gbéjì àdísìm wọ ilẹ̀ Yorùbá adúpẹ́ pé wọ́n ti síwèé òfin kan ọmọ lásán abilala oníbẹ̀lẹ́nu Mufti Ìwó this move will curb his excesses Ambassador Kundusi. Mọ́mí Yẹmí Ìgè wọ́n ní ọ̀rọ̀ mú ọkọ tàbí ìyàwó wá
ní Nàìjíríà sí lóyìnbó orí ọ̀fẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn àfibisú olóore ni wọ́n tí wọ́n bá ti débi tán ìwà wọn máa ń burú jáì ṣùgbọ́n ká máa ń dúró dè wọ́n ní ọjọ́ iwájú. Àmì Adésínà Ọládẹ́ǹdé mo ti dọ́dọ̀ wọn bá mi àdúrà yín ó gbà wọ́n ní Bobby ìwọ́de àbòsí ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí ààbò ọmọ orílẹ̀-èdè ń ṣe tí wọ́n fi ń sọ̀rọ̀ lòdì sí orílẹ̀-èdè tó fẹ́ràn wọn lọ́wọ́ tó fẹ́ràn Nàìjíríà lọ́wọ́ àti pé lẹ́yìn ikú amòfin Gani Fáwẹ́hìnmí náà ni ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti kú àwọn yòókù tí ó pe ara wọn ní ajá fún ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n ń jà fún ẹ̀tọ́ àpò tiwọn ni o Bobby mo nífẹ̀ẹ́ rẹ ire o bá mi náà nífẹ̀ẹ́ yín tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni mọ́ mi Oyèmí Sàlá wọ́n ní mo kí ọ̀bẹ̀ni Bobby èmi náà kí wọ́n ní ẹ kú iṣẹ́ ìlú ọlọ́run kú iṣẹ́ rẹ̀ wà ń gbìyànjú ni o ṣé ẹ rí ẹlẹ́nu wọ̀yọ̀wọ̀yọ̀ tó ń datọ́ lẹ́nu ó ní òun àtàwọn DSS jọ mọ̀ sí ni àti àwọn ọlọ́pàá ọmọ àlè jákújákú ẹlẹ́nu ń já wáyà wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mọ́mí Rafiat Eyowa wí wọ́n ní please if the police has nothing to do they should go face the terrorists. Tainted glasses have nothing to do with crimes. If they suspended a crime, their duties are to stop the driver and ask to wind the window down to talk to the person. Having tainted glasses is a common thing for anyone that wanted. Báàmì Vikayo Victor wọ́n ní ọ̀bẹ̀ni Bobby kí ló dé tí ẹ sì ń fi SAN nípa Ṣáyó mi ò fi wọ́n pa Ṣáyó ọ̀rọ̀ tó ń sọ là ń dá sí ẹ bá wa gbé gbòòsà fún bàbá olóyè ìlú Ọ̀yọ́ oyè àmọ́rí o ìyẹn ọmọ olódò dẹ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀kan lọ́mọ of Yorùbá bẹ́ẹ̀ ni ẹjẹ́ àdọ́dọ̀ at Mabel Akínbọ̀bọ̀lá mọ́ mi ní ìka ní àwọn tó kó wa mọ́ àwọn ẹranko yìí we are different in all ways they are just like the animals that they believed in bẹ́ẹ̀ ni most unfortunate ẹ mọ̀ pé inú ojú tán ń da àwọn ẹranko wọn gbà nínú 365 days in a year wọ́n máa ń wà nínú gbó mi rò pé wọ́n máa ń lo 1 month nínú ilé ní ìta nígboro so bí ẹranko náà ṣe ń hùwà it's most unfortunate. I will do Thanksgiving any day we have separation from them and have our own Oduduwa nation by God's grace. And Mrs. Akínbọ̀bọ̀lá Mabel from Indianapolis, USA ẹ bá mi kí Daddy Akínbọ̀bọ̀lá yọ yẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni bá mi Manuel Adéoyè só ti wá. Wọ́n ní Bobby èmi kì í ṣe ọmọ Ìwó ọmọ Ṣàgámù pọ̀nbélé ni mí o ọmọ ọba ni mí ní Ṣàgámù àwọn ọmọ tí ẹlẹ́yà fún mi tó bá bí fún mi ọba ni wọ́n máa jẹ ní Ṣàgámù àbí ara àwọn ọmọ àfìdípọ̀ tẹ̀lẹ̀ náà ọmọ ọba kì í jagun lọ́dọ̀ tiwa Bobby ó ṣe o tí ó gba ẹlẹ́yà fún mi láàyè láti bí 12 sọ́dọ̀ mi gbogbo oúnjẹ tí wọ́n máa jẹ dàgbà wà nílé o Bobby máa tọ́jú àwọn ìyàwó tó kù ìwọ ni ọmọ ọba tí ń jagun o àtàròdò lè fi ránṣẹ́ àtẹ̀já káwọn síbẹ̀ at El Kavar Arts Gallery wọ́n ní it's only US through the help of God that can rescue the innocent Nigerians from the hands of federal government and the Fulani criminals and cabals in Aso Rock. In fact Ọlọ́run nìkan o yóò sì lo Amẹ́ríkà fún wa. Báàmì Àbáyọ̀mí Orúfàì wọ́n ní ó bí ìjọsìn ẹni àánú Olúwa ìfẹ́ rẹ̀ àti ààbò rẹ̀ a máa bá yín ṣe o àmì o sí ẹ̀rí ọ̀rọ̀ tí dádì wa yẹn bàbá Fálànà scam wọ́n act script ni o again tí àwọn ọlọ́pàá yẹn nípa tinted glasses yẹn mo fẹ́ ká mọ̀ pé ìlúkìlú tí olórí wọn àbí ìjọba wọn bá ti ń parọ́ kò lè sí àṣeyọrí Yorùbá nation no going back Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Agnes ṣẹlẹ̀ wọ́n ní anti-terrorist ni Mufti Ìwó ṣùgbọ́n ó kọ́ àwọn underage jọ láti kọ́ wọn bí wọ́n ṣe ń gbé ìbọn kí ni ká pè é sí mọ́ọ̀mí àní Nàìjíríà ó ti dojú délẹ̀ pátápátá. Mọ́ọ̀mí Ajékẹ́mi Balógun mo tún pàdé yín bí wọ́n ní hello I'm happy and happy mo ti kà lẹ́ẹ̀kan. mo jẹ́ ń ka àwọn mọ̀mọ́ wa tó dán lóhùn mo rí ẹlẹ́yà fún mi bí wọ́n ní you are highly welcome to this wonderful and happily family ma wọ́n tẹ love sí yín o mọ́ọ̀mí wọ́n ní let me introduce myself morogo wọ́n ní èmi ní ẹlẹ́yà fún mi ẹ̀mí ọ̀gá ẹ̀yìn rúmọ̀ ọ̀gá ó dáa. Bẹ́ẹ̀ náà ni àti màámi wọ́n ní mama wa Ajékẹ́mi Chief Ajékẹ́mi wọ́n ní you're welcome in the name of the Lord you're welcome in the name of the Lord we can feel all over you the glory of the Lord. Orin táwọn ọkọ̀ táwọn fi kí àwọn first time ní church táwọn fi kí wọn káàbọ̀ you are welcome in the name of the Lord.
mọ́mí adésọlá ọládèjì wọ́n ní ọ̀gbẹ́ni bobby àti fuji abẹ́ẹ̀rí ohun kọ̀ǹkọ̀ bí ohun wíkẹ́ ni mo máa fi kọ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. at war with them wọ́n ní indigenous people of Nigeria ò dáa bẹ́ẹ̀ ṣe bá ń láhùn indigenous yàtọ̀ sí àwọn ọmọ àlè tó fẹ́ wá gbalẹ̀ or any Christian or Khan or any tribe no feko. Any tribe must never trust Fulani. They are just trying to deceive and buy time to come back in big way. They are trying to stop Trump by saying we have settled it. But don't be deceived. Fulani has aim to get all land in Nigeria. Bob Marley said, don't let them fool you. Well, you. Ó ní tán bá tàn lẹ́ẹ̀kan wọn lè tàn ní gbogbo ìgbà. Mọ́mí ìyáàfin Fálàyé wọ́n ní ibà sójú abẹ ní kò wọ́n ní tọwọ́ bàbá aláṣejù pípa ní ẹ̀pá káró ń jẹ̀bà lọ́la. Púpọ̀ nínú àwọn wọ̀nyí ni kì í ṣe ọmọ ọkọ̀ Yorùbá. Oòduà Nation ogun ibà jàre wọ́n tẹ lọ́ọ̀fù sí aláti Canada. At Michael Jr. wọ́n ní ní Tóyìn Michael also known as Hallelujah láti Sírìlérè ìbá gbọ́màbí wọn sí ẹ̀yìn náà wá rí wípé ìka ní ọba Ọ̀yọ́ yẹn ọ̀dàlẹ̀dẹ̀ ni mọ́ọ̀mí kí náà ṣe fún yín ṣé torí ẹni tó fẹ́ fi joyè mí sọ́ọ̀yè tó fẹ́ fi Ṣèyí Tinubu jẹ ò kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ o. Ó yẹ kí àwọn ọmọ Yorùbá gidi sọ̀rọ̀ burúkú sí ọba Ọ̀yọ́ torí ọ̀dàlẹ̀ ni wọ́n. Kí nìdí tí ọmọ Fúlàní ṣe fẹ́ joyè lọ́yọ̀ọ́ bí wọ́n ṣe ojú dúdú mi ìfẹ́ parí òwe yẹn tán àwọn ọmọ ẹ ti parí ẹ̀ mọ́ mi àwọn ọmọ Odùduwà la máa borí lágbára Ọlọ́run. Ṣé ẹ rí mọ́ mi mọ̀ kan fẹ́ fi get back at Sunday Igboho àtàwọn ọmọ Yorùbá tá à ń sọ pé Yorùbá nation wọ́n fẹ́ fi get back at us ni ẹ fi wọ́n lẹ̀. Mọ́ mi Títílayọ̀ Oyèbánjí wọ́n ní ọkọ wa ṣé ni ẹ ń fi orin ìtìkù mi o mo ń kó ijó ìmọ́lẹ̀ ní o mọ́ mi ẹjọ́ pẹ́ ń ṣe ní ijó ayọ̀ sí ni ijó mo ti fòwúrọ̀ mi jó abiyamọ fẹ̀yìn sọ kúlú sọ abiyamọ fẹ̀yìn sọ. Níṣẹ́ ni àwọn ọmọ yín rẹ́rìn-ín tí wọ́n ń pàtẹ́wọ́ wọn ò kúkú mọ ìtumọ̀ orin ṣùgbọ́n màmá ìpàkà nìkan ni wọ́n gbọ́ dáa pàkà náà dáa màámi wọn náà gbédè yín lọ́dọ̀ ọmọ mi Oyèbánjí at Adéfolúkẹ́ Adégbàmígbé wọ́n ní Christian be vigilant Christian má ti wá ìsinmi o ní àárín ọ̀tá ló wà máa ṣọ́ra wọ́n gbé àwọn kírísítẹ́nì mọ́ra ní o ara máa ṣọ́ra mọ́ mi ní ẹwà lójúfò ó yá mòró mú bọ̀ ẹja ọ̀sán mòró mú ẹ ti ń jó ẹja ọ̀sán mòró mú bọ̀ at mọ́ mi mòró ohun adébọ̀ wọn ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ọ̀rọ̀ ọmọbìnrin yìí ṣe ní láàánú púpọ̀ o ṣùgbọ́n it is not a new thing bí wọ́n ti máa ń ṣe nìyẹn o ẹni tó kàn ló mọ̀ Ọlọ́run á pèsè ọkọ tó máa bá kalẹ̀ fún un lórúkọ Jésù Kristi Olúwa wa mi aya ló ń lè bá kalẹ̀. Mọ́mí Tóyìn Norris ṣe é fọwọ́ sí ká àyà bá kalẹ̀ wọ́n ní Táyọ̀ Àìná is the one that bought St. Kitts citizenship bẹ́ẹ̀ ni ẹ gbà exile n ò fẹ́ dárúkọ rẹ̀ lánàá ni. Mọ́mí Mabel Akíbọ̀bọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ wo ọ̀gbẹ́ni Bobby àtàyà Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ mọ́mí à ń gbìyànjú ni wọ́n ní ojoojúmọ́ ni mo máa ń gbádùn ilé aláyọ̀ wa. Bobby news is what I can't do without every day. This platform is my hobby where I find joy every day. God Almighty will continue to uphold us in Jesus' name. Amen. Ọlọ́run tó fún aláyọ̀ náà nù yóò sì di àmúpẹ̀láyọ̀ títí dópin. Àní tó ń jíńjà èmi náà tí mo fi ń bí grease tó ń grease ẹ̀bù mi nìyẹn torí mo máa ń miss yín mo kàn tiẹ̀ jókòó nígbà tí mo lọ ṣe holiday ní UK pé mo tiẹ̀ ṣe one day without news ṣùgbọ́n kàn mi máa wà ń bẹ̀ ni ó dáa o Ọlọ́run ó yí ọ bẹ́ẹ̀ náà ni màámi Lújẹ̀sà Elizabeth Oyèníyà wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ìrìà ìbá tí ń kú mi ẹ̀ tí ń kú yìí bá kà á síwájú wọ́n ní èmi ò tí ì rí aṣọ ọdún mi o ẹ gbà lọ́wọ́ mọ́ mi Bello Fúnmilọ́lá ẹ má ṣe ojú ṣáájú o ẹlẹ́à mo ní ìgbàgbọ́ pé kì í ṣe pé ẹ bíráìbù àwọn ìyáálé wa àgbà ayọ̀ wa kò ní dópin lórí ìkànnì àmín news náà là ń kà ọ́ àbí ìṣèròyìn àbẹ́ẹ̀rí ṣèròyìn náà là á pèlè ìbáyìí Ọlọ́run ló fún wa láyọ̀ bá a ṣe ń ṣe ń bí inú n tó mú àwọn silent watcher mọ́ mi bá Chief Balógun tán fi ń dá sí kọ́mẹ́ǹtì àlọ́lọ́ ni ọdún ayọ̀ ní o from Dallas Texas Oòduà Nation no going back á mú ọjọ́ wẹ̀ẹ́dẹ̀ kan láà ní canif tá kàn mọ́ fi wọ́n pa wẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ náà ni at Comfort Adeleye wọ́n ní ìwé láàárọ̀ arúgbó ń sunkún ọkọ let Khan tell them to do away with their Sharia law before they could listen to them kò jù bá náà lọ condition
Báàmí Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà agboolé aláyọ̀ ibà akọrin aláyọ̀ yóò dára fún ẹ títí di ọjọ́ alẹ́. Àmín. Àmọ̀ràn mi fún gbogbo ọmọ agboolé aláyọ̀ yìí tí a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí gbọ́ ìròyìn agboolé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a gbé oúnjẹ jíjẹ jìnnà sí ọ̀dọ̀ wa nítorí Bobby kò lè ṣe aláìmápawálẹ́rìn gẹ́gẹ́ bí oyè apanilẹ́rìn kí ata má bàa sápá wa lórí kò ní sápá yín lórí. Bobby ṣé ká fẹ́ ọmọbìnrin tí wọ́n já ọkọ rẹ̀ gbà lé ẹlẹ́hà. Èmi náà dẹ̀hùn o is a good is a those who say yes kò sí no yes gbogbo yín sọ àwọn ìyáálé ló sọ yes ju ẹlẹ́hà ti bọ́ sọ́wọ́ wọn wọ́n lẹ́lẹ́hà tẹríba fún àwọn ìyáálé rẹ̀ wọ́n bá fẹ́ yàwó lé ẹlẹ́hà rẹ̀ introduce ara wọn fún Chief Balógun wọ́n lè mi ní ẹ̀mí ọ̀gá bẹ́ẹ̀ náà ni máa mi Múradéyọ̀ Àlàbá ó pẹ́ mo ti rí bá mi Adéyẹmọ o wọ́n ní Obi congratulations ní Ìníwó for apprehending the Mufti. I wonder why it take this time take them this long. Others others like him should follow, most especially those who are calling for jihadis in different ways. Thank you and God bless. Odua Nation no going back. God bless you too, mami. Ẹ wo wọ́n ní bàbá péré akọni àfìdálá lè gàràgà ọ̀dọ̀ ẹlẹ́yà náà ládé yìí wọ́n ní ẹ̀ka lé ọkọ tèmi nìkan scan oyún ti jáde o dókítà sọ pé ìbejì ni o ẹ̀yin màámi ìyáálé mi dà owó ẹrù ọmọ dà o. Ìwọ Ọlọ́run ọba ṣé ìròyìn náà la sì ká yìí nínú ìròyìn láti ń rẹrù ọmọ ó dáa ti dọ́dọ̀ ọba mi orí ìsòrí ọlẹ́jẹ́ agbọ́ táwọn náà sọ àyà mo fi Ọlọ́run bẹ̀ ọjọ́ ọba mi sọ fún ọ̀gá rẹ̀ pé sí ó mọ̀ pé èmi ò lórí obìnrin bá mi tá ń sọ bẹ́ẹ̀ fún mi ò láìkí nǹkan tó fi ń hàn wá lórí ẹni tí ó ń wá ọkọ yẹn o torí àwa tá a máa rí ní Nàìjíríà tó jẹ́ single ní wá l'Amẹ́ríkà náà gbọ́ ìròyìn torí ojúmọ́ ohun tó yọnu àbí tó yọnu orí ìsòrí ọlá from Dallas, Texas ó dáa ẹlẹ́à wá rí ìbímọ sọ́dọ̀ ọba mi orí olórí. Atádépọ̀jù Ọpẹ́yẹmí wọ́n ní ẹ kú iṣẹ́ Mr. Bobby àwọn ìbọn tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ajínigbé ta ni afọ́jú ń tàn tó sọ pé òun sùn nígbà tí kò sùn. Wọ́n ní kí n lórí ẹlẹ́sẹ̀ ní gbogbo wọn wẹ̀ẹ́dẹ́ wọ́n dé tán ó dé tán mọ́ mi ń kanlẹ̀kùn wọ́n tẹ love sí àti nǹkan panu. At Dizod Desire Adunbi wọ́n ní Dear Bobby ṣé mo gbórúkọ yẹn sá Dizod Adunbi wọ́n ní Dear Bobby I can now understand why Aliko Dangote surrounds himself with Indians. Some Nigerians should work on their ethnic orientation of not to steal, not to manipulate, and to be sincere in their responsibilities. Happy Christmas, Mommy. Buona Festa. Good evening to this amazing platform. Bobby, the story of that girl really touched me, I swear. We all understand for a lady to stay that long before God finally answered her prayer. 40 years. Before God finally, that guy is a gold digger. Karma will surely visit him. The lady should focus on to God, the one that will be with her all the days of her life. Mo ti béèrè yín tẹ́lẹ̀ wọ́n ní Obi bóyá iṣẹ́ tó pọ̀ jù lọ́wọ́ yín ni kò jẹ́ kí ẹ mọ̀ pé mò ń tẹ̀lé yín nínú prógráàmù yín o sí àlàáfíà lẹ́dé láti UK o ṣe dáadáa ni bàbá wa Kóìkì náà wà in fact bẹ́ẹ̀mi àti bàbá Kóìkì ṣe mí ìṣe ara wa mo ti pé wọ́n tètè rí ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta nígbà tí mò ń bọ̀ padà ní àṣẹ sọ̀rọ̀ ó kọjọ́ kan tí mò ń bọ̀ láṣẹ sọ̀rọ̀ ó dùn ó dà wá méjèèjì. Bẹ́ẹ̀ ni at Dorcas Olúwatúnmiṣe mọ́ mi mo ti dọ́dọ̀ yín ẹ wo bí wọ́n ní pẹ̀lú bí èèyàn mi ṣe dára tó ọkọ rẹ̀ tó mú wá sí àbúrọ̀dù tí kò lọ sí ọ̀dọ̀ obìnrin mìíràn. Wọ́n ní isba wọ́n ní owó ọtí tó wá láti ilẹ̀ Oòduà ẹ mọ̀ gbà o aráàmù ní o Sátánì Sókótó wà lẹ́yìn Mufti o Oòduà Nation no going back from Providence, Rhode Island. Ó dá ẹ káàbọ̀ padà wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o yọ́ ìyá kò ní yẹ́ ẹ lẹ́ o ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan panu tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi tẹ̀ sọ̀hún according to your weather bó ṣe bí weather tí yín bá tutù ẹ wá nǹkan tó lọ́wọ́rọ́ díẹ̀ bó sì ṣe weather yín gbóná díẹ̀ ẹ wá nǹkan tó tutù tẹ́ fi tẹ̀ tó bá sòjò ló ń rọ̀ lọ́dọ̀ yín ẹ bọ́ ta kẹ́ ẹ gbé omi òjò ẹ mọ̀ gbé látòrí páànù ẹ gbé níbi tó ti ń rọ̀ direct
ẹ gbé síbi kan kó rọ̀ sínú kọ́ọ̀pù directly ni o kì í ṣe léyìí tí ó kọ́kọ́ rọ̀ sórí páànù tí ó wà máa da o páànù lè dọ̀tí o ẹ mọ́ mu sínkì mọ́ omi o wọ́n tá àwọn mú nígbà tá a wà kékeré nu omi òjò ìgbà míì tá a bá rí búrẹ́dì báyìí tí ó bá sí nǹkan lọ́wọ́ àwọn òbí wa búrẹ́dì á máa fi kan omi lásán á máa fi jẹ búrẹ́dì kó lè rọ̀ lẹ́nu. Ó dá o alákọ̀ọ́kọ́ nu àkójọpọ̀ ròyìn báyìí ẹ̀ bá yọ bọ́ bá dilẹ̀ bó bá dénú yín náà kọ̀ǹdíṣàn mẹ́ta ẹ bá wa pín fáwọn olólùfẹ́ yín jẹ́ abẹ̀rẹ̀ látọ̀dọ̀ bọ̀dá Wasiu àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ ọ̀rọ̀ pọ̀ o àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú òde mi ò tiẹ̀ mọ̀ pé ọmọ àfìdípọ̀ tẹ̀ ní bọ̀dá Wasiu. Wọ́n ní Wasiu Ayinde's ruling house ìyẹn fìdípọ̀ tẹ̀ wọ́n ní wọ́n ti kàn sí Ogun State government wọ́n náà ní intention láti nominate New Awujale pé wọ́n ní kàn disqualify Fusembua mo ní lẹ́tà náà ni mò ń wò yìí ó ní fìdípọ̀ tẹ̀ lórí ruling house mo ní kí ni ẹ bá dé gbogbo bí tẹ́sí wa mọ̀ pé ìpè wípé kàn disqualify yìí àwọn tó bá kàn sí gbogbo yín náà lẹ fi ẹnu sí wọn nígbà tán tètè yan ọba wọn ní the fìdípọ̀ tẹ̀ ruling house of Ijebu-Ode has written the secretary to the Ijebu-Ode local government staking its claim to the Awujale stool. In the letter, the Fidipote family says the Fusembua ruling house has legally lost its right to produce the successor to the late Oba Sikiru Kayode Adetona Ogbagba II by not fielding candidates within 14 days after the government fún lórí ọ̀fẹ́ mo ní normally bọ́n ṣe máa ń ṣe nìyẹn bẹ́ẹ̀ ni normally bọ́n ṣe máa ń ṣe nìyẹn ṣùgbọ́n question pọ̀ lórí ìgbésẹ̀ wọn ní wípé 14 days gan ò tí ì pé lóòótọ́ wọ́n ti withdraw ìjọba ti withdraw kíní àṣẹ tán fún wọn ẹ gbọ́ pé wọ́n gbé ọ̀pá àṣẹ fún wọn ọ̀pá àṣẹ wípé ẹ̀yin lọ bá kàn láàrin yín ẹ̀rì mú yàn wá wọ́n ní 14 days ò tí ì tó a sì gbọ́ wípé n tó ṣokùnfà ìdí tí ilé ọba ìdílé Fusembua ìdílé ọba a sì gbọ́ wípé ìdí tí ìdílé ọba Fusembua tí wọ́n ṣe ní àwọn postpone wọ́n ṣe fẹ́ select Awujale next Awujale wọ́n ní ìjọba mọ̀ sí wọn ṣàlàyé mọ̀ sí kí ló wá fà á àti wípé ìbéèrè míì táwọn èèyàn tún béèrè àyà náà bí mi pé ṣe bí Fusembua nígbà tí wọ́n gbà pọ́n ló kàn ebi bọ̀dá Wasiu náà níbẹ̀ làwọn ti wá tán nìkan kọ lẹ́tà wá ó sì wá tún jẹ́ náà tún padà lọ gba rúùtù mi láìsọ ń dáńfó tẹ́ wá tún fẹ́ lọ gba ìdílé Fìdípọ̀ tẹ̀ àyẹ́ wá ń bi mí pé só wọnú ara wọn ni mo ní gbogbo question tó bá ní jẹ́ àbí àwọn ará Ìjẹ̀bú àwọn ọmọ Ìjẹ̀bú original léèrè lórí ètò gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú èsùn kírun ẹgbọ́ bó ló ṣe wọnú ara wọn ṣé láti inú ilé Fusembua ní Fìdípọ̀ tẹ̀ ti jáde ni n tó lè mú bọ̀dà Wasiu kọ́kọ́ fẹ́ mọ́ figagbága pẹ̀lú wọn tán lára ọmọ ilé Fusembua làwọn ṣé bàbá wọn ò wá láti ilé Fusembua mọ́ ni ṣé Fìdípọ̀ tẹ̀ tún ní báyìí tí Fìdípọ̀ tẹ̀ bá tiẹ̀ wà tó bá jẹ́ pọ̀n ló kàn ṣé bọ̀dà Wasiu ló tún tọ́ sí tí ò bá tún kan Fìdípọ̀ tẹ̀ lọ́la mọ́ ilé ọba tó bá tún kàn sàn tún ní lọ bẹ̀ wípé ló tún kàn lọ́rọ̀ kẹjá wá gbọ́rọ̀ lẹ́nu ìdílé ọba gangan ìdílé ọba Fusembua wọ́n ní the Ogun State government has nullified the ongoing selection process for the vacant stool of the Awujale and paramount ruler of Ijebuland. Wọ́n ní the vice chairman of the Fusembua ruling house Professor Fasi Yusuf wọ́n ló confirm development yìí pé the Awujale stool became vacant following the death of Oba Sikiru Adetona who passed away in July at the age of 91 after spending 65 years lórí ipò ọba. Wọ́n wá sọ wọ́n ní lẹ́tà kan tí àwọn kọ ní on the 2nd ní December 2025 táwọn sì sign tó jẹ́ pé secretary to the Ijebu-Ode local government area Ọ̀kẹ́ Adébánjọ wọ́n lòun ló sign ẹ̀ tí Fusembua ruling house was directed to produce the next Awujale. The government gave the ruling house 14 days 14 days ti pẹ́ o 14 days ti pẹ́ o èní ní 18 ó ti pé ń jẹta o ó ti pé o to conclude the selection process and submit the names of eligible candidates 14 days ti pé o wàhálà ti dé wọ́n ní acting on the directive the ruling house commenced the selection process which reportedly attracted no fewer than 60 princes àwọn ọba tó ọgọ́ta and fixed Monday December 15 for the screening of aspirants láti on the 2
ó wá kù ọjọ́ kan sí ọjọ́ tó yẹ kẹ́ ẹ padà lọ sọ kí ló mú yín tẹ́ ẹ lè ṣe bóyá bí on the 10 kó sì kú bí 4 days kẹ́ ẹ máa wo wọ́n wora wọn ràn ní kíní ìbá bọ́mọ ìdílé Fusendua lọ́wọ́ àwọn náà ṣera wọn. Wọ́n ní however the exercise was suspended after the state government summoned representatives of the Fusendua ruling house and the Awujale Integnum Administration Committee to a meeting on Tuesday. Speaking on the outcome of the meeting lọ́jọ́ tó yẹ kán lọ ṣe kínní gangan tó yẹ kán dá orúkọ padà sọ́dọ̀ ìjọba pẹ̀ntáwọn múre ọjọ́ ìnáwó àpè meeting ẹ̀ tí mọ̀ nǹkan which ìdílé Fìdípọ̀tẹ̀ ẹ máa rí nǹkan máa bá wọn fà ọ̀rọ̀ yìí máa padà dé ó máa padà di ọ̀rọ̀ ilé ẹjọ́ ó máa padà dọ̀rọ̀ ilé ẹjọ́ torí 14 days tíjọba fún yín ọjọ́ yẹn gangan náà tí wọ́n ẹ̀yin lẹ jáde tẹ́lẹ̀ postpone ẹ̀ mú déètì ó ń jọ bí ẹni pé ọba òwò àwọn ìdílé yìí jẹ. Only speaking on the outcome of the meeting, which was presided over by the Commissioner of Local Government and Chief Tenants Affairs, Mr. Ganiyu Hamzat, Professor Yusuf confirmed that the government directed the ruling house to restart the entire selection process. He explained that the earlier process was cancelled due to identified procedural errors that could potentially open the floodgates to litigation over the installation of the new Awujale. Yusuf, however, noted that the government intervention was neither unusual nor unwarranted. Pé ká má stress yàrá wa lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Ó ti ká mi lára. N ò fẹ́ kó bọ́ mọ́ ilé ọba Fusendua lọ́wọ́ ni wọ́n ní kò lè bọ́. Wọ́n ní ìjọba fúnra wọn náà ní àwọn rí ẹ̀rọ nínú prósẹ̀sì táwọn fẹ́ fi yan ọba yìí. Only the meeting with the government was to ensure that everything falls into place. Kó má bàa sí ẹjọ́ àwọn pàrálé ẹjọ́ lónìí lọ́la. Wọ́n ní the government wants to strictly adhere to the provisions of the Obas and Chief Law regarding the installation of the Awujale. So very soon we are going to receive another letter. Hey! From the local government and begin the process afresh. The earlier letter which gave the ruling house 14 days to submit candidates has been withdrawn. Wọ́n náà withdraw ẹ̀. The family will meet, review the situation and take it from there. We have to follow the guidelines laid down by the government. A top state government official who was part of the meeting but spoke on condition of anonymity. The official dismissed claims of government interference. When the government will interfere, explaining that the meeting was convened solely to correct errors in how the process was initiated by the local government. Ọ̀rọ̀ ti níyanjú. A jẹ́ pé ìdílé Fìdípọ̀tẹ̀ tán náà fẹ́ mọ́ kọ lẹ́tà wọ́n ní ẹ̀rẹ̀ withdraw lẹ́tà yín o wọ́n nítorí pé local government náà ṣe ẹ̀rọ náà ṣàṣìṣe náà fẹ́ correct àṣìṣe wọn wọn ló dáa. The local government jumped the gun in the way it initiated the selection process. It did not follow the guidelines provided under the 2021 Obas and Chiefs Law and the 1957 Chieftaincy Direction of the Awujale Stool. We have advised all parties on the proper procedure to follow so that everyone on the same page and unnecessary litigation is avoided. Ẹ jẹ́ kó ń bẹ àmọ́ jẹ́ yín ní ihò àmọ́ fún yín lábọ̀ bí process yẹn bá ṣe ń lọ ṣùgbọ́n ẹ̀rù ti ń ba ẹ̀mí lórí ọ̀rọ̀ náà ni pé kọ́lọ́n sáàmọ́ jẹ́ káwọn ti bọ̀dà Wasiu kan rí ìgbẹ̀yìn pé táìmù kan fún wọn ti lapse. Tán bá fi lè ṣe bẹ́ẹ̀ wọ́n mọ̀ fà ẹ̀sìn mọ̀ wípé kàkà kíkú mọ̀ jẹ́ ṣìṣe náà wọ́n fẹ́ fi ṣe àwọn tí nǹkan ò tọ́ sí wọ́n á fẹ́ fi ṣàwàdànù ni pé kàkà kíkú mọ̀ jẹ́ ṣìṣe yìí o a fi ṣàwàdànù ni o báwọn kan ṣe mọ̀ ṣe nù o kò ní kan ìmí náà lárábìnrin kan tó lòun lọ́mọ nínú Bíbélì náà kó ẹjọ́ dọ́dọ̀ King Solomon obìnrin méjì tàn já àsọmọ tí kan ní kan là méjì nígbà tó bá propose ó ní ẹ là méjì ẹ fún lápá kan odidi ọmọ láàyè ẹ fóun náà lápá kan bó bá kú ó kú kì í sóun lòun kúkú ní ń jà sọmọ lọmọ ibẹ̀ lọ́ba ti ká wípé ìwọ kọ́ ló lọmọ ìkà ní ọ ẹni tó lọmọ gangan ń tààrọ ọmọ wípé ọmọ òun ní somi ẹ gbé ọmọ fún un bọ́mọ bá wà láàyè yóò mọ̀ ìyá rẹ̀ lọ́jọ́ iwájú ọba ní ẹni tó lọmọ rẹ̀. Mo fẹ́ kí wọ́n lo ọgbọ́n yẹn náà fún ìdílé méjèèjì ẹni tí ò tọ́ sí rí bí ó ṣe play ara rẹ̀ out
ó dé ẹjẹ́ àtẹ̀síwájú o ẹjẹ́ wá dé inú òrùn tí ó mọ̀ tẹ̀lé ọ̀dọ̀ federal government là ń lọ níbi tá a ti gbọ́ wọ́n ní wọ́n ti báànù gbogbo àwọn tí ń gégi nígbà àwọn agbégi lódò wọ́n láwọn ò gbọ́dọ̀ rí mọ́tò yín kẹ́ẹ̀rì mọ́ kógi sínú kọ̀ǹténà kẹ́lẹ́ fẹ́ export yẹ o wọ́n ní the federal government has imposed an immediate nationwide ban on the export of wood and allied products, revoking all previously issued license and permit. Wọ́n ní gbogbo ẹ̀yin láti issue permit fún pé ẹ lè export igi wọ́n ní igi ò tó wá Nàìjíríà wọ́n ní ẹ mọ́ export material mọ́ ẹ mọ́ fi dá iṣẹ́ lẹ́rìí dálé iṣẹ́ tó ti ń ṣe upholstery tó ti ń ṣe gbogbo ẹ̀ lẹ̀ gbogbo tẹ́ ẹ bá fẹ́ fi igi dá lára bó sì ṣe gbẹ́gi gbẹ́nà lẹ́fẹ́ ṣe gbogbo àwọn tí ń fi igi ṣe bíríìjì náà ìgbàlódé wọ́n ní ìkéde yìí wá látẹnu mínísítà fún environment Balarabe Lawal àná ló sọ ìkéde yìí sétí gbogbo àwọn tọ́rọ̀ ìkàn ní Katsina ló ti sọ nínú meeting kan tí wọ́n pè National Council on Environment. Wọ́n ní Lawal said the directive outlined the presidential executive order titled Presidential Executive Order on the Prohibition of Exportation of Wood and Allied Products 2025 became necessary to curb illegal logging and deforestation across Nigeria. Wọ́n ní global warming is real. Wọ́n ní ẹ̀mọ́ kàn mọ́ gígé anyhow. Ó ní ọdún tí igi tó fi ń wù tó fi ń sanra tó fi ń mature tó bá gbígi mélòó lẹ ti gbìn ẹ̀ ń gé ẹ̀gbígi. Abájọ tí mo fi rí beautiful Nubia òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o ẹni máa ríre o àṣebà òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o ẹni máa ríre o àṣebà òwúrọ̀ o. Wọ́n ní good morning my neighbors. Wọ́n ní àwọn kọjá láti Èkó lọ sí Ìbàdàn wọ́n ní wọ́n sì ti gé gbogbo igi dànù. Igi necessary o n tó mú mi like Europe ni gbígi ní London ó ní ojú ibi tẹ́ gbígi sí láàrin ìlú gangan ó ti busy jù gbin igi báwa ṣe gbígi ń bi rí igi rabata mi báyìí nígboro ayé nínú school nínú garden nínú parks igi ńlá tó jẹ́ wípé inú gbólẹ̀ ti kàn ní Nàìjíríà mi ò ṣeré o igi ńlá tó tóbi wọ́n sì ń tọ́jú ẹ̀ wọ́n sì olóòkọ ẹ̀súnmọ́ ó gbé information ara rẹ̀ ó wà lára rẹ̀ igi gbígbìn dáa o ó dáa o ẹjẹ́ á pò mẹ́ ẹjẹ́ á wá dé inú ìròyìn tí ọmọ tẹ̀lé ẹjẹ́ á dé ọ̀dọ̀ ọmọ Amẹ́ríkà ibẹ̀ náà láti mú ti chairman NBA wá ìkànnì àwọn ọmọ Amẹ́ríkà tí orúkọ rẹ̀ ń jẹ́ Chris wọ́n lòun ló ganu sí máìkì tó sọ wípé restriction ti kó bóun àtìyàwó òun ó ní 1.5 years ago náà ṣègbéyàwó pé sì ti ń dúró de visa interview láti 2024 ó ní the process required them to live apart làwọn náà live ní USA ìyàwó òun live Nigeria. John Depp said it is now extremely unlikely that my wife will be able to visit the United States anytime soon. Olerumban ó ní òun ti fẹ́ ìyàwó òun arẹwà Adéníkẹ́ for the past 1.5 years náà ti ṣe ìgbéyàwó kì í ṣe mọ̀ mí mọ́ o ìgbéyàwó gidi ó náà ti mara láti ọdún 5 sẹ́yìn ó ní òun sì ti fáìlì fún ní kété tán parí ìgbéyàwó mo ló ti ń pẹ́ báyìí kì í ṣe pé process yẹn gan immigrant visa kò kí ń pẹ́ náà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ṣe rí process yẹn sìn kì í ṣe Amẹ́ríkà nìkan o lọ́dọ̀ wa iná nǹkan kó o tó rí appointment date báyìí ó sì báyìí mo ní kí ló dé àwọn ará bíi gbogbo ọ̀nà náà fi ń discourage àwọn èèyàn láti mú èèyàn wọn wá gbogbo ọ̀nà pátápátá tẹ́lẹ̀ tí wàá kàn pé tán máa fún ẹ láti ọjọ́ lórí ẹ̀rọ ayélujára ó ti mú láàrin 2 weeks 3 weeks ó ra appointment kò sí tó jọmọ́ pàápẹ́ wọ́n fún appointment nísìn next year wọ́n mọ̀ fún yẹn appointment òun ló dí fáfárákùnrin nísìn ó wá fún tẹnumọ́ ó ní Adéníkẹ́ tó ń ti mọ̀ 5 years ago ó ní has never met the majority of his relatives or set foot in his own country. Bó lòun ṣe fẹ́yàwó tí ò tí ì rí ẹbí òun kankan sójú sóhun ó torí rẹ̀ kó máa kó ẹbí òun lọ Nàìjíríà every year ni. Pé kó sì wàá gbé pẹ̀lú òfin fààyè gbà á kó wá gbé pẹ̀lú òun oníbò lẹ́sìn wá ṣe ń sìn ṣẹ́ẹ̀ ní lọ dọ́gbọ́n exemption sí category exemption ṣẹ́ẹ̀ ní lọ dá ọgbọ́n rẹ̀ sí
torí mi ò wá mọ bẹ́ẹ̀ sì ṣe o torí ìyàwó rẹ̀ ó lọ mọ́ ọkọ bá ṣe ń sáré ṣé kò wá di nǹkan báyìí tí Nàìjíríà bá wá qualify fún World Cup USA àti Canada ṣé kò ní àyà ní kó lọ ṣe Canada fún ìyàwó rẹ̀ bó ṣe visit gan lásán kó rèé ṣe Canada fún ìyàwó rẹ̀ tàbí kóhun relocate lọ Canada mo ní yóò pẹ́ kó tún ṣe mọ́ relocate lọ Canada nígbà tí ìsọmọ Canada tẹ́lẹ̀ ó ní kó rèé ṣe visit fún ìyàwó rẹ̀ ní Canada kóhun pàdé ìyàwó rẹ̀ ní Canada kí ìyàwó rẹ̀ sì mọ sọlódé lọ náà at least tóun ò bá tí ìfẹ́ wá Nàìjíríà ní ìsìn mo ní ọ̀rọ̀ sí ní o ó da nǹkan rú gan o kọ́ tí àwọn olórí yín sì ni ó bá ojú ó bá ẹmú gan wọ́n náà tí wọ́n nínú wọn ń dùn lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ kan wípé àwọn ò sọ fún yín pé ariwo genocide ten pipe gbogbo everybody ní òkú bá mo ní à ń rọ ìjọba Amẹ́ríkà náà kán jọ kán review kínní ṣé bọ́n ti sọ pé partial kínní ni kán review ẹ̀ diplomatic tán lọ fún exemption yẹn kán yọ kú ìṣẹ́jú wa sá ni wọ́n ṣe láwọn ò ní gbà kí àwọn Palestine kan lọ sí UN kan tó lóhùn kò sí fún wọn visa bó ṣe jẹ́ diplomatic tó kò fún wọn visa ó gba àwọn representative delegate Palestine kò sí èyí tó lọ sí UN meeting last one tán sí ó sì bẹ́ àwọn olórí ní kó àwọn ìka ní kó target àwọn ní kó target ẹjá wá dọ́dọ̀ chairman fún Nigerian Bar Association òun náà ganu sí máìkì lórí ọ̀rọ̀ ìpé òun ti sọ pé yóò kú bójú yóò kú bá mú pé Nigeria government ní iṣẹ́ ṣe gan iṣẹ́ akọ̀sí ni bẹ́ẹ̀ náà ló tún mẹ́nu bà ọ̀rọ̀ ti Dangote Dangote náà sì tìrẹ òun náà ti yarí wípé kó wu Faruku kó sáná sí láòdù jù bẹ́ẹ̀ lọ kó lóun resign pé kó sì wù kán náà fọ́ọ̀sì òun resign ni pé ìyẹn ò ní dóhùn dúró ICPC àti EFCC wọ́n máa tọpinpin ọ̀rọ̀ rẹ̀ táti rẹ̀ ó fi tú mo ní it's okay it's alright à ń retí ìyẹn bá ń tẹ̀sí ilé ẹgbẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu chairman NBA gbogbo ọ̀rọ̀ rẹ̀ ní kẹ́ bá ń tẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé. Are you worried about Mr. Trump's and his government's attitude towards Nigeria? This is another one, a partial travel restriction against Nigeria. I am worried because Trump increasingly shows that he doesn't really want immigrants in the United States. And finding reasons of overstay of about 7.5% of Nigerians who are given visa, which I would think is a negligible percentage, and stretching it, would appear to be finding reasons to justify a position you have already taken, but we want to make it look good. And I don't think that such a policy is good. While as a country, I would understand America's position is trying to ensure that there are no illegal immigrants. The persons who come in lawfully do not overstay or do not abuse their visas. But punishing persons who would want to travel, but for such limited access to the US would also be an unfair thing. It's to find a right balance and also do some kind of profile, find those usually overstay and find a way of either returning them to their home countries or preventing persons who may fall into that category from gaining visa into the US. There are also reports that Nigeria has radical Islamic terrorist groups such as Boko Haram and Islamic State operate freely in certain parts of Nigeria, which creates substantial screening and vetting difficulties. And a part of it also is the overstay report of B1, B2 and some other categories of visa. ISWAP, Boko Haram have been known to be operating since about 15 years now or more, and that shouldn't be an excuse. If they are vetting processes, Nigeria has done the biometric passport, has done everything to be in line, also do all the advanced travel information required by ICAO and other organizations, and IATA. So I don't know what the issue is, and I'm not knowledgeable in this area, but all I'm saying is that there should be a review of the policies as to work hardship on innocent persons, students, and other persons who have legitimate and genuine reasons to travel to the US because they will be at the brunt of this policy. Mr. President, give us an idea about what we just seen. I'm scrolling as a breaking news today. Mr. Aliko Dangote blew the whistle on the Mr. Farouk Ahmed, and a day after, the president fired him. What do you make of this action? Is he a standalone, or you see that the anti-corruption stand of this government is exceptional? So because I don't know the facts and I just saw the breaking news on your screen, it would be unfair for me to take sides with any of the parties. But sometimes the perception of corruption is sometimes weightier than the actual proof of corruption, and it would be unfair to condemn him. But just to say that the matter is becoming embarrassing publicly for public officers and for the government, and I think the government being decisive in accepting their resignation. I mean, the breaking news I saw said that they resigned. So I would like to say that, look, you're heating up the system, your continued stay is making things difficult and attracting negative attention. I mean, I'm not privy to the meeting, but I also think, and then with the ICPC indicating that they would investigate the allegation, and then I think the president was being decisive. Whether they were encouraged to resign or they willingly resign remains to be seen. But let it also not be that these allegations were used to get rid of a person and then nothing more happens. Let there be proper investigation, and so that the man either clears his name or it is proved that he was actually
corrupt or guilty of the allegation against him. So the resignation should not be allowed. Targeted to just get them out of office, get the NMDPRA president out of office, and maybe achieve some untoward economic advantage. Let it be seen that this is being done for some altruistic reason, not just so that somebody will have an upper hand in a contest where maybe for regulatory reason there's been a disagreement between a producer and a regulatory agency, and then the kitchen sink has to be thrown into the fray to ensure that somebody is removed, and then they find suddenly that nobody's interested in finding out the truth. People's reputations are at stake, and we need to get to the root of it. Will also help us in planning and in knowing how to address such issues when they arise, and then people will also know where the truth lies in the whole matter. Okay, I begin with the first. That is reputational damage. It is huge. One is almost tempted to say that Nigeria's image has taken a toboggan slide, and its influence in world affairs has diminished tremendously in recent years. When one looks at this side by side, Nigeria's experience in Burkina Faso in the past week, one could almost say that Nigeria's diplomatic engagement is cataclysmic. Because, I mean, a country like Burkina Faso having such a clout, such temerity, to detain a Nigerian airplane and then Nigerian military men. Now added to this is Nigeria's, this special ban. Yeah, so you're right. The reputational damage is huge, is extensive. We hope that we'll be able to clean up as quickly as possible so we return to where we used to be, among the strong countries with extensive influence on the global stage. The second cost, the cost is also extensive. If you look at it, it cuts across. There is no range, there is no category that is excluded. B1, B2, those going for business will now have a whole lot of problems. That would mean, reduction in what they're able to do in terms of business with the United States. B2, tourism is also affected. F1, our students who go to the US to acquire education and do so well, they will now have huge issues in getting visa. In fact, they can't even go for now until things improve. We have M, non-academic and then vocational is also affected. And the J1 exchange, all the range of visas are affected. So in terms of cost, the cost will be huge as well, to be extensive. Which is why when I saw some tweets from some prominent Nigerians like Shehu Sonny since the past 2 days that Nigerians should sit at home and solve their problems, I just say these guys are ignorant. It's not only those who want to run away, Japa, that this thing affects. It affects virtually all Nigerians who have something to do with the United States. So the cost is huge, and the government has to do something very quickly so that this partial restriction can be lifted as quickly as possible. Ó dá àwọn náà lẹ́tí bẹ́ẹ̀ lẹ́nu ọ̀jọ̀gbọ́n awóráwo àyà ní ọ̀gbẹ̀rì sí rí ọ̀gbẹ̀rì mo ní wọ́n mọ̀ pa òwe orúkọ ẹni ẹlẹ́ni mọ̀ ní owó ní ọ̀gbẹ̀rì rọ́gbẹ̀rì àyà sọ ara rẹ̀ sí ọ. Professor awóráwo jàre lọ́kàn tèmi náà ọ̀gbẹ̀rì sí rọ́gbẹ̀rì tún padà wá ṣá mo ìrèsì ẹ̀. So lọ́rọ̀ kan ẹ jẹ́ àwa lọ sọ́dọ̀ ẹlòmíì torí a fẹ́ sample opinion àwọn èèyàn ni ẹ jẹ́ àgbọ̀n tí ọ̀jọ̀gbọ́n mi náà tún bá a sọ lórí ìgbésẹ̀ tí Amẹ́ríkà gbé lòdì sí Nàìjíríà. Thank you very much, Mr. Ock, for having me. Yeah, these are very difficult times for Nigeria, and we've been discussing here, and a lot of people have seen this coming long ago. We have been unfortunate, I would say, for a couple of months, running into a year, about the kind of visibility that is given to us around the world. I'll call it infamous visibility, where Nigeria is being dragged from so many directions, both domestically and at the international level. And sometimes it is the domestic conversations that are weaponized, unfortunately, at the global levels. And the country has been without representation that can never be ignored for more than 2 years, where these unsavory voices, to say, were left unchecked. Our side of the story was never heard. The conversation within Nigeria was very toxic. Let me be very, very frank. How we handle issues of terrorism, banditry, whatever we call it. A general was caught alive and shot on live camera. Bandits, or whoever they are running around in the entire Northwest and North Central. Pledges have become accustomed to convoys of terrorists with military-grade weapons coming for peace meetings with totally subdued communities. Peace meetings. And then you have civilian voices from within the civil society, some of them highly placed, trying to reframe the security conversations, talking about amnesty, talking about grievances. Then we have the Christian genocide accusations. So all these things have been left unchecked for months and years, collided with strong presidency.
And of course, the Trump presidency is not here to joke. Since January 20th this year, the president has been very clear, and those were his campaign promises. And he's determined to keep them, to keep his base happy, number one. Number two, to extract the best possible deals and concessions for his country. So these are very, very bad times for Nigeria. Our relationship with the United States is quite intense, and it's mostly predicated on exchanges of cultures, scientific exchanges, education. And if you look at the ban, these are the worst hit. That's been suspended outrightly for 6 months. I mean, suspended indefinitely. But if you read the details of the suspension notice, that after 180 days, which is roughly 6 months, the Secretary of State, the Homeland Secretary, will approach the President of the United States again through his assistant on Homeland Security and see how much these countries have complied and updated their system. So it's a very, very difficult situation where vetting processes, completely a country without identification. abẹ́ gbọ́ gbogbo àròyé tárákùnrin ṣe ìkan ló tiẹ̀ káàkiri mi jù tó fi parí ẹ̀ ó ní a country without identification kò sí àmì ìdánimọ̀ ó ní orílẹ̀-èdè tí ò ní àmì ìdánimọ̀ oríṣiríṣi ń ṣẹlẹ̀ ẹ̀ ń wòran wọ́n pa odidi ọ̀gá ológun brigadier general lójú kámẹ́rà tẹ́yìn sì sọ wípé ó ti padà sí base wọ́n ń pa àwọn èèyàn ṣeré Christian genocide wà ń bẹ́ẹ̀ ẹ̀ ń ṣe negotiation peace deal pẹ̀lú àwọn agbésùnmọ̀mí bẹ́ẹ̀ náà nìkan nu wọ́n ń ṣe ìyàwó fọ́wọ́n ọmọ ẹ̀yìn náà tún lọ bẹ̀yìn government official àwọn tó pera wọn ní sheikh nínú islamic tó sì jẹ́ pé Allahu Akbar làwọn ará bíi fi ń pààyàn tó fi ń dùnyàn lọ́rùn ẹ̀yìn náà lẹ́tún gbèsè wọn lẹ́yìn tàgbàǹgbà kálífẹ̀tì náà ṣùgbà tí wọ́n daṣọ bò wọ́n láwọn ò ní jẹ́ káwọn agbésùnmọ̀mí bọ́ sí yòó nítorí àwọn ọmọ àwọn tí wọ́n graduate láti àlùmọ̀ǹjèrì náà di àgbésùnmọ̀mí wọ́n ní interest wọn ìjọba ni ò ṣe é bẹ́ẹ̀ náà ni gómìnà jáde ó ní ẹ mọ́ sọ̀rọ̀ jù sí wọn o kán má bàa bínú o wọ́n wá bínú tán wọ́n sòsì bí ẹran aṣẹ́wó wọ́n fira wọn pa wẹ̀ẹ́dẹ̀ wọ́n wá ń sáré kiri ní ìsìn wọ́n náà fẹ́ mọ́ reconcile pẹ̀lú ìran kìrìsìtẹ́nì kò ní ṣeé ṣe fún yín àwọn tí ń wò yín tọ́lọ́ ń fẹ́ lò fi nà yín pàṣán lamẹ́ríkà wọ́n wá ẹ wá fẹ́ lo propaganda wọ́n rí kankan ṣe inú ẹ̀ nìsín ìròyìn tó ní ó kún fọ́fọ́. ó dẹ káàbọ̀ padà o ẹ jẹ́ á wá tẹ̀síwájú nínú ìròyìn àánú arákùnrin yẹn ṣe mí o arábìnrin yẹn ó lè mọ ti gbààwẹ̀ báyẹn tí ó ti mọ pray ó sì jẹ́ mùsùlùmí náà ni yóò ti mọ yanná fìlà yóò mọ kí àìmọye kùrù sí ó sì jó oníṣẹ̀ṣe náà ni yóò ti lọ ó ga o ohun tójú ti àná rí nígbà náà àgbàdo abẹ́ ẹ̀rọ lọ́hùn láti travel nàìjíríà wọ́n ti bá nǹkan jẹ́ gan àwọn olórí yín wọ́n dá o àlòkàn àwọn èèyàn náà tí wọ́n ní tán torí pé àwọn níṣòro visa ẹ mọ̀ pé àwọn olórí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí àwọn politician yẹn pàápàá jùlọ ń tán máa ń ṣe nìyẹn àwọn program àwọn golden visa program tó jẹ́ pé wàá lọ ṣe investment sílùú kan ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní Portugal tán ní investment ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní Caribbean ṣùgbọ́n tí Caribbean ló bá àwọn àmọ́ bóyá wọn fẹ́ lójú wọ́n bá ṣe ń mú orúkọ wọn ẹ̀ẹ̀kan rí ibi tán lọ ra citizenship sí ìmí ń fi 350,000 euro ó fi ń invest bóyá business bóyá lé lóra ó ní property ìmí gan yóò kàn kówó yẹn lẹ̀ wọ́n sì mú kíní lé lọ́wọ́ tán bá ti bá process yẹn tán gbogbo wọn ló gbégi lé ẹjẹ́ apóhùnmẹ́ ẹjẹ́ wá tẹ̀síwájú o ẹjẹ́ wá à ń bọ̀ lórí ọ̀rọ̀ tax o ibi tán ti fẹ́ gbà yín ẹjẹ́ á dé ibi tí bọ̀dà láyé ti ń ṣe book launch wọ́n ní book launch bọ̀dà láyé ó gbọ́nà mí yọ o láyéláyé Muhammadu láyéláyé ìfilọ́lẹ̀ ìwé ni wọ́n pè ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ bẹ́yìn yọ fún bọ̀dà láyé níbi tí bọ̀dà Ṣèyí Mákindé ti ganu sí máìkì wọ́n ní bọ̀dà Ṣèyí ní àwọn táwọn jẹ́ elite wọ́n làwọn ń divide Nàìjíríà àwọn làwọn ń kó bá Nàìjíríà gbogbo ẹ̀yin tẹ́ wà bẹ́ẹ̀ náà ara ilẹ̀ ń bá wí wọ́n níbẹ̀ ni wọ́n kóra wọn mọ́ mú bọ́ o a mọ̀ tẹ̀sí ní sísẹ̀ntẹ̀lé ni o ṣé ká kọ́ tẹ́tí bọ̀dà Ṣèyí sí ẹ̀ bá ń tẹ́tí bọ̀dà Ṣèyí sí náà ká gbọ́ bá bá paradì ká wá lọ síbi tí mo fẹ́ ká kẹ́ ẹ gbọ́ gangan. Ordinary Nigerians, they already have a consensus that they want to be Nigerians. But the elite, the elite, were the ones dividing the country because we have.
ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá dé ọ̀dọ̀ chairman fún this day editorial board. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Arise TV náà ní paper this day náà ní ẹni tó jẹ́ chairman fún editorial board wọn ní sọ̀rọ̀ ìmú ní àwọn ọ̀gá pátápátá nìyẹn. Wọ́n ní ó máa ṣe fún bọ̀dà láyé o, wọ́n ti ẹ̀dárúkọ rẹ̀, wọ́n ló ṣe fún ẹni tó kọ ìwé yìí bí ẹni pé wọ́n mọ̀ ó jókòó mẹ́ náà. Wọ́n ló ṣe fún ẹni tó kọ ìwé yìí o, wípé ó dẹ̀ kọ ìwé, ó dẹ̀ sọ̀rọ̀ nípa EndSARS pé ká tiẹ̀ ní ọ̀dájú ní ọ́ ńgbà tí ẹ wà ń jọba lábẹ́ ìṣèjọba yín náà ní EndSARS ti wáyé tẹ́ ẹ sì dájúdájú débi wípé ẹni wọn pààyàn kankan ń bẹ̀ good ẹni ìwọ̀nba àwọn tán pa ẹ láwọn ológun ni àwọn ológun tó kù wọn lọ àwọn olówó á pa wọn sàn torí ìṣèwọ́de tán ń táàrí wọn fúláàgì àti ewé ló wà lọ́wọ́ wọn ṣé ewé náà fi pa àwọn ọmọ ológun àtọlọ́pàá tẹ́ ń kílèmù pàǹpà. Ó ní o tún wá kọ̀wé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ó ti ẹ̀ wà aláàánú àánú kankan ò jẹyọ nínú ìwé rẹ nígbà tó ń kọ́ ó ti ẹ̀ báwọn tán èèyàn wọn sọnù kó mọ̀ káàánú àtàwọn tí wọ́n gan gbà pọ̀ kú bó ti ẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà gbà pé wọ́n pa àwọn ọmọ Nàìjíríà ń bẹ ó ti ẹ̀ bá wọn kẹ́dùn nínú ìwé rẹ náà ọ̀dájú ó sòmẹ́ wọ́n ní book launch náà pé ìsìn wọ́n la ọ̀rọ̀ wọ́n là mọ́lẹ̀ fún ni kí gbogbo èèyàn ò bá lè sòótọ́ ọ̀rọ̀ fún òun sọ fún wọn mo ní bọ̀dà Mákindé ló jíńjà bàbá yìí ẹ bá ń tẹ̀ sí tààràtàrà bẹ́ẹ̀ bá rẹ́ lómi náà tó sọ̀rọ̀ tó ráwọn kan wà wọ́n fàbòsí sọ̀rọ̀ ẹ bá ń tẹ̀ sí ìsúnmọ́ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ti ẹni tó sanjó abẹ́ ń kò yìí. Another troubling aspect of the book, chapter 14, titled EndSARS, a Massacre Without Bodies. That title alone demands scrutiny. Alhaji Lai devotes an entire chapter to arguing against what he characterizes as the myth of a massacre at Lekki Toll Gate on 20th October 2020. He may believe he's correcting the record, but the framing, a massacre without bodies, ignores the grief of families who lost loved ones during those protests. Ẹ rí i pé ọ̀rọ̀ kékeré kò ju 2 lines lọ ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni ó pè nǹkan ní massacre ó wá ní without body pé ó tàbùkù àwọn téèyàn wọn kú ó lẹ́mpátì fún wọn rárá tẹ́lómi sọ̀rọ̀ àyà ní ọ̀rọ̀ méjì tó méjì sẹ́ǹsì jù ń bẹ̀ náà nù àwọn yòókù rẹ̀ ṣàbùsí ni wọ́n ní ẹni tó kọ̀wé náà sọ̀rọ̀ wípé gbogbo ohun tó ń kọ bẹ̀ pé òun fẹ́ fi àwòrán bí nǹkan ṣe ṣẹlẹ̀ lòun fi kọ́ síbẹ̀ òun ò fẹ́ mú sàn sí òun ò fi kún òun ò yọ kó ń bẹ̀ mú láti gbọ́ ó sojú gbogbo wa mọ̀wulẹ̀ kọ́ fún wa òun kálukú náà ló lè kọ́ ọmọ Buhari olóògbé náà sọ̀rọ̀ ó ní ìwé ẹyọ kan ò lè capture gbogbo life tí bàbá àwọn live ṣé ká gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ Láyé. Observe an accurate record, correct long-standing misconceptions, and provide clarity where necessary. It is my hope that this book will serve as a resource for researchers, media professionals, and students of politics, communications, and public relations, among others. Ṣùgbọ́n nínú gbogbo ẹ̀ náà ń tán dúró dé wọ́n ra àwọn kan ra copies o wọ́n sì kó 100 million lẹ́mu ni àwọn Nàìjíríà gbádùn kan mọ́ kó lè rọ́ 100 million tí ó tàyé àwọn kan ṣe Nàìjíríà ìṣègájọ èmi láìkí bàbá tó sọ̀rọ̀ yín kọjú abẹ́ǹkó fún ta ìwé rọ́wọ́lẹ̀ ń kọ́ kiri tẹnu bá àwọn tó kú ní EndSARS ibẹ̀ náà ni Mákindé ti sọ wípé àwọn elite náà ní divide Nàìjíríà ara àwẹ̀ tán máa fi divide yín rẹ̀ ṣé kò ti túmọ̀ divide báyìí ó ti ń fàríyànjiyàn ṣé Mákindé ò wà correct. ṣé o náà lè rí yẹn tó tẹ́yìn lọ́rùn bọ́n ṣe dá Láyé lóhùn wọ́n náà dájú ni. ẹ jẹ́ á kó mẹ́ o ẹ jẹ́ á tẹ̀síwájú ẹ jẹ́ á wá lọ sí Wagadugu wọ́n bẹ̀ capital Burkina Faso wọ́n ní wọ́n rè àwọ̀ ẹ̀bẹ̀ kan tó kó àwọn ọmọ ilẹ̀ ni o ìwé ìròyìn kan ti ẹ̀ gbé iléeṣẹ́ BBC kan pé lóòótọ́ wọ́n ti fẹnu kò ṣùgbọ́n àwọn ò tí ì rí àwọn ọmọ ológun mú ní ṣe bá rí wọn nù fọ́tàn náà rèé. The federal government has confirmed the release of the Nigerian Air Force aircraft and 11 soldiers detained in Burkina Faso after a forced landing. mo lè mi ò tí ì gbàgbọ́ orí bàtà bá gbọ́ lẹ́nu Burkina Faso ṣùgbọ́n a ti rí ẹ̀rí fídíò pé wọ́n lọ bá wọn ṣe meeting wọ́n ra owó ẹ̀bẹ̀ sí wọn lára tó sì sọ́ńbẹ̀ náà ni wípé àwọn tó wọ aeroplane wọn ní gbàkú kan já wọn ló dìfẹ́ ti fọ́ọ̀tì ni pé Portugal táwọn ló ń lọ náà ló sì ń lọ wọn ní sọ yẹ coordinate wọn o confirming the development on Wednesday night the spokesman of the Ministry of Foreign Affairs Mr.
Kimiebe Ebiafa ló sọ wípé the aircraft and the personnel have been released. He said, yes, they have been released. The confirmation came after the Minister of Foreign Affairs, Mr. Yusuf Turga, on Wednesday met Burkina Faso junta. Báyìí náà ni chop knock ni bọ̀bọ́ yẹn fi ń kí wọn. Àbẹ́rẹ́ inú fún chop knock kò rán èèyàn kankan tiẹ̀. Làwọn èèyàn wá ní ṣé giant of Africa náà rè. Nínú country méjèèjì ta ló giant. Mo ní diplomacy Nàìjíríà lò. Wọ́n mọ̀ pé àwọn ti há, àwọn ti bọ́ sọ́wọ́ at that time. Làwọn ṣe wọ́n sì gbọ́dọ̀ ra wọ ẹ̀bẹ̀ ni wọ́n náà bẹ̀bẹ̀ ní mo ní kíkan kò lè jẹ́ bẹ́ẹ̀ nìkan ó máa wà lórí agreement o. Honorable Minister of Foreign Affairs, the head of the government delegation from the President, federal government, and the DGNA of the government. I want to say Okay. Happy and elated to see you in good health. And we bring warm greetings and felicitations from His Excellency President Bola Tinubu. He has been very concerned about the situation and has been in touch with the since what transpired. Today, when we arrived in Wasiu, we met with President Asiri. There are very meaningful discussions, and I'm happy to inform you of the results. And he has assured us that we are, unless somebody wants to remain behind us, you're set to go back home. So, all the best for your convenience. These things happen as you know. This is why it's good to have good diplomatic relations with your country. And you know, Nigeria has no enemies in the world, so the matter has been resolved and addressed. And we would look forward to hear from you if the plane is in a condition to fly back, and then decide what it was. If not, President Sanawole has been offered to assist in fixing any technical issues in the house so that it will be able to convey you back. Happy to see you once again. Thank you. Okay, sir. Thank you very much. I'm really happy to see faces from Nigeria after such a long time. For now, we're not able to see whether the aircraft is able to fly the until get the information because the issue that made us to land in the first place. The case resolving is all are not taken to start as a result before to process already it's supposed to be to other aircraft. So hopefully get the aircraft to the aircraft and we have a lot of experience. Agreement tí wọ́n fẹnu kò sí ẹ mọ̀ retí pé gbọ́ lẹ́nu wọn o ṣùgbọ́n nígbà tọ́jọ́ ò bá fi rọ̀ àbá fi rọ́jọ́ méjì sọ́jọ́ mẹ́ta ẹ mọ̀ wọ̀rí ìròyìn ó gbé àgbọ̀ lẹ́nu Burkina Faso àwọn èèyàn ó sọ bó ṣe ń lọ fún wọn a sì fi tó yẹn létí ṣùgbọ́n ẹ̀jẹ̀ àgbà wọ́n ti rìlíìsì wọn asá ti rí wọn wọ́n ti jọ ya picture pọ̀ ẹ̀jẹ̀ àgbà pé wọ́n fẹnu kò wọ́n bá tún wá dé lọ́la o ìkìlọ̀ lélẹ́yìí bá padà dé lọ́la tá a bá ní kò rí bẹ́ẹ̀ mọ́ ẹ mọ́ bua o àwọn olórí yín ni o wọ́n ṣe mọ́ sọ bẹ́ẹ̀ o nípa allegedly ìfura nípa ti ìdìtẹ̀gbàjọba tán ní wáyé kò wáyé ọ̀tọ̀ ní tán sọ fún wa ọ̀tọ̀ ní tá a gbọ́ nípa ti Brigadier General Sani Uba ọ̀tọ̀ ní tán sọ fún wa ọ̀tọ̀ ní tá a wá gbọ́ lẹ́nu ISWAP tó fi receipt ẹ̀ lé wọ́n ṣe pa
brigadier general náà sì ní òkú wọn ló ti padà sí base. Lórí àwọn ọmọ tán kó náà àti mọ́ ṣe gbọ́ náà àmọ́ mọ́ ṣe gbé ọ̀rọ̀ negotiation gbà àfìgbà tí àwọn ISWAP fún release fídíò pé wọ́n negotiate pẹ̀lú àwọn yẹn ti gbàgbé. So bàbá ta ló fẹ́ trust ìjọba yìí mọ́? Ta ló fẹ́ trust wọn mọ́? So bó bá dọ̀la bá tún mú version mi wá fún yín ẹ gbà pé bó ṣe ń lọ Nàìjíríà nìyẹn bíi weather UK. Ẹ jẹ́ àpò ń bẹ́ ọjà wá dé ọ̀dọ̀ rìbádù gangan lórí ọ̀rọ̀ ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Kwara. Ẹ ti bọ́ bó láti wá rí àrídájú báyìí wípé mọ́tò ní Kwara gọ́ọ̀mẹ̀ntì gbélẹ̀, mọ́tò náà gbélẹ̀. Mo sì mọ̀ wípé lórí àjọṣepọ̀ pẹ̀lú ètò ààbò tó mẹ́ẹ̀ náà ni tán jiyàn gbé tán pa lọ́tún tán pa lọ́sì àti Kwara àti Kogi tó fi súnmọ́ Èkìtì. Ìyẹn ló jíńjà àwọn wípé ó dáa bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ dá ẹgbẹ́ JTF lẹ̀, àwọn àmì àwọn àmbẹ, àwọn ọlọ́pàá wà ń bẹ, àwọn vigilante wà ń bẹ, ṣùgbọ́n àmọ̀pọ̀n Miyett Allah fẹ́ máa lò láti ṣiṣẹ́ ẹbí. Ẹ wá ń rìlíìsì ìbọn gidi fún ẹ sì mọ̀ wípé àwọn tí ń sọ ilẹ̀ Yorùbá wà youth wà nífẹ̀ẹ́ lódùn kíní wà Kwara ò tiẹ̀ ní mi ò rò pé Àmọ̀tẹ́kùn dé Kwara n ò rò bẹ́ẹ̀. Ẹ rí Oòduà ń bẹ, ẹ rí OPC ń bẹ, OPC wà ní Kwara o pínbọn lé hàn lọ́wọ́ kan wọnú oko kan wọnú ojú bó kàn fi ṣe sample ni o. Wá jẹ́ Miyett Allah ẹni mọ́ fi OPC ó dáa ẹran youth ń bẹ ní káwọn ọlọ́pàá train wọn kan jọ máa wọnú. Ṣé Miyett Allah ló ní Kwara ni? Sàn náà mọ̀nú abájọ tán fi pa méjì nínú wọn tán bá náà àwọn agbésùnmọ̀mí tán bá àdìkàdì Miyett Allah lára wọn. USA sì máa dáná ya èmi ń sọ fún yín pé lẹ́sẹẹsẹ wọ́n mú bọ̀ ni ẹ mọ̀ ohun tí USA ó ṣe ṣùgbọ́n kánjọ kan bá wà refine ìgbésẹ̀ tán gbé lánàá àwọn olórí yẹn gangan ni kó bá wọ́n wá sọ wọ́n ní the office of the National Security Adviser on Wednesday yẹn lánàá wọ́n náà refute the report that it provided arms to some social cultural organization. Ìyẹn wípé torí pé wọ́n ń pè wọ́n ní Miyett Allah pé ìyẹn kọ́ làwọn fi release ìbọn o. Wọ́n ní insisting that the claims were false. Kí ló false ń bẹ? Wọ́n fẹ́ prove ẹ̀. Wọ́n ní it however explained that restriction placed on the disclosure of certain security related information were necessary to safeguard personal and prevent the compromise of ongoing counter-terrorism operation across the country. Wọ́n láwọn ò lè fi owó ẹnu sọ̀rọ̀. Wọ́n ní this position was contained in a statement by the head of strategy communications at the National Counter-Terrorism Center, Office of the National Security Adviser. Wọ́n ní Mr. Abu Michael in response to recent media reports published by some online platforms on security operations, particularly in forest area of Kwara State, urging the public to ignore unverified reports. Oh yeah, verify everyone. That misrepresented conduct of security operations. The ONSA said, for the avoidance of doubt, the federal government and its agency are not conducting kinetic operations with any social cultural groups. Àti gbọ́ wọ́n declaim, wọ́n debunk Miyett Allah. Nǹkan mi nìyẹn pé social cultural group pé àwọn ò kó bọn lé Miyett Allah lọ́wọ́. Àwọn wòlẹ̀ wá kó bọn lé lọ́wọ́. Wọ́n ní claims that the Office of the National Security Adviser has provided arms to any social cultural organization are false and should be disregarded. Wọ́n ló ṣàlàyé síwájú pé in line with part 3 section 456 of the Terrorism Prevention and Prohibition Act 2022 and wọ́n ṣàkóòtì lọ́ọ̀lọ́. Wọ́n ní has continued to coordinate and support law enforcement, security and intelligence agency in combating all forms of terrorism. He noted that Nigerian counter-terrorism efforts guided by the National Wọ́n ní a key aspect of the kinetic approach, he said, was the deployment of hybrid forces that bring together regular security personnel and trained irregular auxiliaries. Ẹ mọ̀ pé nínú nọ́ọ̀sì náà wọ́n máa ń ní auxiliary, wọ́n láwọn auxiliary náà tán kó bọ̀lé lọ́wọ́, including hunters, vigilantes, elements, particularly in difficult terrains such as forest. Wọ́n náà kó bọ̀lé lọ́wọ́, wọ́n láwọn ò sọ wípé àwọn ò kó bọ̀n lẹ̀, ṣùgbọ́n kì í ṣe Miyett Allah ń tán fẹ́ debunk nìyẹn, ṣùgbọ́n àwọn náà kó bọ̀n lẹ̀. Ó dà ibo náà ti wá mú àwọn tán mú yìí ọmọ boniyan wọn kó mọ̀ sọ ọmọ Kwara kankan ọmọ Ìfẹ́lódùn kankan ń bẹ kó mọ̀ sí ọmọ Ìfẹ́lódùn kankan
ó wá sọ láwọn ò lè sọ jù bẹ́ẹ̀ lọ ó ní this is the limited information available to the public ó ní deliberately làwọn fún ẹ̀rìn mọ́ kó jẹ ó ní yòókù wà sensitive ó ní àwọn ò ní sọ jù báyìí lọ ó ní ṣùgbọ́n ẹ máa ní lọ́kàn wípé àwọn tàn rìkúrútù yìí pẹ̀lú àwọn ọlọ́pàá ó ní wọ́n involve nínú counter terrorism operation ni o wọ́n sì kó mọ́lé wọn lọ́wọ́ o kí ló wá mú àwọn àmì tàn dán dúró tán gbà wọ́n lọ́wọ́ wọn ṣé ìṣe pé wọ́n kọjú ìbọn sí hàn ni àwọn yẹn ganan bá wọn rojọ́ wà láìtàláì wọ́n pọ̀n fún àwọn àmọ̀tẹ́kùn ní AK-47 ẹ sáà gbọ́nú fídíò yẹn tán lé AK-47 làwọn gbà lọ́wọ́ wọn wọ́n fáwọn àmọ̀tẹ́kùn ó dáa kí náà wá ní àòchí kí náà wá lọ àòchí o kí náà wá lọ sí àòchí Mr. Victor tán dárúkọ ǹjẹ́ èèyàn kankan bí wọ́n wípé níbo ni Mr. Victor yẹn wà àmọ̀ jẹ̀yìn làbọ̀ wọ́n ti dìbọ́ǹkì pé àwọn ò kóbọ̀ fún social cultural group kankan o wọ́n ní àwọn auxiliary ọlọ́dẹ wọ́n náà kóbọ̀ fún ẹjẹ́ àkó ń bẹ́ owó ẹjẹ́ wá tẹ̀síwájú ìròyìn tó kù náà ń jọ bẹ́ẹ̀ ni wípé ti ọmọlẹ́gbìmọ̀ aṣòfin yìí ìròyìn ti tán lẹ̀ báyìí ọkàn náà ló kù tọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó tú àṣírí wípé lórí ọ̀rọ̀ tax ń tàn tọwọ́ bọ̀ kọ́ ní gẹ̀ẹ́sẹ̀tì tàn rí ń gbòòrò ayé wọ́n ti fẹ́ gba yín díẹ̀ báyìí ló kù ọpẹ́lọpẹ́ ìkànnà ọmọlẹ́gbìmọ̀ aṣòfin House of Rep ìyá ní first time tó máa rí tán ṣiṣẹ́ wọn bíi sẹ́rì pé ṣe ló yẹ kí wọ́n máa yẹ ọwọ́ ara wọn wò nínú gbogbo àbádòfin tí wọ́n bá gbà lérò kó tó di wípé wọ́n tọwọ́ bọ̀ ọ́ tí ilé ìgbìmọ̀ aṣòfin House of Rep bá gbé àbádòfin dìde pé ó yẹ kí àwọn Senate wò kan screen yẹn dáadáa pé tí àwọn Senate náà tó bá jẹ́ ìrànà kọ́kọ́ gbé òfin dìde tán fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ aṣòfin House of Rep pé ó yẹ kán tójúbọ̀ lẹ́ẹ̀ran núrù ló yẹ kán fi ṣe kán mọ́ fi ṣe rọ̀bà stamp ó ní this is the first time tó máa rí iṣẹ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti dìbò fún àbádòfin ó ti dòfin lórí ọ̀rọ̀ tax òun ló empower rẹ̀ olódòdẹ tán fi ń sọ fún tán fi ń fọwọ́ sọ̀yà tán fi ń fọwọ́ gbáyà fún yín pé by next year January ẹ̀ san owó orí àṣé gazette ń tán lọ kọ́ ó yàtọ̀ sí ń tán gbé lọ lé ìgbìmọ̀ aṣòfin ẹ mọ̀ bí ìgbà téèyàn bá prepare document méjì tó yọ àwọn nǹkan kan kúrò ńbẹ̀ tó ti mọ̀ pé wọ́n lè pariwo lé yín lórí wá lọ submit ẹ̀ wọ́n wá approve ẹ̀ tán wá fìyẹn pamọ́ ó wá padà sí gbòòrò ayé pé wọ́n ti approve ẹ̀ ogbó ayé wá ń jó wọ́n yọ̀ ó ti fẹ́nu tà á àwọn tí ò gbà fún ọ tẹ́lẹ̀ ó ti convince wọn àṣé ó ní clause inú ẹ ti lọ ilé tó jọ original gangan àṣé òun lè fẹ́ fi operate ní gbòòrò ayé àwọn yẹn sì ti tọwọ́ bọ̀ wọ́n sì mọ̀ pé tán bá ti tọwọ́ bọ̀ nǹkan àwọn yẹn ò rojú ráàyè mọ̀ iṣẹ́ kí náà ti ẹ̀ ń ṣe níbi máa sọfin yẹn gan torí ẹ̀ mo ṣe ń wo àwọn tí ń ṣèwọ́de wípé ẹ mọ̀ye nǹkan ló yẹ kán ṣèwọ́de lé lórí wọn rí sí ẹ wá ń ṣèwọ́de nígbà ìtọ́ ti pa àwọn èèyàn tán lẹ́sẹ̀ wà rántí wípé insecurity ẹ wá mọ̀ nǹkan kan àwọn tó ń ṣèwọ́de yẹn náà insecurity ẹ̀mí èèyàn gan kọ́ ló jẹ wọ́n lógún o financial insecurity ni o tí ìjọba bá fi kún owó wọn ní ìsìn ẹ rí i pé wọ́n á gbàgbé insecurity tàwọn tán pa wọ́n á gbàgbé ẹ̀ anyway ṣe jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu wọn lè gbìmọ̀ aṣòfin yẹn tá a bá padà dé ká wá sọ̀rọ̀ lé lórí. We passed the tax laws on this floor, and Mr. Speaker, I took my time in the last 3 days to look at the gazetted pass copy, the vote and proceedings of the House of Representatives, and also went an extra mile to look at the vote and proceedings of the Senate, of what was harmonized. Mr. Speaker, honorable colleagues, what I passed on this floor is not what is gazetted. Breach of privilege has been committed, or referring the matter to the Committee of Ethics and Privileges. Still, if the matter is raised in the Committee of the Whole, the chairman shall leave the chair on the order to report progress. Mr. Speaker, honorable colleagues, I'm here today because my privilege has been breached as a member of this all-important House, Mr. Speaker. Mr. Speaker, honorable colleagues, we passed the tax laws on this floor, and Mr. Speaker, I took my time in the last 3 days to look at the gazetted pass copy, the vote and proceedings of the House of Representatives, and also went an extra mile to look at the vote and proceedings of the Senate, of what was harmonized. Mr. Speaker, honorable colleagues, what I passed on this floor is not what is gazetted.
Mr. Speaker, honorable colleagues, I have all the copies, but I'm coming under privilege because I was here, I gave my vote, and it was counted, and I'm seeing something completely different. So on that note, on this privilege, I will call on Mr. Speaker to graciously look at what was harmonized, what is in the gazetted copy, what was passed in the House and the Senate. You will find out what is before Nigerians, which is being sold to Nigerians at the Ministry of Information, which I personally went to buy the gazetted copies, are not what was passed. So there is no motion here, but Mr. Speaker, I'll be pleading that all the documents should be brought before the committee of the whole. The whole members should see what is in the gazetted, should see what they passed on the floor, so that we can make the relevant amendments. Mr. Speaker, this is a breach of the Constitution, this is a breach of our laws, and this should not be taken by this honorable House. Thank you, Mr. Speaker. I so move. Thank you, Honorable Abdulsamad. Ó dá ní báyìí ẹjẹ́ àsọdá sọ́dọ̀ àwọn onímọ̀ pé ọbẹ̀ táàsì tán ń sè lọ́wọ́ yìí àti àmàlà tán rò sí i bó bá jiná tán ṣé yóò dùn lẹ́nu àwọn ọmọ Nàìjíríà kò tí ì jiná gan-an wọ́n ti ń yí òkúta wọ́n ti ń rí oríṣiríṣi ọbẹ̀ tí iyọ̀ ti ń já bó bá wá jiná tán sáwọn ọmọ Nàìjíríà ó lè jẹ àyà ní kí n mọ̀ sàmọ̀lá ọ̀gá mi ó ní sàwámà ni. The reality in the tax document itself is very clear. Those who are going to be taxed, which includes both those in the formal and informal sector, the ceiling is very, very low, and is below the lowest minimum wage earner. So if we take that to the informal sector, you will see that every other person, artisans who are just aching out a living, we have to pay taxes. And even where people are employed in informal sectors on very low salaries, the employers are supposed to file tax returns on them within a period of 3 months, failing which penalties begin to apply. Now, people in those categories, not all of them will have a TIN number because they are supposed to be outside, the tax net. But then the employers are required to make returns on them or face penalties. So what we have seen, if we look at the entire document together, is that the tax captures virtually everybody. And with that is unfair. There must be exemptions for those who are just aching a living from whatever they're doing from taxes. But the reality on the document doesn't show that. And that is why we're complaining. Abẹ́ wa rí pé impunity ńlá lélẹ̀ ẹ káàbọ̀ padà ẹ mọ́ bínú pé mi ò rí yín káàbọ̀ padà. Ẹ rí pé impunity ńlá lélẹ̀ tá wá la rí bú. Bó bá yá wá lọ́wọ́ ọmọ Nàìjíríà náà ń bójú Nàìjíríà jẹ́ ń ta wọ́n dì market Nàìjíríà ń tó sì ṣẹlẹ̀ USA ti gbọ́ sí o. Ààrẹ ẹ̀ náà ni bàbá wa kan já wa sí wípé ká wádìí òkodoro ọ̀rọ̀ yìí ká wá fìdí òtítọ́ múlẹ̀ wípé àwọn ń yọ ọ́ gbọ́ wípé kì í ṣe France. Mo ní kò sojú wa. Wọ́n ní ká wádìí ẹ̀ làwọn sọ fún wa. Wọ́n láwọn ò sọ pé bẹ́ẹ̀ ni. Wọ́n ní ilé iṣẹ́ kan fẹ́ jọ business center. Mo ní ọ̀dà ẹ̀mọ́ tí ìjà conclude. Gbogbo ẹ̀ ó fojú hàn. Ṣé ẹ rí irọ́ ìpẹ́ mọ́? Ayé ìgbà kan ni irọ́ mọ́ ń lọ fógún ọdún. Ṣé ẹ rí ayélujára àti kíní kámẹ́rà tẹ̀ ń wò yìí? Irọ́ ò lọ fógún ọdún mọ́ o. Irọ́ tí òtítọ́ fi lè bá. Ṣé ẹ rí téèyàn bá sì ti ń parọ́ jù náà nínú irọ́ pípa rẹ̀ jù náà ni ó ti kó bára rẹ̀. Irọ́ ò kì í wà consistent. Irọ́ kò kì í wà consistent. Kéèyàn kó perfect nípa irọ́. Ọjọ́ kan n tó ti sọ tó ti sọ yes lé lórí tó sì jẹ́ pé irọ́ ní ń pa yóò sọ no sí lọ́jọ́ kan níbi tó ti túra alẹ̀ tí ó mọ̀. Sóun ló dífá fáwọn olórí irọ́ ti pọ̀ jù kékeré ní ti láyé package of irọ́ náà ń tà fún yín. Ilé ìgbìmọ̀ aṣòfin kì í máa ṣe nǹkan kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kì ní ìkámọ́ lọ́wọ́ ó yẹ kán sáàkì wọn dànù ni. Kí wá ṣe sáàkì nìkan kan fi wọ́n jófin lójú gbogbo èèyàn. Ẹ̀ṣẹ̀ gidi ni o. Tó bá kí ló mú ìjọba Ministry of Information tó jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ inform àwọn èèyàn. Wọ́n dẹ̀ máa ń sọ wọ́n ní information is power. Tẹ́ ẹ bá wá kó rọ́jọ sínú information gazette ìjọba ni o. Every ministry ló máa ń ní gazette o. N tán fẹ́ ṣe túmọ̀ ènìyàn tí láti inú òfin àtòfin tó empower wọn láti ṣe wọ́n á kọ gbogbo ẹ̀ síbẹ̀.
gazette yẹn náà máa fi operate òun náà fẹ́ fi gbowó lọ́wọ́ yín gazette yẹn tán print out every ministry ló gbọ́dọ̀ ní gazette yẹn náà máa fi ṣe partnership pẹ̀lú àwọn France tán náà ṣe partnership àwọn èèyàn ń fura sí yẹn pé àwọn òrò bẹ́ẹ̀ gazette yẹn náà ni o tẹ́ bá wá kọ́lé sórí irọ́ Yorùbá lọ Yorùbá mọ̀ dá o Oòduà mọ̀ dá o torí a ti ń pè báyìí wọ́n ní ilé tá a fi tọ́mọ ìtọ́ ẹnu irọ́ ìrì ní ó wo wọ́n ní ilé tá a fi tọ́mọ ìrì ní ó sọ́mọ́ fi ìtọ́ kọ́lé láti mọ̀ wípé ìyẹn kì í pé bóyá wọ́n ń fi ìtọ́ po sìmẹ́ǹtì o ilé tó kọ́ lórí ahọ́n tá a fi tọ́mọ sìmẹ́ǹtì rẹ̀ tó kàn kọ́ lórí ahọ́n ṣé máa ń fi ìtọ́ ọmọ sìmẹ́ǹtì ebó mi gidi náà máa ń fi ipò sìmẹ́ǹtì pọ̀ ìtumọ̀ ẹ̀ ní wípé irọ́ ló fi ṣe irọ́ ló bá dé ìrì lásán báyìí ní òwò kì í kàn sójú ìrì owó alamọ́bìrì yìí mọ́ ìrì òwúrọ̀ ìrì ní òwò òdodo ní gbórílẹ̀-èdè lékè o kò sódodo nínú Nàìjíríà kò sódodo nínú Nàìjíríà ó ti tán ó ti lọ kò sódodo nínú Nàìjíríà ó ṣe ní láàánú ń tẹ́ fẹ́ fi gbowó lọ́wọ́ àwọn èèyàn owó náà fẹ́ fi gbà lọ́wọ́ yín o ẹ wá pákéèjì nǹkan míì fún ilé-ìgbìmọ̀ asòfin wọ́n dẹ̀ rojọ́ lé lórí wọ́n probe ẹ̀ wọ́n ṣe public hearing wọ́n ń lọ wọ́n ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í wọn kọ́kọ́ fẹ́ gbà fún ńgbà náà ẹ wá padà pé nígbà tó ti approve yẹn ẹ jẹ́ àfihàn sẹ́gbẹ́ kan ẹ jẹ́ wá sí ẹ̀dá tiwa ń tá a fẹ́ ṣe tinú wa rèé yóò dáa fún bàbá yẹn o yóò dáa fún gan torí bó ṣe yẹ kí ilé ìgbìmọ̀ asòfin máa ṣiṣẹ́ rèé àwọn yẹn kàn jókòó síbẹ̀ rèé gbowó ni torí ẹ̀ mo ṣe ń sọ wípé àwọn tó ń ṣe ìwọ́de ara àwọ́de tó yẹ kàn ṣe rèé irú tó ṣẹlẹ̀ ó yẹ kàn mọ́ wọ́de kàn lo opportunity yẹn pé ẹ fẹ́ fi hàn ọmọ Nàìjíríà jẹ owó orí ẹ fẹ́ fi hàn ọmọ Nàìjíríà jẹ bẹ́ẹ̀ náà látún ti wá gbọ́ tán ní àwọn kan coalition of oppositions wọ́n kóra wọn jọ mo rí Àìṣà Yusuf náà láàrin wọn náà bá ganu sí máìkì wọ́n ní àfikán ya fagilé mú tó tiẹ̀ ti dá ẹ ti rí excuse ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára bá ní ká mọ̀ júwe ibi tá a yà sí. He is committed. This is a gathering of members of various opposition parties in Nigeria, including members of the People's Democratic Party, Action Democratic Congress, Labour Party, amongst others. Thank you very much. We need another family voice here. They've converged under the aegis of the Nigeria opposition movement, and their core focus is to call on the federal government to suspend the implementation of the new tax laws, which is expected to take effect from January 2026. Tinubu administration. Citing some of the clauses of the 2025 tax law, the spokesperson of the group alleges that the new tax law is exploitative and does not cater to the needs of ordinary Nigerians. President Tinubu is not focused on governance, he is focused on brazen exploitation. We reject this task because the timing is cruel and the logic is irrational. Fuel subsidy removal, Naira collapse, food inflation, and rising electricity tariffs have already pushed households and small business to the edge. In the instant, they promised that if they remove the subsidy, they would have money enough to provide infrastructure for us. Today, ASU is going on strike because nothing is provided for them, signifying the possible collapse of the educational system. Today, the resident doctors are proceeding on strike. The only thing we are pleading with Nigerians is that if they don't rise up to save our democracy, the next thing that will collapse is democracy. The Punch newspaper, one of their reporters, according to yesterday's paper online, they were able to get the gazetted copy from an anonymous person and said, in the house. And they said, okay, can we get it? Let's even go through it. Let me just mention a few things because that's our job here as journalists. There are 4 pointers in the alleged altered tax laws. One of them is that the committee's review, supported by forensic comparisons and independent legal opinions, established that substantive provisions were inserted, deleted, some were deleted, or modified after passage by both chambers. Do you know what this means? Hold on. 2. Several oversight, accountability, and reporting mechanisms approved by Parliament were removed from the final acts. Number 3, new coercive and fiscal powers, e.g., arrest powers,
garnished without court order, compulsory USD computation, appeal security deposits appeared without legislative approval. Number 4, the lawmakers further argued that Section 458 of the 1999 Constitution vests lawmaking powers exclusively to the National Assembly, not the presidency. So what are we saying here? It means that, 1, the MOU that was signed between the FIRS, now known as the NIRS from January 1, and France may have had these things or these pointers. My question is, when I saw all of these things, looking at this, please, the presidency, I know they are watching. Is it too hard a thing to do to make this MOU public to Nigerians? We had a guest who joined us here. He's been going to the National Assembly, talking about Shegun, and he sent me a message 2 nights ago and said he has requested of the MOU from the FIRS. And he sent me a screen grab. And they answered him, he said, please, can I get it? He hasn't gotten it till today. It should be made public. I'll give you an example why this is so dangerous. It's like signing your life to someone. You're entrusting your life to someone who has told you, don't worry, I'll take care of you. Oh, you're an employee, okay, don't worry, we'll take care of you. But you didn't know that what you signed, what you saw that you signed was, oh, you'll be paid XYZ amount, you work 9 to 5, you do this. But just as soon as you signed, they took it and changed the entire agreement and replaced it with something else. Wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ̀rọ̀ ọmọ Nàìjíríà lọ́dún tí ń bọ̀ abájọ tó ṣe ká wọn lára. Imagine ẹ wo tọ́nú àwọn item tán náà yọ kó ń bẹ pé kò ní ìdí pé wọ́n mú èèyàn kankan lọ sí court kan tó dájọ́ rẹ̀ tó bá ti lùgbàdì òfin báyìí lórí ọ̀rọ̀ owó orí àwọn làwọn ó dá ẹjọ́ rẹ̀. Nílò ìbọn bí gan ó dé ilé ẹjọ́ wọ́n fún ọ láàyè kó ro tiẹ̀ ó dé ilé ẹjọ́. Nàìjíríà ń tẹ́ ìwọ́jú one chance lọ. Ẹ wo, away from all of these things, ẹ jẹ́ n fún yín lọ́pdẹ̀tì lórí ti bàbá ẹ̀dá onílé ọlá o. Àwọn company tí wọ́n fẹ́ gbé iṣẹ́ ìjáde yẹn Ògbórí Ẹlẹ́mọ̀sọ́, àwọn náà ní Fieldcore Studios, wọ́n ti wá yarí mọ́ bàbá lọ́wọ́ wípé bàbá ẹ̀rì ìsinmi àgbàjẹ́ lọ́jọ́kòó jẹ́ ti dàgbà. Mo ní kí ló dé tẹ̀ ń sí báyìí sọ̀rọ̀ sàgbàlagbà. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ń pe àwọn ọmọ wọn kan sọ fún bàbá pé kí bàbá jókòó jẹ́ wípé fíìmù tí bàbá ń sọ yìí Ògbórí Ẹlẹ́mọ̀sọ́. Wọ́n ní bàbá kọ́ ló ní originally, wọ́n ní is a historical production, research ló débẹ̀, wọ́n sì ní ó ní í ṣe pẹ̀lú ìtàn Ògbómọ̀ṣọ́. Wọ́n ní anybody àtọmọ Ògbómọ̀ṣọ́ o àtẹ̀yìntì ìsọmọ Ògbómọ̀ṣọ́ o wọ́n náà lè ṣe fíìmù yìí. Wọ́n ní nígbà tí ìṣepá hàn lérè wo fíìmù bàbá hàn fẹ́ wá tún act. Wọ́n ní storyline ó lè jọra wọn. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe bàbá ló ní intellectual property. Mo ní bàbá náà wọ́n bá ti lọ register. Kì í ṣe rí ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n bá ti lọ register ẹ̀. Kan ti máa lọ register ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn kan máa ń ṣe nǹkan kan tó máa ń pè ní legal hackers. Wọ́n máa ń ṣe nǹkan kan. Tó bá ti rí pé brand kan ti ń tà tó sì rí wípé o ò ní ìmọ̀ tó lórí brand tó ní, o kàn ń pawó ni, o kàn fi ń pawó, o ò ní ìmọ̀ lórí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè ti lọ register ẹ̀. Wọ́n ti lọ register copyright ẹ̀, intellectual property. Wọ́n á fi ẹlẹ̀ kó máa lò lọ. Tán bá wá rí pé business tí ẹ ti gbọ̀rẹ̀gẹ̀ jígẹ̀ ó ti di billionaires. Wọ́n á wá challenge ẹ̀. Tó o bá dúró déédéé lórí orúkọ tó ló ń lò, tó o bá dúró déédéé, ó san mọ̀nàmọ̀nà owó, jagbajantíìsì owó fún wọn. N táwọn kan fi make owó nìyẹn. Wọ́n á jẹ́ kó grow ní tí èèyàn kan gbìn. Ìyẹn irúgbìn tí èèyàn kan gbìn ti fi ń ṣe é. Ń bomi rin, ń jásọ̀tún jálamba lórí ẹ̀. Ọjọ́ tí ó bá gbọ̀rẹ̀ gẹ̀jígẹ̀ mọ́ lọ́wọ́, wọ́n ti dúró ní dúró pé àwọn làwọn ó ká ìsòrí ẹ̀. Ohun tó dífá fún ro bàbá rẹ̀ lóòótọ́ story yẹn story ìlú ni, story ọba bá a ṣe gbọ́ ó jọmọ́ ọba Ògbómọ̀ṣọ́ nǹkan kan. Ṣùgbọ́n bàbá gangan ló resuscitate ẹ̀. Ká ní bàbá ti wá lọ àwọn eléyìí ó sì ti ṣe. Ó kàn dàbí ọ̀rọ̀ Ọ̀ṣun Òṣogbo ọjọ́ sí tán ta franchise ẹ̀. Ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ mo kàn ń sọ ní mi ní bẹ́ẹ̀ ló ṣe rí o. Ẹ lè dé in the next 5 years ẹ lè ṣe research Ọ̀ṣun Òṣogbo tẹ́ẹ̀rí pé kì í ṣe ẹ̀yin lẹ́ni mọ́. Ọjọ́ tán bá máa wá dé
pẹ̀lú ìwà àwọn Ìgbò ìtàn bá máa wá kílèmù déètì yín kílèmù ẹ̀pọ̀n làwọn ni tó ń jẹ́ Ọ̀ṣun Òṣogbo nù mí gangan ẹ fẹ́ la ẹ sóògùn kò ní í bá mọ́. ṣé rí Bíbélì ní àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní ìmọ̀ ní gbogbo nǹkan. ẹ wo orú bàbá kí bàbá wa ṣẹ̀ wá mọ́ sùn kó gbogbo irú adúrú ẹkún tó ti sún nù fíìmù reality lélẹ̀ ẹkún Yorùbá àwọn yẹn ń dúró wípé àwọn ò láyé àwọn ò ṣe ògbórí ẹlẹ́mọ̀sọ̀ kì í ṣẹ̀yìn nìkan lẹ́ni. ó yàtọ̀ sí àròkọ kéèyàn kan wá lóun fẹ́ rè tún eré Babaji Màálù ṣe àwọn Fádèyí olóró àbí nǹkan kan àrọ́mọdọ́mọ wọn gan ó sọ pé ṣé nǹkan ò sí ọ. tàbí kéèyàn wá nínú eré Bàbá Ògúndé kó lóun fẹ́ ṣe kínní ṣé mọ̀ pé wọ́n pa kurukuru mọ́ ṣùgbọ́n kéèyàn kan wá dìde ní ìsìn kó lóun fẹ́ ṣeré bí Odùduwà bó ṣe rọ̀ wá bí Lámúrúdù ṣe wá kéèyàn kan wá ní òun ló ní torí pé òun ti ṣerú ẹ̀ rí ṣé mọ̀ wípé àwọn èèyàn gan sọ pé rárá o gbogbo ọmọ Oòduà ló lè ṣe eré Oòduà. ó rẹ káàbọ̀ padà àyàbí kankan mọ́ lẹ́yìn eléyìí inú Abala Lerefe là ń lọ ẹjẹ́ àkọ́kọ́ dágbére lórí ìkànnì yọ̀ọ̀yà kò ní yẹ ẹ lẹ́ o ẹ̀yin náà mọ̀ wo gazette tó bá mú lẹ́yìn lọ́wọ́ kán má mú awúrúju lẹ́yìn lọ́wọ́ Nàìjíríà ti dàbẹ́ o ìròyìn táà náà ń gbé ní ìsìn àmọ́ dẹjú báyìí ni a sì ti máa ń pèsè ọkàn yín lẹ̀ pé ó tún lè ó bá kọ́dé ó lè bá bodé lọ́la the same ìròyìn kọ́ tí àwọn olórí yín náà ni o. yọ̀ọ̀yà kò ní yẹ ẹ lẹ́ àárò orin bára wa sí ọjà àfipàdé sọ́la o ẹ̀ka mọ̀fẹ́lẹ́ ìdágbére ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ètò náà la fi ń ṣe grace tá a fi ń ṣe orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ mọ́ ti Ọlọ́run ìdàpọ̀ tàwa èèyàn mímọ́ àtàwọn ẹlẹ́ṣẹ̀ kó máa bá a gbé àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ra wọn bàbá mi orí ọlá bàbá mi Akínyẹmí òní ayọ́ wọn ìṣẹ́lẹ́ṣẹ̀ ní tiwọn àwọn àti bàbá mi Akínbàlà màámi àwọn náà ìṣẹ́lẹ́ṣẹ̀ ẹlẹ́yà ẹlẹ́ṣẹ̀ ni àrùn ní bára wa sí ẹlẹ́ṣẹ̀ lèmi náà Ọlọ́run adarí jù ara ànúgbà ó dá wà yánu abala ń bára yìí arábìnrin kan láyà fẹ́ gbé wá fún wa tán ló lo 5 years pọ́n lákàtà àwọn Boko Haram kọ́lọ́n tó túlẹ̀ ó yá àyà sún wa síwájú. ó dá o ọ̀gá mi nínú abala ń bára yìí lónìí pápápá láṣẹ ọmọbìnrin kan là ń gbé bọ̀ o tí ó ròyìn ẹnu ẹ̀fẹ́ bó iye ọdún tó lò ní àkàtà àwọn Boko Haram gbogbo ìgbésẹ̀ tán gbé láti sọ wọ́n di mùsùlùmí àpàpàǹdodo àti borí ṣe kó yọ gbogbo ìgbà tó ti gbìyànjú àti sá lọ tán tún mú kó tó wá di wípé orí boríye fún o tó sì jẹ́ wípé mọ̀mímọ̀ ló fẹ́ rèé ṣe wọn àtàwọn ẹbí rẹ̀ pẹ̀lú ọkọ rẹ̀ àfẹ́sọ́nà rẹ̀ kó tó wá di wípé wọ́n jí wọn gbé. àyà ló wá ń bi mí pé ọ̀gá mi ṣé ńgbà tó wá dé lẹ́yìn ọdún bíi 4 sí 5 tó lò ń bẹ̀ sọ́kọ rẹ̀ sì gbà fún wọ́n sì fẹ́ra wọn mo ní jẹ́ àjọ fi ti ara wa gbọ́ èmi nìkan kọ́ ni wọ́n gbọ́. They told people, all of you, to recite the Muslim prayer, and you couldn't do it. And that was when they told you to come down. Yeah, tell us the story. They told you to come down from the bus, and what happened eventually? They now take me to their own vehicle. And now I was like, I was like begging them first time, begging them, and I said, no, I should go. That is, and now push me inside their vehicle. And I said, okay, that is, and I kept quiet there. They started, because at that spot we were 3 in number. That came down from the bus? No, from different vehicle. Okay. We were 3 that were captured. But you were the only one from your own bus? Yes. That was a Christian? Yes, I was the only one in my own bus. So that is how they now captured the 3 of us in different vehicle. They now started taking us to the forest then. So we did 2.5 days. We started the journey on Monday. That is 19 October 2020. So we started the journey in 1920, then 21. We arrived to their camp. So when we get there, we met with their boss, and he was telling us that he asked our name and everything. He did a video for us that very day. He said people should do a video? Yes. That very day. For the federal government? Yeah, not the very day, after 3 days. Okay. That very day we met, he just snapped us and asked our names, where we are from. We now told him, and I said, okay. So after 3 days, he now came back and said, okay, now we have to play for the federal government for our release so that they will support us and give it. When we tell them of our own background, they said, then they said that I know your family will not pay the kind of money we want except the government.
And I say yes. And I said, we now make the video. We did that video. We were even expecting them to tell us, okay, government has accepted us, so this, that. No, we waited for how many months? Up to 7 months, nothing. They didn't send it to government eventually? They didn't send it. I don't think they sent it, because if they sent it when I came out, people will say it now. Nobody said about it. Nobody says anything. We were like, okay. Because even when the place was silent, they are not even telling us anything. They will just keep us. We were just inside one of their room like that, their cage. I will just call it like cage. So we're just inside. They'll just come and preach as usual. People should Islamize though. Their own religion is not the real religion. That is how at that spot there we reach up to 11, is it 11 or 12? Because they wanted you to convert to Islam. To Islam? Yes. And you said no? No. I said no, will not convert. I said, oh, in their own law, if you did not convert to Islam, they turn you to slave. You become their slave. So you became a slave. kódà kó tó continue wọ́n bí question lọ́wọ́ ṣé rí picture wọn tán kọ́kọ́ gbà yẹn arákùnrin san tí wọ́n jí gbé lọ́jọ́ kan tó sọ experience ẹ̀ ó ní wọ́n máa fi wá profile àwọn ni láti mọ irú èèyàn táwọn jẹ́ wọ́n máa fi wá profile àwọn kan lè mọ̀ pé ìdílé olówó lélẹ̀ tí wàá gbòó lọ́wọ́ rẹ̀ ó dára kó wá láti ìdílé olówó sẹ́ńtà lè kọjú sí gọ́ọ̀mẹ̀ntì tá a lè fi dúnkùkù lájà mọ́ gọ́ọ̀mẹ̀ntì ni pé pa ó ẹ fún wa lówó tán bá tún ti wá wò yẹn náà tán rí pé kò rí bẹ́ẹ̀ torí ẹ̀ ló ṣe di wípé wọ́n ya fọ́tò wọn wọ́n ṣe fídíò wọn ṣùgbọ́n wọn pàpà fi hàn gọ́ọ̀mẹ̀ntì. And they just want us to, if we don't want to be this slave, we will become a Muslim. So if we don't want that, we'll become our Christian, but we will be their slave to do some house chores, other things for them at home. You were carrying wood, fetching water, and all that. Yeah, definitely. What gave you the strength of character, determination to say no? Because it wasn't the only ones that wanted you to convert to a Muslim, but you kept on resisting. No, it's not only ones. It's not only ones. They normally came to our place and they said it's preach. They'll preach for us. They are preaching for us to become a better people in life, and others which if we become their religion, life will be better for us. For 9 months, you refused. Yes, for 9 months. When we were in that place for 9 months before they started separating us. So we now say, since they say we will not Islamize, then they will separate each and one of us to go to their Oga houses then to become their slaves then. And then you tried to escape the first time. Yeah, even though when we arrive, yes, when we arrive, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, on Saturday night around 7 o'clock, me and Auntie Jumai tried to escape. You met Jumai there in the car? Yeah, in that spot that they captured. Okay. We were together with her. So we escaped that very day. That was on Saturday. Throughout the night, around 7 p.m., we walked throughout the night in morning. We now had a baby cry. We thought we never knew that they have a family, neither children with them there. So we now had a baby voice. We thought it's all those Fulani men, and maybe it's them that they used to raid their cow close. So we just did salam alaikum and enter inside. When we enter inside, the people now came out and saw us. They started shouting because their way of dressing with ours is different. So then they started shouting, "Who are those people?" The husband and goes and carry is gone. Hey, when we saw him, we say, actually it was them again. That is now they now kept us. And this time around, they chained you. No, they did not chain us this time. This first one, but they beat a lot of us. Where we went trek and went to, it was very far place. From that side, we are coming back to that camp that we tried to escape. It's beating throughout. Were you doing this in the night, trekking in the night? Or yes, it was in the night. It was in the night. Through the bush? Yes, through bush and water. It was in the night. The last one? Yeah, the one that you succeeded in escaping. Okay. I mean, you're here today, you spent 4 years there. So how did you eventually manage to escape? Yeah. With God, all things are possible too. We prayed over it and God have mercy on us because of like me. I tried to escape once, 2, 3, 4. This is the 5th time I succeed. Yes. And on each occasion they caught you? Yes, they caught me. If they caught me, they would tie my legs with chains, with this motor ring. Them. You weren't afraid trying to escape and being caught again? I said I will keep on trying until I succeed though, as far as I'm concerned. You have some heart. Yeah, it's God that just... So eventually what happened? How did you manage to escape? So when already they know there and this other woman, this Fulani whom I used to sell fura and nono in that area. So we now went, and I met one of the women and said to you, I had that if we used to help people to escape, to want to escape, we should help also. And she now said, no, she cannot do it, that she's scared. Normally if they capture them, they will... So she's scared. That is how I keep on disturbing this woman. When she's coming to sell fura for us, I will just be disturbing her. So at long last, she now accept that okay, she should talk to her husband because she's not the one that will take us. Her husband, she will let her talk to her husband. When she talk to her husband will know what to do. You told me that you people had to pay 250,000. Yeah. And I was asking you, how did you get 250,000 in the camp? Yeah, we saw some of their things then.
and our own things that we bought there. Just sometimes they used to give money, so we just did it, and so sometimes we used to save the money that they give us. We just save it because we used to hear that these people used to if you met better person, they will now help you and escape. Even though they themselves, if you met them themselves, the good ones that will show you the way to. But you have to pay money. Everybody it his own amount of money that you want. So that is how we now keep on saving money too. We keep. Well, fine. We don't have all the time. I wish I could have had more of this story. And then you lost your brother, who is a soldier, to the same year before that you April traveled. Yes. So sorry, but we thank God that you're alive, you're well, and of course your fiance that you went to the introduction had already married even before you came out. It's all right. We trust that, and you were even doing business. Are you back to your business? Before I let you go now. Yeah. You're back to your business. Assist me. Yeah. All right. All right. Thank you so much. abẹ́ẹ̀rí ó jẹ́ni tí ò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ní ìṣòro sọ̀tọ̀ọ̀tọ̀ ìgbà tí yóò wá fi jáde ọkọ rẹ̀ tó lọ ṣe mọ̀ mi mọ̀ pẹ̀lú tán fi jígbé ìyún kò lè dúró mọ́ ó lè mára dúró ó ti lọ fẹ́ lòmíì ilé ìlágbára o sítórì àwọn báńdíìtì àwọn agbésùmọ̀mí rèé o ẹni tó bá kó sọ́wọ́ wọn Ọlọ́run má jẹ́ kí ẹbí wa kankan àtàwa náà Ọlọ́run má jẹ́ àkósọ́wọ́ wọn o agídí náà fẹ́ fi islamize gbogbo Nàìjíríà.